As we continue to tell the international community that we are not Nigerians, because Nigeria was a country created by the British government in 1914. But we also have the right to self-determination, which is what we are telling our people, the Yorubas, that are about almost 80 million of us. But not all 80 million is interested or wants to be part of the Yoruba nation. But one thing is, if we can all get the 5 million people that will be of interest to become a nation of our own, then that means we can also be part of the global community. We only need a couple of countries around the globe and in Africa to recognize the Yoruba as a nation. It is possible. Ó ṣeé ṣe, àmọ́ that means myself and you have to go and do the job to prove it. And how do we prove to the international community that we, the Yorubas, would want to be a nation of our own? How do we do that? It can only be done if we all play our own role and part. But if we all refuse to do our own part, that means every single one of us will remain in one Nigeria. I'm going to be giving you a different analysis again this morning, for those of you that love football. I'm sure if you are a football fan, whether you are in Nigeria or you are outside Nigeria, you might be waking up this morning, depending on where you are watching us from, and you will realize that there's a country that is currently, as we speak right now, dominating the social media space. What is the name of this country? And what is this country all about? I'm talking about two different countries that engaged in a football match yesterday. Two of them are not even up to the percentage of the Yorubas people around the world. Àwọn ìlú méjì tó fi bọ́ọ̀lù gbára lánàá, àwọn ìlú méjèèjì yẹn, tá bá kó gbogbo wọn papọ̀, wọn ò tí ì tó ìran Yorùbá. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ń wo Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí kò kí ń ṣe orílẹ̀-èdè. Àwọn kan wò from the population rather than the ethnic indigenous group. Tẹ́lẹ̀dùmarè dá sí that geographical space. But before I go into this, a country is called North Macedonia. Fine, you will be waking up this morning with news around the world. North Macedonia. Ìlú wo ló ń pè bẹ́ẹ̀? Níbo làwọn ti yọ wá? Báwo làwọn ṣe jẹ́? How did that come about, that country called North Macedonia?
How did North Macedonia become an independent country with only 2 million people? This is going to be the conversation again this morning, just to prove to millions of Nigerians that we can be on our own. If I haven't said good morning to anybody, we must respect all our media. When I see them, I say good morning to you, Mr. Mike Ola. Àwọn America ní soccer làwọn máa ń pè lọ́dọ̀ tiwọn, which means football. Àmọ́ àwọn Britain á pè ní football, gbogbo àgbáyé á pè ní football. Mo fẹ́ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ tí ẹ máa gbọ́ ètò yìí nílé, especially the youth. Ẹ jọ̀ọ́ ẹ mú pen and paper dání, because I'm going to be giving you information that I want you to go back at your own convenient time and also look it up, so that you cannot come back and say it is a distorted information. Ọ̀rọ̀ tá fẹ́ sọ láàárọ̀ yìí will also back to say that with a 5 million petition, we can now say that a Yoruba nation can also compete in a football, whether it's World Cup or African nation or whatever, depending on which one we are qualified to play. But because a lot of Yoruba do not know that there are some countries like North Macedonia, Temamagbola Aroy. If you go on the social media this morning, you will see the jubilation of North Macedonia in 92 minutes, taking off Italy from being qualified for the World Cup. And they will be playing their next game with Portugal. Àwọn olúwo ló ń pè ní North Macedonia ní kó jẹ́ kẹ́yìn tí ẹ wà nílé. Kẹ́ kọ́kọ́ lọ find out what country is North Macedonia. Ibo làwọn tẹ̀ ti yẹ wá. Who are the North Macedonians? Owó wo ló ń ná? Àwọn olúwo ló lè lọ visa free. Are they part of NATO? I want us to understand that it is not because we hate Nigeria. It's because we are in a country that doesn't belong to us, and that means our potential as Yoruba people will continue to be locked inside that country called Nigeria that was created by the British government. Again, like I said, almost every paper, both the mainstream media and the local ones, will be celebrating and be discussing about Macedonia. Even already, Portugal must respect North Macedonia as much as Italy coach says. They keep Portugal now magbaradi, even though we know Ronaldo played for Portugal. I am using this morning to tell those of you that are still in doubt that the country you call Nigeria, where it has locked the potential of the Yorubas from being recognized in the world, we can do it. But if you're waiting for United Nations, mo ṣe rí information when I had my guest yesterday, Honorable Dr. Isaac Okebiorun. And this is what he says, and I've now got it, and I'll be using that during my presentation. Tí ẹ bá rò pé UN ló máa fún wa nílùú, you are all joking. The United Nations does not create countries. The United Nations do not form government. Àwa tí a ní a fẹ́ jẹ ìlú, àwa la máa lọ form government. Àwa la máa sọ pé a fẹ́ recognition láti ìlú míì kó tó di pé àwa sọ pé a fẹ́ kí UN kó admit wa as a member. United Nations was created in 1945. Ilẹ̀ Yorùbá ti ń bẹ thousands of years before United Nations. But if we do not go and get 5 million, that means we are all failed. It doesn't matter wherever you are. It doesn't matter whether you are old, whether you are even involved or not. It shows that the Yorubas are not interested to leave this contraction called Nigeria. But it can be done, because it has been done before
some almost 31 years ago, when independent North Macedonia came out from Yugoslavia in 1991. I will give you all this background. That's why tí mo ṣe sọ pé ẹ máa need pen and paper. But if truly the Yorubas wants to leave Nigeria and have our own passport, our own military, our own consular, our own embassy, and our own government, and our own local government, and our own businesses, and our own brand of who we are as Yoruba people, the work starts from here, from the petition. Ṣẹ́rí gbogbo ìta tí ń ṣe bọ̀ tẹ́lẹ̀, èrè ọwọ́ ni. Eléyìí tá ṣe gbọ́wọ́ lélẹ́yìí, òun gangan la ṣe sọ pé we must go and find that 5 million. Kódà tó bá jẹ́ pé ẹ máa ṣàìsùn lójoojúmọ́, the 5 million must be completed within a month of fún wa. And let's now start breaking it down. What country is Macedonia, North Macedonia? Ìlú wo ló ń pè bẹ́ẹ̀? Fáǹfààní ẹni tí kò bá gbọ́ rí, àmọ́ ó kàn gbọ́ pé Italy lost the game to North Macedonia. But làákàyè ò sọ fún pé ìlú wo ló ń pè ní North Macedonia? Àwọn wo ni Macedonians? Níbo làwọn ti jáde tó fi di pé they can play a football match and win Italy yesterday? Where and how did the creation of North Macedonia erupt from? Let's go into some of those details. As of today, or as of 2020, the whole population of North Macedonia is 2.83 million. Whoa, pé 3 million. That means pé it is proved ní 21st century tí a wà lẹ́ni. Ká tẹ̀ sọ pé láti 2020 títí di wákàtí, èmi ò rò pé North Macedonia is 5 million. That shows that if we are telling our people to go and sign a petition for 5 million, it indicates that we can do a country called 5 million Yoruba people, even if the rest of them do not want to be part of that nation. And tó bá dẹ̀ wá hùn, ó lè máa farabalẹ̀ kó wá join wa later. But I can tell you today, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, all over the world, that a country called North Macedonia is a country in the Balkans. North Macedonia, officially the Republic of North Macedonia, is a country in the Southeast Europe. It gained independence in 1991 as one of the successor states of Yugoslavia. Èmi ti gbọ́ Yugoslavia rí dáadáa nítorí pé àwọn ọmọ bàbá tó bí èmi wọ́n kàwé ní sáìdì ibẹ̀ yẹn. Ibi tí mọ̀mísí mi mọ̀ tó bá dijú wọn tó bá là á. Mo sọ fún yín pé ìyá tó bí mi lọ́mọ has been to 23 countries around the world. So Yugoslavia wà lára àwọn ìlú tí àwọn ọmọ bàbá Kóìkì tí wọ́n ti kàwé kó tó di pé break up. Just as you are seeing a lot of Nigerians traveling to Ukraine to go and study. So if ẹ̀yin tí ẹ wà nílé is now telling me that a 2 million population is now jubilating right from some of these videos that you will be seeing around the globe this morning. Let us just watch. I do not own the copyright to some of these videos. It is just for education and the awareness to tell the Euro. Check out. Can you see all the Macedonians? Let's just put that back. Let me increase this and just hear the feelings of the Macedonia. Ẹ wo àwọn ọmọ ìlú Macedonia, they are 2 million. Lára àwọn náà ló lọ wo football. Gbogbo àwọn tó lọ wo football wọ́n lè má tó 5,000. But what indicate pé àwọn ní ìlú kan tó ń pè ní North Macedonia, àwọn ní Macedonians, and gbogbo population wọn it's 2 million. They gained their independence from Yugoslavia in 1991. Tá bá wo 1991 sí èní, a máa sọ pé that's about how many years ago? That's coming up to 31 years. A máa pé 32 years, somewhere around there by this year ending.
Ìjáwá náà ready pé nínú ọdún yìí a máa fi Nàìjíríà sílẹ̀ so that kó lè máa bẹ̀rẹ̀ sí count pé láti 2022 Yoruba people left Nigeria peacefully. Let's watch this video. This was the celebration from the North Macedonia after qualifying, or well, not qualifying, but after winning Italy and sending them off yesterday. These are the scenes of celebration which I'm sure will extend to Skopje and throughout North Macedonia tonight. The flags are absolutely flying. They left it very late. Alexander Trzaskowski, who plays his club football in Saudi Arabia, when he scored his 5th goal of the qualifying campaign, and they have beaten the European champions by a goal. They are beating the European champion, which is Italy. To nil. MAZI, their best player, who plays his club football in Italy, suspended tonight. He was missing. It didn't matter. North Macedonia have won by a goal to nil. That's what it. These are the scenes of celebration which I'm sure will extend to Skopje and throughout North Macedonia tonight. The flags are absolutely flying. They left it very late. Alexander Trzaskowski, who plays his club football in Saudi Arabia, when he scored his 5th goal of the qualifying campaign, and they have beaten the European champions by a goal to nil. MAZI, their best player, who plays his club football in Italy. You can now understand that this is their official passport. This is the official passport of that contraction you call Nigeria that has failed every single one of us. We love you, those of you calling yourself Nigerian, but I'm not sure whether Nigeria really love you. But it is entirely up to you to allow them to continue to tell you that Nigeria is a great country and Peter Obi will be the next president that will solve the unity of Nigeria that has crashed before it was even formed. There's nothing called the unity. I don't hate the Igbo, neither do I hate the Hausa or the other ethnic groups, but I don't want to be part of that country. I would rather be in a country like 2 million, where I know who is who, where I can celebrate us, where I can understand our values, our culture, our language, where my passport, a Macedonian passport, for those of you idiots, if you have a Macedonian passport, you can easily go to France for 90 days or Finland. But if you have a Nigerian passport this morning, that nonsense passport does not take you to even some African countries, not to talk of Europe. A Nigerian passport today does not go into any European countries, even though all these European countries are the blood-sucking idiots that continue to give you the false impression that you are better off in a big number. But they will never tell you that there are other brothers that is just 2 million, only one who without any hiccup or hindrance. Àwọn ò ní sọ fún yín. Macron will never tell a Nigerian that 2 million population Macedonia, if they want to come and live in Italy or in France, they can easily board a plane, which is even going to be expensive. Do you know that most of them drive from their country in Macedonia, North Macedonia, all the way to France? They'll probably drove down there and then enjoy and then go back home because they don't even want to stay in Italy. Because as far as they're concerned, Italy is not their country. Maybe a few of them will live outside North Macedonia. Not that because they are rich, it's only because they value who they are and they will prefer to be there. So how did North Macedonia gain their independence? How did they become recognized? Kí ló ṣe tó fi recognize wọn? Ìgbésẹ̀ wo ló gbé? Ṣé wọ́n jà ni? Ṣé wọ́n ṣe referendum ni? Ṣé wọ́n campaign? Ṣé wọ́n bára wọn sọ̀rọ̀ ni? How did North Macedonia become a country that everybody is now going to be talking about around the world this morning? Ẹ̀yin tẹ́ wà nílé, do you understand what we are saying or you don't? 5 million petition, I want drag big, and the super feel law. I don't think some of you knows the consequence of being part of Nigeria. I don't think that some of you understand that this morning I was getting a report on Ilana Odua Twitter. Some of you are not even following them. Elomi, because does not even have a Twitter account.
that is where the Igbo people or the people that call themselves Biafra are better off us when it comes to handling Twitter. You will never type Nigeria and see lórí Twitter. You will see that more of Biafra conversation will pop up. More. I've just typed in Nigeria. That's SOWORE. He's wasting his time. He can never be a president. He's just wasting his time. I've typed in Nigeria. We thank God that we have people like Are KANU that is also on Twitter. But we don't follow them because it is not Davido. He only has 4,000 followers. Rather than us follow people that we can understand what is going on around the world and we can quickly engage ourselves. Àfẹ́ lọ jókòó ti Davido àti Wizkid àti Olamide àti Naira Marley tó ń fagbó. Gbogbo àwọn tí tó jẹ́ pé as far as they're concerned, they are doing well and they don't want Nigeria to break so that they can continue to use you mugun. Ẹ lọ jókòó ti Tiwa Savage. Ẹ lọ jókòó ti àwọn Rino that is telling you to go and get your PVC. Right? Rather than you go and follow people that you can understand what is going on. Are KANU and so many people like that are doing their best. Eric, nobody has retweet. I will help them to add at least my number there. It becomes 48. Sherry, Igbo, Omote Biafra, they have no shame. They have no honor. Zoo Nigeria, Sherry, 70 people retweet, 58 people love. That is how the Biafra operate on the Twitter. But let's leave that alone. But that is not where I want to go. Do you know that they've kidnapped again this morning in Yoruba land, in Ikole Ekiti? Oh my God. Enfino, Shere. Abi? I think it was Anikelo follow Ilano UK. They only have 322 followers. Nobody's following them. They're not interested. Ilana Modua is stopping the court action in Ado Ekiti and Oshogbo to stop the 2020 gubernatorial election. Wọ́n ní àwọn need the support. Ẹ lọ support wọn ká fún wọn lówó. Àwọn kan tẹ̀ máa sọ pé àwọn ò ní owó táwọn fẹ́ fún. Àwọn kan tẹ̀ tún máa fọ̀rọ̀ ọ̀rọ̀ tó tọ̀rọ̀. But I don't want to touch that because if I sọ̀rọ̀ lé, he will give a response back. But I will leave that for now. But gbogbo ohun tó bá ń lọ ni mò ń gbọ́. But because I want us to remain into where our petition is. Kò sí tó ń lọ àbí tó ń sọ táwọn èèyàn ń sọ káàkiri gbọ́. But all depend on ibi tí ìmọ̀ olúkálukú bá dé. But we have people that just don't want to go and do research or go and find out whether things is possible or not. But they can sit down and tell you that, hey, it's not possible. Hey, it's not possible. Hey, kò ṣeé ṣe o. But I'm sure pé àwọn ọlọ́pọ̀lọ́ mọ ibi tí mo fẹ́ sọ̀rọ̀ lọ, but mo hold ọ̀rọ̀ yẹn padà so that I do not lose my concentration on the conversation this morning. Like I said, ẹni tó ò bá ní làákàyè tí ẹ̀rẹ̀ lè lọ jókòó sórí Google pé kó tẹ̀ ǹjẹ́ mọ̀ pé fáni Google gbogbo tẹ́ ẹ̀ bá mọ̀ ẹ kàn lè béèrè lọ́wọ́ ẹ̀ idiot lẹ́yìn náà idiot lèmi náà tí bá jókòó sórí Google nísìn I can ask stupid question á sì dá mi lóhùn màá wá máa fi bẹ̀ máa fi make enquiry ṣé kìíní possible ṣé kò possible kí nìyàn lè ṣe ìyàn kan sọ pé yẹn a lè ṣe nǹkan kan possible ta ló sọ pé kankan possible in 21st century wọ́n ní bó ṣe ń ṣe kinní kan náà ló ṣe tún ṣe kinní kan ni. But like I said, I'm not going to respond to that conversation that I had, but I'll leave that for now. But I'll come back to it some other time. Torí pé mo sọ fún gbogbo yín pé ibi tẹ́ bá sọ̀rọ̀ lọ tí bá ti gbọ́ màá fún yín ní respond lẹ́sẹ̀kẹsẹ̀. Tí bá gbọ́ ọ̀rọ̀ màá fún yín ní respond. But I will leave that for now. But I will still come back and respond to that. Because we have people that are ignorant. Ignorant ló pọ̀ jù láàrin àwọn ọmọ Yorùbá. Ó wà lára tí bàbá wa kìíní sọ lánàá, Dr. Isaac Òkèbíọ̀run. Nígbà tí wọ́n sọ pé consular, àwọn kan ti gbọ́ consular, ẹ fẹ́ ṣí consular office in London. Ẹ̀yin yóò máa tẹ̀ múlẹ̀ rárá o. Because wọ́n mọ meaning consular. And that is why we need to continue to educate people because some of them are just illiterate. And I tell you, I've lived in this country for I came here in 1998. Tẹ́ ẹ bá mọ̀, 1998 ni mo ti dé ìlú yìí. Kò dẹ̀ sí tó ń lọ ní ìlú yìí because ìyá tó bí mi mo bá nínú ìlú yìí ni. Òun ti dé ìlú yìí ní as far back as 1991. And like I always say, my mom has been to 23 countries. Well educated, sound educated. So mo dé sínú ràtìràtì ìgbà tẹ́mi wọ UK.
mo dé sínú ibi tó yẹ pé kódà a week tí mo wọ̀ lùí ni mo gba UK provisional driver license. A week tí mo dé lùí ni mo gbà. So, but I'll leave that and continue with the conversation. So, ibi tí mo fẹ́ lò kọ́ láàárọ̀ nìyẹn, mo kàn yá bàrà díẹ̀díẹ̀ ni. I'm not sure whether Ìlànà, ó dà pé Ìlànà Oòduà, the other worldwide platform. Ìlànà UK ní website wọn, Ìlànà Oòduà, àwọn tí bàbá Akíntóyè àwọn náà ní tiwọn 381 followers. Ní lọ follow wọn because at the end of the day, we are not having a better understanding of who we are. Tá bá understand who we are ni, eré la máa lọ sá kíákíá láti lọ darapọ̀ mọ́ wọn lórí Twitter, Instagram, gbogbo bí tá bá wà lẹ́yìn káwá wà. But we don't want to do that because we are not looking for knowledge. Kémi tó wá láàárọ̀ yìí nísìn, mo jókòó, gbogbo tẹ́ ń rí báyìí nísìn, èmi náà kà sára. Gbà tí mo ti rí football game yẹn, mo yàn pé kí ló dé titling trend ṣé ogun ti débẹ̀ ni because I love going, the first thing when I wake up in the morning is I go on Twitter because Twitter ló lè fún ẹ ní up to date of what is happening around the world. Ṣé rí pé North Macedonia is now trending at #1. Tẹ́ bá wọrí page yìí nísìn. Ṣé rí pé 78,000 people have tweeted about North Macedonia. Ìlú tí àwọn kan tẹ̀ ní gbọ́ rí tẹ́lẹ̀. Ẹlòmíì máa jí Nàìjíríà ní ọmọ Italy tí mo like wọ́n ti nà wọ́n jáde. Kò lọ béèrè pé ìlú wo ló nà Italy. Kò ní lọ béèrè. Ṣùgbọ́n tí mo wá rí pé kí ló dé tí Italy tó ń trend, I clicked on it. Ẹni tó bá ń fi òmìnira Yorùbá ìsídà tẹ́ ẹ̀ bá mọ̀ tẹ́ fẹ́ fi sí ẹ yọ lẹ́sẹ̀kẹsẹ̀, and I'm gonna have to delete that because that website ẹ fi sí ẹni sìn àkóbá ló fẹ́ jẹ́. Èmi ò mọ ibi táyìn ti rí www.ominira.yorubanation.2022. Ṣé n ta sọ nìyẹn ni? I've already deleted. It's called www. Sherry, we have a lot of work to do. I'm telling you. Iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa láti ṣe. Tẹ́ ẹ̀ bá mọ website, ìyẹn dẹ̀ béèrè lọ́wọ́ àwa tá à ń ṣètò àbáwọn èèyàn. Nígbà tẹ́ bá kọ www.yoruba.2022. Ṣé website tó ní káwọn èèyàn máa lọ nìyẹn? Àbí ilẹ̀ tó fẹ́ máa divert àwọn èèyàn? I've deleted that, and if that person put it again, I will have to block you. Fi kíní ṣẹ́rí ìtagbédání kò ń ṣeré rárá, ẹ má upset mi láàárọ̀ yìí. Ẹni tó fi link yẹn sí, ẹ má tún dánwò again. Ẹ má confuse àwọn èèyàn. Ẹ ṣe jàre ìyá wa Mary Ọmọdé. Tẹ́ ẹ bá mọ website yẹn, ẹ béèrè. Ṣẹ́rí àìmá béèrè náà ni gbogbo wa fi máa ń sọ, làwọn kan náà fi ń sọsọkúsọ. Like I said, I'm not going to go into that this morning. Tẹ́ ẹ bá ní làákàyè, tẹ́ ẹ bá mọ nǹkan, ó bẹ́tà kẹ́ béèrè. Ignorant ló ń pè tẹ́ ẹ bá mọ̀, ignorant. Kò ń ṣe pé lánàá nísìn orí show ni mo wà. Téèyàn kan béèrè pé Koiki, this your broadcast is buffering. Òun ò gbádùn ẹ̀. Bí iṣẹ́ tó ń kọ́ nìyẹn, iṣẹ́ tí Koiki kọ́ nìyẹn. Gbogbo tó tẹ́nìyẹn kọ fún mi, òun ni mo kọ sí bíbá. Ẹ má jẹ́ kí n fi password nǹkan mi wọ̀nyí. Àbẹ́ẹ̀rí, I had to start writing it down. Orí comment YouTube ni mo ti ń kọ́. Kò mí pé mo lọ lọ́wọ́ ẹlòmíì, but ẹni yẹn in tó mọ̀ ni knowledge nìyẹn. Bí yàn ṣe ń lẹ́ nìkan nìyẹn. Kò ń ṣe pé torí mo wá jókòó síbẹ̀, mo gbọ́ ẹni mo mọ̀. No, ignorant lẹni tó bá lọ béèrè. Ignorant ló ń pè é. And we have a lot of them, ignorant all over the place. Kò mí pé yàn gbé ní UK kò ń ṣe ignorant. Ignorant pọ̀ bàjẹ́. Ẹlòmíì kàn ń ṣiṣẹ́ bíi kúrú ni nílùú yìí. Ìyá tó bí mi lọ́mọ. Iṣẹ́ tó máa gbà ní parliament inú Metro newspaper ló ti rí. Kódà wọ́n bí wọ́n nígbà because quota wà fún dúdú láti ṣiṣẹ́ níbẹ̀. Àìmọye dúdú nísìn tó wà nílùú yìí, wọ́n fa gbùrù káàkiri. Wọ́n níwèé wọn ò ní lọ attempt láti ṣiṣẹ́ nínú parliament. Wọ́n ní àwọn òyìnbó nìkan ló máa ń gbà síbẹ̀. Báwo ló ṣe mọ̀ pé òyìnbó nìkan ló ń gbà síbẹ̀? Ṣé wọ́n make attempt? Kò síbi tí mo ti ṣiṣẹ́ nílùú yìí. Mo ti ṣiṣẹ́ níbi tí Queen ti wá jẹun. Queen Elizabeth. So that's why I can see things from a different angle. Because kò ṣe pé mo mọ gbogbo ẹ̀tàn. Mo ní PhD. Àìmọye àwọn ìgbọ́n mi nísìn tán ní PhD tán wò mí báyìí. Àìmọye àwọn tán ní master. Èmi ò ní masters. But mo ka àwọn ọba tí mo lè kà. But ìlú tí mo gbé yìí, ó rí train mi dáadáa because mo dé ìlú yìí at a very young age. 20-something years ni mo ti gbé ní ìlú yìí. Tẹ́ ẹ bá gbọ́ mi dáadáa. I've lived in this country since 1998. Visa dẹ̀ ni mo fi wọlé. Tẹ́ ẹ bá tún fẹ́ gbọ́. Idiot. Nǹkan àwọn kan tẹ̀ máa sọ jágbajàgba àti family àti kò ṣe family. Ẹ ní kúure gbogbo yín. Gbogbo yín ni mo sọ ẹ ní ṣoríire. Gbogbo yín ẹ ní kúure.
Idiot all over the place. Ignorant ló pọ̀ jù. Ignorant níbi tí ayé dé nísìn. Ìyẹn kan máa sọ pé kinní kan ṣeé ṣe. Máa pariwo bí wèrè káàkiri. Idiot all over the place. 20-something years ni mo ti wà nílùú yìí. Mo dẹ̀ wà láàrin àwọn ràtàràtà nígbà tí mo délé. Àìmọye Nàìjíríà tó dé ibi tẹ́ pé àárín àwọn ràtàràtà, àárín àwọn fraudulent people ló dé sí. Àárín àwọn ọmọ yahoo ló dé sí. Ẹ rò pé kò sí yahoo. Àwọn tó ń náké pọ̀ ní UK, ẹ rò pé mo mọ gbogbo wọn ni. Àwọn tó yẹ pé wọ́n ń gun Mercedes. Credit card lọ fún service ẹ̀. Ẹ lọ sí gbogbo barber shop. Ẹ wo tó ń ṣe ní gbogbo barber shop. Tó ta bá dákẹ́, mo ní làákàyè gan. Tí bá dákẹ́, mo dákẹ́ bí ejò ni. Ìlú tí mo gbé, mo mọ system wọn. Mo sọ fún yín pé ṣé ìlú tèmi gbé. Mo lè attack wọn mo lè fọ̀rọ̀ gbá gbogbo wọn lórí àti prime minister àti queen àti mo lè ṣépè fún gbogbo wọn. Any one of them mo lè drag because èmi àti wọn jọ gbé nílùú yìí ni. But at the end of the day, it's not something that we come and brag about. Èmi ò dé sínú dọ̀tí nílùú yìí. You know, I went through the normal procedure. Ìyá tó bí mi mo bá nínú ìlú yìí ni. Òun dẹ̀ ti ń travel. Ìyá mi ti ń travel kan tó bí mi ní 1978. My mom has been coming to this country. Kò ń ṣe pé láti kíní dẹ̀nsí. Ìyá tó bí mi lọ́mọ ti sọ $20,000 rò ní Heathrow airport. $20,000 in the 80s. Ẹ̀yin ní ṣoríire. Èlò lówó tán ń pariwo tán ẹ̀ ní kúre gbogbo yín. $20,000 ìyá mi ti sọ́nù rí ní airport Heathrow. Ẹ̀yin àwọn tani rán yín, ta ló mọ̀ yín? Ta ló mọ̀ gbogbo yín tẹ́lẹ̀ rí? Ẹ lọ type in Koiki kẹ́ lọ béèrè Koiki. Ebenezer Obey sì wà láyé ẹ lọ interview ẹ kẹ́ lọ béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ni Alhaji Mojeed Koiki. Ó jẹ nínú owó bàbá mi tó ń ṣe owó tó. Àwọn máa ń fi Obey ṣeré nínú pálọ̀ ni. Obey kì í ṣe ó lè rí máa bọ̀. Wọ́n ṣeré lọ nìyẹn. Àìmọye àwọn ọmọ 40 years old, bàbá 35 years old. Ẹ lè ra pọ̀ mọ́ sílé káwọn ọmọ yín kọ́tẹ̀ kíyàwó yín tẹ̀ sí gúre. Idiot all over the place. Mo rí bẹ́ẹ̀ ọmọ ṣe bí Kọ́láwọlé. So tẹ́ ẹ̀ bá mọ̀ mí dáadáa, tẹ́ bá rò pé bí ọ̀rọ̀ Yorùbá nation mo fẹ́ fi dolówó, àbẹ́ ẹ̀ fi ṣoríire gbogbo yín. Yorùbá nation yẹn náà ni máa, àbẹ́ ẹ̀ mọ̀ pé financially mo ń lose ni. Financially is affecting me. Tí bá dákẹ́ akọ̀ dákẹ́ bí ejò ni. Financially. Tí bá fi Yorùbá nation sílẹ̀ tí mo lọ ń ṣiṣẹ́ kò sí nǹkan anybody lè ṣe fún mi. Tí bá fi sílẹ̀ pé time tí bá ní náà ni. Tó bá jẹ́ 1 hour ni màá bá yín sọ̀rọ̀ màá dẹ̀ máa lọ. Ẹ ní mú mi sẹ́ni tó bá pè mí mo ní dá yín lóhùn. Bẹ́ẹ̀ bá pé bọ́ọ̀lù mi mo ní dá yín. Èbí torí pé ẹrí mi pè náà ni mo ṣe ń gbé kọ́ọ̀dù. Ṣé ti bá wà lẹ́nu iṣẹ́ tí òyìnbó ń sanwó fún mi tó ń san. Kódà mo ní láti stress, mo máa ń sọ fún yín pé mo ní láti stress ara mi. Kitchen porter òun ló easy jù nílùú ìwá san £10 fún mi. Mo mọ ibi tí máa lọ. Àárín àwọn òyìnbó dẹ̀ ni máa ti lọ ṣiṣẹ́. Kitchen porter àárín àwọn òyìnbó ni máa ti lọ ṣiṣẹ́. Tó máa tún respect mi, tó máa fún mi ní value. Mo ní lọ ṣiṣẹ́ ní kitchen ní Yorùbá tó ń ṣiṣẹ́ ní peckham tó ń ṣe nonsense àjàgbá. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Wọ́n náà ní shop, àwọn ní restaurant. Wọ́n ò lè san basic salary tó dẹ̀ fún àwọn staff wọn ní proper treatment. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn tó ń bá mi ṣiṣẹ́. Ẹ rò pé mò ń fún wọn ní jágbájágbá ni. Ọmọ kankan tó ń bá mi ṣiṣẹ́ ní Nàìjíríà tó bá jáde pẹ́rẹ́ báyìí mo fún wọn ní 10,000 naira. For wọ́n pé wọ́n kọ̀ jáde lásán 10,000 naira. Ìgbà mi 20,000 naira. Wọ́n dẹ̀ nígbà tí tó bá lọ fún 4 days wọ́n ṣe máa gbà nìyẹn. Ẹ bèèrè lọ́wọ́ wọn. Ẹ lọ pè wọ́n lẹ́yìn kẹ́ bèèrè. Ẹ ní ṣoríire. Ẹ rò pé Yorùbá nation mo fẹ́ fi dolówó ni. Ẹ ní kúre. Who the fuck are you all? Ẹ fẹ́ ṣánkú ni. Tani bàbá ti yín, tani ìyá ti yín. Yorùbá nation náà ni máa fi dolówó. Tí bá fi Yorùbá nation sílẹ̀ tí mo lọ ń ṣiṣẹ́ tí mo máa sọ́wọ́ 1 hour kò sí tẹ́nìkan tí wọ́n lè ṣe fún mi. Mo fi time sílẹ̀ ni to educate the idiot. 20-something years ni mo ti ń gbé nílùú yìí. Àwọn ọmọ tí mo dẹ̀ bí wọ́n wà comfortable. Èyí tó dẹ̀ tí nílẹ̀ ṣe máa bímọ dáadáa. Because bàbá tó bí mi lọ́mọ ọmọ pọ̀ lọ́wọ́ ẹ̀. So n bá bí 20. Tí bá bí 20 ní sẹ́yìn sọ pé owó Yorùbá nation ní ọ̀nà mo fi máa tọ́ wọn. Owó Yorùbá nation náà mo fi ń tọ́ àwọn ọmọ mi àti ìyàwó mi. Fucking idiot all over the place. Ẹ lè ṣoríire gbogbo yín. Ta ló mọ jẹ́rọ gbogbo yín tẹ́lẹ̀? Àwọn olómọ yìí. Mo sọ fún yín pé presidency wọ́n mọ platform KOIKIMEDIA as far back as 2015. Buhari mọ̀ mí ó mọ KOIKIMEDIA. Kọ́lọ̀ foríjì Ọ̀túnba Dàpọ̀ Williams.
ẹ ní kúre gbogbo yín àwọn ta ló mọ jẹ́rọ gbogbo yín tẹ́lẹ̀ owó Yorùbá nation náà la máa fi owó Yorùbá nation náà ni máa fi òun náà mo fi ń jẹun òun náà mo fi survive ẹ mọ̀ pé mò ń lose léjejúmọ́ ni ṣé ẹ mọ̀ pé brand wa ó ń lose lójoojúmọ́ ẹ mọ̀ tán pè ní branding ẹ mọ̀ pé Koiki branding. Once again so tí bá dákẹ́ mo kàn ra dákẹ́ fún gbogbo yín ni sọ fún gbogbo yín má gbá sí fún yín gidi èmi náà mọ̀ ọ̀rọ̀ sọ ta ló mọ̀ ọ̀rọ̀ sọ ọ̀rọ̀ with intelligent níbo lẹ́yìn ti ṣiṣẹ́ ta ló mọ̀ jẹ́rọ yín gbogbo ẹ̀ tẹ́tẹ́ wà tẹ́lẹ̀ ẹlòmíì kò lè jáde sí parliament kó máa pariwo kó máa jágbe mọ́ wọn ẹlòmíì ní British passport ẹ̀rù ń bà kó lè jáde àwọn táwọn tẹ̀ ní British passport wọ́n tẹ̀ ní lọ́bẹ̀ẹ́sì mo sọ fún yín pé tọ́tọ́ ìbá ti rí mi tó bá ti jí mi gbé kẹ hold British government responsible for that ìjọ tẹ́ ìbá ti rí mi tó bá ti jí mi gbé British government ní kẹ mú responsible kẹ́ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ń dá wàhálà sílẹ̀ ẹ̀ tí mọ̀ kankan mo sọ fún yín níta máa bá yín fà gbogbo yín àtẹ̀tẹ̀ ń ṣe Yorùbá àtẹ̀tẹ̀ ń ṣe Yorùbá gbogbo yín la máa bá fa wàhálà ó kù díẹ̀ ta ló mọ jẹ́rọ yín owó wo làwọn ìyá yín ní àti àwọn bàbá yín ẹ wá ẹ gbọ́ rẹ́kọ́ọ̀dù yín jáde kárì rẹ́kọ́ọ̀dù bàbá tèmi wà níbi tó wà kò dẹ̀ kúrò níbẹ̀ kò dẹ̀ ń ṣe onídọ̀tí ẹgbẹ́ bá ń dára ni látọ̀dọ̀ olórí ẹgbẹ́ ni àwa fẹ́ jẹ́ kí àwa gbé dání gbogbo ẹ̀mí gbogbo ara la fi gbé dání ni ó ń ṣe pé ènìyàn kan máa sọ fún mi gbogbo ara ni mo fi ń ṣe gbogbo ẹ̀mí ni mo gbé sínú ẹ̀ sacrifice ni ta bá bá lọ ká bá lọ kí Yorùbá lè jáde kúrò nonsense country ṣé ẹ̀yin lè sacrifice èèyàn mélòó ló fẹ́ sacrifice nínú yín ẹ lè sacrifice ọ̀lẹ ni gbogbo yín mo sọ fún gbogbo yín ọ̀lẹ ni yín ẹ lè sacrifice ẹnu lẹ níbi àjàkàrà èèyàn mélòó ló fẹ́ sacrifice ẹ fẹ́ sacrifice ẹ fẹ́ gba Yorùbá nation ẹ fẹ́ sacrifice ìlú kan ló celebrate nísìn wọ́ọ̀ tó 2 million ká padà sórí nọ́mbà yẹn wọ́n sì gẹ̀ẹ́dẹ̀ má bínú èèyàn mi wọ́n ní ṣoríire gbogbo wọn ẹ tún dá mi lóhùn máa fún ilé sí padà ó kù díẹ̀ tẹ́ bá lọ wo ìlànà ọmọ Oòduà website láàárọ̀ yìí yesterday àná lélẹ́yìí o terrorists kidnapped 5 people along Ìkọ̀lé-Ìjẹ̀ṣà Ìṣú Èkìtì road where one manager Ìdòwú Àjàyí was kidnapped 4 days ago and was released after paying 750,000 naira plus several crates. wọ́n ní wọ́n tẹ̀ tún gba bíà wọ́n gba bíà lẹ́yìn ìgbà tó gba bíà tán yíta ìpọ̀ díẹ̀ owó gáàsì wà dẹ̀ ń lọ sókè owó Yorùbá nation náà la fi ń san gáàsì o ẹ̀yin wèrè gáàsì ló ti lọ sókè nísìn àmọ́ tó pọ̀ wọ́n pẹ̀lú ìjà tó ń ṣẹlẹ̀ ní Ukraine nísìn Ukraine Russia dẹ̀ ti ní kẹ́ wá máa sanwó gáàsì pẹ̀lú rúbì tí mo tó ń bọ̀ tó gbẹ́ kó wẹ̀ kó bá fẹ́ fọ́ kó fọ́ dànù kí láyé gan kó dàrú kí gbogbo ẹ̀ kó dàrú kí Nàìjíríà gan kó pín gbogbo ẹ̀ kó fọ́ kó break away àti ó break away kí ló ṣe fẹ́ anybody ó ti pa gáàsì mi jàre ìtàn yẹn kàn rà mí lẹ́gbẹ̀ẹ́ bíbá yẹn owó dẹ̀ ló ń jó yẹn owó Yorùbá nation náà òun náà mo fi fira Mercedes ẹ̀rí Mercedes mi tó wà níta òun náà mo fi kọ́lé sí máa kọ́lé ọ̀tẹ̀ ní kọ́lé inú Nàìjíríà náà nìyẹn máa kọ́lé sí ìlú wé ẹ̀yin tẹ́ kọ́lé Nàìjíríà ṣẹ́ gbé bẹ̀ wọ́n náà tún gba sìgá wọ́n tún gba bíà àwọn terrorist nìyẹn. So now let's come back here. Báwo ni North Macedonia ṣe jẹ́ independent? North Macedonia on Tuesday marked the 29th. Eléyìí was I think this article is an old article, but let's just go along with it. North Macedonia, because 1991 from now ó ti di 31 years. So North Macedonia on Tuesday marked the 29th anniversary of its independence from former Yugoslavia. Just as bí Yorùbá náà ṣe máa kúrò nínú Nàìjíríà. Formerly known as Macedonia. Ẹ máa gbọ́ mi o. The country declared its independence as a result of a series of political uprisings and conflict in the former Yugoslavia in the early 90s. Just as táwa náà ṣe ń face so many problems nísìnyí, wọ́n jiyàn gbé. How can we have a country? Olórí burúkú Dr. Fáyẹmí àbí kílẹ̀ pé gọ́vnà yẹn ọmọ àlè. Ṣé gọ́vnà làwọn yẹn? Ṣé gọ́vnà nìyẹn? Ṣé gọ́vnà nìyẹn? Gọ́vnà tí wọ́n ń jí aráàlú gbé tó jẹ́ kó máa wà nínú igbó kó máa wá wọn. Ó wà nínú ibi tó ti ń bá ọmọ kéékèèké sùn nínú hòtẹ́ẹ̀lì káàkiri nísìn tó ń lo proxies tó ń kówó jẹ tó ń ṣe gbogbo ẹ̀yàmàyàmà tó ń ṣe yànmùyànmù. Wọ́n jí èèyàn 5 lánàá leléyò ní Ìkọ̀lé. Mo kí yín o bàbá Èkìtì ẹ̀yàn Martins ẹ̀yìn ará Èkìtì ẹ kú oríire o. Wọ́n náà jíyàn gbé ègé ládùúgbò yín lọ́hùn. Ẹni bá kàn ló mọ̀ ni. Ẹni bá kàn òun ló mọ̀. Kò yé yín nísìn.
ẹni bá kàn òun ló mọ̀. Ẹni tó bá kàn ló mọ̀. It is only those that is affected that knows. Ṣebí kàn ṣe family mi ò sí lára àwọn márùn tó kidnap ní Ìkọ̀lé Ìjẹ̀ṣà ní àná nísìn. Tá bá gba Yorùbá nation, a lè lọ defend gbogbo area yẹn. Tá bá gba Yorùbá nation, ẹni tó bá fẹ́ wọlé á sọ bí tó fẹ́ gbà wọlé fún wa. Á sọ bí tó fẹ́ gbà á sọ fún wa. Bóyá òkè ló fẹ́ gbà ni, bóyá ìsàlẹ̀ ló fẹ́ gbà ni, bóyá ó máa jábọ́ láti ọ̀run ni. Á sọ fún wa now, because there is technology that can easily monitor. Okay, but àwọn èèyàn wọ UK lóòótọ́ using the back door, but tó bá máa wọlé pẹ̀lú back door, ìwọ gan wá ṣe wàhálà. Okay, kí ni mo fẹ́ post ní bíbá iná mo tẹ̀ rántí. Okay, ó dà pé mo fẹ́ post kìíní ni. I think I've posted it already. Let me just close it. So now we are still talking about the North Macedonia independent. Ẹ gbọ́ mi dáadáa, ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò wá. I think there's a call coming through. I prefer people calling our new line than this second one, but it's okay. Hello? Hello, sir. Please, how can I get a petition signed? I'll send it to you. I'll send it to you now, sir. Mo kí gbogbo ẹni tẹ́ wà ní Bristol. Ó máa dórí fóònù yín nísìnyí, sir. Ẹ ṣé gan ni, sir. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ lọ máa sign ìpínlẹ̀. Mo fi Elédùmarè bẹ̀ gbogbo wa ni. Ṣé rí nígbà tí mo rí Italy tó ń trend, ẹ pé kí ló dé tí Italy ń trend? Italy, kí ló ṣẹlẹ̀? Ṣé wàhálà ti dé síbẹ̀? Mo wá realize pé Macedonia, kódà oorun dá lójú mi ni. Ó yẹ kí n ṣì tún máa sùn díẹ̀ sí ni. Ibi àṣẹ ìgbà ọlá ṣe sùn náà. Oorun yẹn dá lójú mi kíákíá lẹ́sẹ̀kẹsẹ̀ nípa. Ṣé rí nǹkan ara tá à ń sọ nìyí o? Ara tá à ń sọ fáwọn ọmọ Yorùbá ní. Nígbà tí ìlú tó jẹ́ bíi 2 million tó lọ gbá football tó na ìlú tó pọ̀, mélòó náà ní Italy fúnra rẹ̀ náà? Ẹ jẹ́ ká lọ wo Italy. Mélòó náà ní Italy? Let's go and look at the population of Italy. Kí ni population àwọn náà? Pátápátá mélòó ni wọ́n? 55 million. So ìlú 2 million náà 55 million. Ọlọ́run ọba o. So ẹ jẹ́ káwa náà kúkú wà láàrin ìlú tó máa ná Britain nínú football match. So ẹ má bínú, mo fẹ́ sáré share link yẹn pẹ̀lú ara bàbá wa tó pè láti Bristol. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Bristol. I used to come to Bristol some years back. Kò síbi tí mo like láti máa travel káàkiri ni. Máa rìn bí ẹ̀ṣọ́ ní wòlímọ̀ ni. Ẹ̀mọ ẹlẹ́mìí wà ní UK tó kúrò nínú yàrá tó yẹ pé inú pálọ̀ wọn lọ wà láti jọ ìtọ́ lọ sí outside London. Ẹlòmíì ò kúrò ní London rìn. Ẹlòmíì ò kúrò. Èmi tó yẹ pé díẹ̀ tí mo dé ni mo ti lọ sí Labour Party conference. Tony Blair ń wò mí ni. Màá tẹ̀ ní kọ́ba máa lọ wá picture yẹn. Ẹ rí picture mi àti Tony Blair. That was as far back as 1999. In 98 ni mo dé ìlú yìí. Let's come back here. So now, in an independent referendum that was held on September 8, 1991, an overwhelmingly 95.3% of the population voted for an independent Macedonia. Báwọn ṣe jábọ́ nìyẹn ní 1991. Ìwọ tó bí ní 1991 ní Nàìjíríà nísìn, how old are you? Ìwọ náà máa bèèrè lọ́wọ́ rẹ̀. How old are you? What is your job? What are you doing? What is your responsibility? Are you married? Are you okay? Is Nigeria okay for you? No, just ask yourself. Don't ask me. Ask yourself. Ask yourself. Now, after this declaration of independence, ibi tí bàbá wa ti ń ṣàlàyé fún wa pé a máa need àwọn ìlú kan náà kọ́kọ́ fún wa ní recognition. That's all. UN kọ́ ló máa fún wa ní recognition. The United Nations is neither a state nor a government. Òun ló kọ sí bíbá. United Nations ò kì í ṣe àwọn kọ́ ló máa fún wa ní state. No, àwọn ṣe state. It's just an institution tó kàn pilot tó ń lọ lágbàáyé. Mo kí gbogbo alẹ́ nǹkan sí tí ìbá dárúkọ yín gbogbo yín ni mò ń rí all over the world. The United Nations is neither a state, kò kì í ṣe ìlú, kò dẹ̀ ń ṣe government. So àwa táwa ń sọ pé United Nations ló máa recognize wa. No, ìlú kan ló máa recognize wa, ìlú mẹ́fà ló máa recognize wa. Tá bá lọ wo nísìnyí máa padà sí ti Macedonia yẹn. The United Nations is neither a state nor a government, and therefore does not possess any authority to recognize either a Yoruba state or Yoruba government as an organization of independent state. It may admit a new state to its membership, yes,
or accept the credentials of the representative. So tábà ti ní pé a ní Yorùbá nation after a declaration, we will just send our representative to United Nations, whether they accept it or not. Á wà lọ́wọ́ wọn, our credentials. As long as, okay, tẹ́ bá ní comment, we are still here for the purpose of the petition. Mo kàn fi Macedonia ṣe broadcast láàárọ̀ yìí. So put your comment out, and then you can also call in at any time. Please, if someone make a mistake code of +123 and the person are trying to correct it, as long as the number yẹn bá ti lọ, ó ti wà nínú system, kò ní allow yín kẹ́ túnṣe mọ́. A máa sọ pé number yẹn kọ́ o, ó ti wà registered sínú system. Ẹ má worry nípa code yẹn. I'm sure the remaining numbers is already there as well. So ẹ má worry too much on the code. Then somebody also was telling me something mo dẹ̀ ti gbàgbé lánàá tó pè mí. Kí lè dé yẹn tẹ̀ sọ náà? Bí a ti bá rántí lórí ọ̀rọ̀ petition yẹn náà ni. These are the gray areas. So any gray area, please ask me the question. I'll respond to it. I can read all the comments on all the platforms. And I appreciate everyone that have joined us this morning on Instagram and all over the world. So let's come back to North Macedonia. 2 million. One now, ìlú tó jẹ́ 59 million. Italy lánàá nínú football. At the moment now, North Macedonia, if you come here, is trending. Okay, Rema ló tún trending ní sí olórin. Okay, North Macedonia náà ló ṣe ń trend at number 1 on Twitter. You know why? Because they won a football match. And they're so happy. They're so excited. So ìbéèrè tẹ́ kẹ́yìn máa béèrè nísìn ni pé ǹjẹ́ àwa náà ready ǹjẹ́ a fẹ́ lọ or a fẹ́ lọ? We want to go, but how do we go if we don't put the effort? I guess we have a caller that is coming through. Our second line, fẹ́yìn tẹ́ bá fẹ́ mọ nọ́mbà yẹn mo ń bọ̀ caller wa jọ. Ẹ má send the voice, ẹ má send messages orí ẹ̀. The second number ni mo mean is +44 74 04 40 59 17. Gbogbo alájọ lètò. The line is open. You can also engage and call in. Hello, good morning. Ẹ káàbọ̀ sórí ètò. Hello, ẹ káàárọ̀ sà. Orúkọ mi ni Sunday sà. Ẹ káàbọ̀ sà. Ṣé àlàáfíà ni? Adúpẹ́ fẹ́ Lédùmarè. Ẹ jọ̀ọ́ mo kàn fẹ́ sọ nǹkan kan nípa Èkìtì yẹn ni. Ṣé rí Èkìtì ló yẹ kó jẹ́ first people tó máa sign petition yẹn. Okay. Ṣé rí mi tí mo bá ń sọ̀rọ̀? Then, okay. Ọmọ Òmù Èkìtì ni mí, Òmù Èkìtì. Ìlú Òmù yẹn 9 years now wọ́n jí nínú. For the past 9 years, Òmù Èkìtì ò tí nínú. Òmù Èkìtì tá a sọ yẹn, ibẹ̀ ni Mrs. Bíọ́dún Olújìmí. Mrs. Bíọ́dún Olújìmí, state tó jẹ́ senator. Ibẹ̀ ló ti jáde, ibẹ̀ ló ti ṣe senator. Bíọ́dún Olújìmí àbí? 9 years Òmù Èkìtì ò tí nínú. Okay, mo ti rẹ̀ ń tẹ̀ ń sọ yẹn senator ní lóòótọ́ mo ti gbé jáde. Oh, mo máa rí ìyá yìí. Okay, ọmọ Èkìtì ni wọ́n. Okay. Ọmọ Òmù yẹn ni Mrs. Bíọ́dún Olújìmí. For 9 years Òmù yẹn ò tí nínú. So orúkọ ń bọ̀ Yorùbá sọ pé àwọn náà tẹ̀lé. Okay. Ọ̀dà. Ìṣàgbọ́ kìíní before Ọ̀yọ́ state ló máa fẹ́ ti ṣàgbọ́ ti dé Èkìtì lánàá. Kábíyèsí. Ó ti dé Èkìtì. Kábíyèsí ẹ̀. Ọ̀dà. Ẹ ṣé gan ni. That was a good contribution and we need to continue to expose them. Ẹni tó bá mọ̀ wọ́n náà ẹ máa fún wa ní information wọn. Ẹ ṣé gan ni tó pè wá láti Bristol. Ẹ ṣé gan ni Nkúmi tó pè. I think he's a first time caller because I haven't saved his number before, but I appreciate you. Ẹ̀yin náà ní right láti pè. The 2 numbers is actually live, so you can call in at any time and then I will allow you to come through. And whether you pay Skype náà lè fi wọlé ẹ jẹ́ kí n mọ̀. And let us get your own view as well. Wọ́n ní Bíọ́dún Christina Olújìmí àwọn ilé kan fi politics jẹun ní ilé àwa sílé nísìnyí fún wọn ní gúgúrá fún wọn lẹ́pà ìyá ẹ̀rí wọn àwọn Nigeria. A Nigerian politician. She's a senator of the Federal Republic of Nigeria representing Ekiti South constituency and the minority of the Nigerian Senate. In the minority leader she was a board member of the Nigerian Communication Commission. That's all they want to they study journalism she will not study. They are all fake. Àwọn ò fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá dúró. Because tó bá jẹ́ pé ìyá ìfẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá dúró ni, a ti máa gbé ìgbésẹ̀, a ti máa ṣètò bí a ṣe máa gba referendum just as North Macedonia. Tẹ́ ẹ bá gbọ́ rí ìlú kan tó ń pè ní North Macedonia. Ẹ jẹ́ ká continue. Now a ti mọ̀ pé UN ó níwọ̀nba iṣẹ́ tí UN lè ṣe.
ó ní ìwọ̀nba ẹ lọ sign petition yẹn www.ominirayoruba2022.org ẹ need email ẹ lọ máa bọwọ́ lù ẹ má béèrè pé nọ́mbà wo la dé yín ọ̀kan yín níbi tá a dé yẹn kọ́ ló problem yín ẹ lọ máa bọwọ́ lù ẹ lọ sínú ọjà ní èníjọ́ Friday mo sọ fún yín tó bá ti di Friday lẹ́ni báyìí ẹ lọ sí iwájú mọ́ṣáláṣí ẹ má wọlé o tọ́lá lè máa bá yín jà ìtanikẹ́ dúró sí kẹ́ máa bì lọ́wọ́ àwọn èèyàn ṣe ti sign petition everybody must have a notebook. ẹ mute ẹgbọ́n sókè láti Belgium ẹ káàárọ̀ sà ẹ̀gbọ́n mi Gbénga. ẹ káàárọ̀ Gbénga ló ń pè bó ẹ máa ti ìrántí mi ò kì í máa ráyè. ẹ lè máa sọ pé ṣé mo sì rántí yín náà nígbà tí mo mọ̀ yín dáadáa ẹ má ní ṣé mo rántí yín mo mẹ́tẹ́ sọ̀rọ̀ ẹ̀gbọ́n sókè ẹ̀gbọ́n mi. so nǹkan tí mo fẹ́ sọ ni wípé mo fẹ́ back up ohun tí má tóbi láti Èkìtì yẹn sọ èmi náà ọmọ Èkìtì lèmi. tẹ bá dé Èkìtì state yẹn àwọn ìlú ṣì pọ̀ nínú Èkìtì àti pé wọn ò mọ nǹkan tó ń jẹ́ electricity pé bí ògbóṣọ̀ wọ́n sì fi ń tanná fún. and this is the state tó yẹ pé wọ́n create in 1996 out of Ondo state tábà máa kà ní ọdún ìfẹ́ wọ́n ti pé 26 as a state. And this is state pé wọ́n ní professor àwọn educationist tó yẹ pé the state still live as if they are in stone age. Àwọn ibi kọ̀ọ̀kan tẹ́ bá kọ̀ rí tó máa develop bóyá bí adó àwọn tó jẹ́ bí ìlú tó lórúkọ. But àwọn ìlú mi tó fi bẹ́ẹ̀ lórúkọ sì pọ̀ tẹ́ pé wọn ò jẹ́ mọ̀kọ́ tó ń jẹ́ electricity. So tí àbá gba Yorùbá nation bá ṣe ń sọ yìí ẹ má jẹ́ ń tọ̀yìn bóyá in the next 30 years bóyá ìṣe máa wà nìyẹn nílẹ̀ Yorùbá tẹ́ pé instead ká máa jó lọ síwájú ẹ̀yìn la máa jó lọ. Because nǹkan tó yẹ kí Yorùbá fi ní láárí wọ́n ń kó gbogbo ọ̀rọ̀ wa láti ilẹ̀ Yorùbá wọ́n ń kó lọ sí Àbújá wọ́n ń ṣe àìníbẹ̀ wọ́n dẹ̀ fún wa ní just peanut. So àwọn èèyàn tó ń gbọ́ program ẹ jọ ẹ sign kìíní because èmi kan ti ṣe àlíǹkì ẹ rẹpẹtẹ fún àwọn èèyàn mo dẹ̀ ń motivate àwọn mo dẹ̀ ń jẹ́ kán mọ ìdí tó yẹ ká ṣe gbọ́dọ̀ dúró because ìlú òyìnbó táwa akọ̀lẹ̀ rò pa à ń gbádùn ni à ń gbádùn làdá máa sọ but there is no place like home. There are something tó ṣe ń limit àwọn èèyàn tẹ́gbẹ́ ò tí ì dè ṣe nílùú tẹ́gbẹ́ tó bá délẹ̀ ìwé do it. So nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn káwọn èèyàn kan sign petition yìí nǹkan gan tí mo ṣe torí ẹ̀ pé because mo ń share everyday sáwọn èèyàn tí mo mọ̀ lórí WhatsApp àtàwọn èèyàn mi ní Nàìjíríà. I want to be a Yorùbá man. I want our own nation. Our own passport, our own. Kí ni tí bá tẹ̀sí pé àwọn kí ni àǹfààní kí ni àǹfààní yẹ mo ń gbọ́ ìsà. ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ukraine nísìnyí lọ́wọ́lọ́wọ́ sìn. tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ káàkiri ní Europe ṣé olóò ní sá padà sílùú ẹ̀ bọ̀ tí ìgbà tí ló bá wà òkè bá lolú ẹ̀ ṣe fẹ́ padà. tó káwọn èèyàn kó ronú yẹn wò. kí láǹfààní tá a bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kí láǹfààní kan kẹ́ tó máa lọ. tá a bá dá dúró àṣọ orílẹ̀-èdè number 1 a máa ní òfin títí wa. Number 2 a lè ṣe ohun tó bá wù wá gbogbo ilé tó fi ń kówó wa lọ sábùjá yẹn kò ní sí yẹn mọ́ owó wa dúró sí ilẹ̀ wa a dẹ̀ fi ṣe nǹkan tó dá sí ilẹ̀ wa àwọn èèyàn á rí iṣẹ́ ṣe kò ní jẹ́ pé iṣẹ́ tó yẹ kó jẹ́ kí àwọn ọmọ Yorùbá ṣe àwọn Fúlàní ló dominate for example ẹ wo àwọn seaport wa ní Èkó ẹ wo Murtala Mohammed airport ẹ wo stock exchange wa ẹ wo Nimasa tó yẹ pé àwọn Fúlàní ló dominate àwọn ọmọ Yorùbá wa ṣiṣẹ́ like common worker irú yẹn kò ní sí gbogbo nǹkan tó yẹ ká ṣe bí iná tó jẹ́ pé a lè rí ṣe torí pé we are one Nigeria gbogbo yẹn à ṣe náà wà. iná wà lọ ẹ̀gbọ́n mi kan sọ níbi ìwà ní ṣe ẹ̀gbọ́n mi yẹn ní the Nigerian power supply is controlled by the federal government state government have no say ṣé tá a bá ti dá dúró àwa la máa control. gbogbo yẹn federal government ló máa ló ń control light àwọn náà control seaport àwọn náà control airport wa. olùfà tó fi jẹ́ pé àwa Yorùbá ò lẹ́nu ọ̀rọ̀ lórí nǹkan táwa ní gbogbo mineral resource wa tó wà nínú ilẹ̀ federal government ló ń control ẹ̀ olùfà tá a ṣe ní ọ̀rọ̀ lórí ẹ̀ tá a lè sọ pé ká tàpẹ̀ ká develop ẹ̀ to a finishing product. ẹ ṣé gan ni Mr. Gbénga. tá a bá ní orílẹ̀-èdè gbogbo nǹkan wọ̀nyí la máa ṣe láyé ara wa. ẹ ṣé gan ni Mr. Gbénga. kò ní jẹ́ pé Fúlàní kan ló máa dictate fún wa iná tí a ò ní tó ń ṣe ségesège iná yẹn á wà. àná ọmọ Yorùbá tó wà intellectual àtẹ pé wọ́n lè ṣe gbogbo nǹkan wọ̀nyí a nídìí òyìnbó láti wá ṣe fún wa ọ̀nà wa tó bàjẹ́ à á lè ṣe ọ̀nà wa gbogbo education wa tó ti forí ṣọpọ́n gbogbo ẹ̀ la máa revive padà tó yẹ pé ibi tí máa come back to normal gbogbo nǹkan wọ̀nyí ní àǹfààní tá a bá ní orílẹ̀-èdè títí wa kò ní sí pé external forces kan máa control wa.
ẹ ṣe gan ni. ẹ̀yin ọmọ Yorùbá ẹ jọ̀ọ́ ẹ ṣe fi ọ̀rọ̀ petition yìí ẹ fi ṣe iṣẹ́ ṣe tẹ́ ẹ bá sáyẹn ẹ ní àwọn fámìlì ẹ ní àwọn ọ̀rẹ́ tẹ́ ẹ lè sẹ́ẹ̀dì sí táwọn náà ṣe wọ́n sáyẹn ẹ ṣe gan. ẹ jẹ́ lọ sọ́dọ̀ ẹ̀ mo rí pé ẹ̀gbọ́n mi Àlàbá náà ti ń pè láti location 9 which is Nigeria. Tá bá ń sọ pé location 9 Nigeria là ń pè bẹ́ẹ̀, tá bá sọ pé location confusion Nigeria ló ń jẹ́ bẹ́ẹ̀, tá bá sọ pé location olè Nigeria ló ń jẹ́ bẹ́ẹ̀. Your politician does not want you to have a better life. Ẹ gbọ́ tí ìyá kan nísìn tó ní wà ń bẹ̀ nísìn Abíọ́dún àbí kí ló pè ìyá yìí Bíọ́dún Olújìmí àwọn òde sínétọ̀. Ẹ káàárọ̀ ẹ̀gbọ́n mi Àlàbá ẹ káàbọ̀ sórí ètò ìjàre. Máa ń gbádùn glasses ẹ bá mi send ẹ̀ sí London náà kébì náà kí máa fi gbọ́n àwọn ọmọ náà àbí. Jẹ́ ní sùúrù ẹ tí dàmí yìí máa mú tẹnu pé mo fẹ́ glasses yìí nísìn ẹ ti fẹ́ dá ìbátọ̀rọ̀ yẹn nísìn mo ní mo láìkì ìbòjú tẹ gbé sójú yẹn ẹ kébì náà máa lò ó kébì náà máa fi ṣe big boy ní London. Ẹgbọ́n sókè. Ẹgbọ́n sókè. Mo gbọ́ yín sà. Ẹgbọ́n ahẹ́. So bẹ́ẹ̀ mo lè sọ èmi náà ọmọ Èkìtì lèmi náà. Láàárọ̀ Èkìtì ní sá ó ga jù mo gbádùn yín ẹgbọ́n sókè. Ṣé rí Ọlọ́run pọ̀ mọ́ bó ṣe ń ṣiṣẹ́. Tá bá ń sọ̀rọ̀ Èkìtì lénìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ bọ́ máa ń sọ lẹ́ẹ̀kan àwọn olóyè púpọ̀ lọ sign petition yẹn. Bọ̀ oníṣẹ́ kí ni wọ́n ń ṣe ìṣekù kan mi òun ni ìyálẹ̀ ṣe fi ń jẹ wọ́n. Wọ́n sọ ọ̀tẹ̀ wọn wọ́n ṣe ìkọ̀kù kan mi ni. Tẹ́ bá wo ní Nàìjíríà lénìí ọ̀nà Èkìtì ló wọ̀ sí jù wọn ò ní ọ̀nà rárá. Most of them wọ́n dẹ̀ ṣe ń kú sí àwọn tó ń bá wọn ṣe primary election kiri. Wọ́n jíyàn márùn-ún gbé ní Ìkọ̀lé Ìjẹ̀ṣà lánàá èèyàn márùn-ún lọ́nà jí gbé èèyàn márùn-ún. Wọ́n lọ máa sign petition lọ. Wọ́n wà níbi tí wọ́n ti ń tẹ̀lé olóṣèlú káàkiri. Fáyẹmí olórí burúkú gómìnà wèrè tó wà ń bẹ̀ yìí kò sí ọ̀nà gidi kan gidi báyìí tó ṣe lẹ́kìtì láti ìgbà tó ti débẹ̀. Gbogbo wọn owó náà kàn kó jẹ. Tọ́ba ẹlòmíì tẹ́ bá sọ̀rọ̀ petition lórí ẹlòmíì kan tó bá tẹ̀ sọ Yorùbá nation especially Èkìtì yẹn at least ní sìn mo ṣì wà lẹ́kìtì ní last 2-3 weeks. Mo mọ nǹkan tó ojú wa rí nígbà tá à ń lọ pẹ̀lú ibò míì tẹ̀ wà ọ̀nà míì tẹ̀ wà láti tẹ́ bá gba Àkúrẹ́ wọlé sí ìlú tèmi gangan tó ń pè ní Ìkẹrẹ àkọ́bí Ìkẹrẹ Èkìtì lèmi ti wá. Ọ̀nà Àkúrẹ́ sí Ìkẹrẹ ò tí ẹ lè gbàgbẹ́ mọ́ kìlọ́ kòtò kan ọ̀tí àbádọ́nà yẹn báyìí kọ́sì kò ṣe gbà. Àmì torí bọ́ọ̀nà yẹn ò dá ẹ̀rù ń bà àwọn èèyàn pé kidnap má bàa kidnap wọn bẹ́ẹ̀. Olúkálukú ya sá kúrò lọ́nà bẹ́ẹ̀. Everybody ti wá sá kó bẹ̀ torí pé kíni from one place ẹ ò lè sá 40 kìíní bẹ̀ kò possible ẹ̀rọ máa lọ jẹ́jẹ́. Irúbẹ̀ yẹn dẹ̀ ní ẹ tó mọ̀ àwọn èèyàn márùn-ún lọ́nà jí gbé nísìn èèyàn márùn-ún ló jí gbé lánàá èèyàn márùn-ún. Wọ́n yìí máa jí ọba àdúgbé ẹ̀fún wọlé ẹ̀ máa jẹ́ sọ́sà ìbẹ̀tíṣọ̀ yẹn wọ́n á jí ọba mi gbé ọba mi wá jí gbé. Eléyìí ò sọ̀rọ̀ eré ìdílé mọ̀ pé tí ọba ń pìtì àwọn èèyàn nígbà tí wọ́n bá ń sọ fún àwọn èèyàn pé nǹkan báyìí ni wọ́n ṣe wọ́n dúró síbẹ̀ wọn ò ní ṣe kíní ẹlòmíì kò tẹ̀ tí mọ̀ nǹkan tó ń jẹ́ Yorùbá nation lẹ́nu lẹ́kìtì yẹn I am telling you sincerely tẹ bá sọ̀rọ̀ Yorùbá nation ló tẹ̀lé bí kò tí ì mọ̀. Àwọn èèyàn pé Yorùbá kílẹ̀ pé mo bẹ́ẹ̀ ọkọ̀ sọ lọ́jọ́ kan ní nígbà tí mo lọ the last time yìí pé ẹjọ́ ẹ jẹ́ kí gbogbo àwọn ẹ jẹ́ ká máa ṣiṣẹ́ lórí Yorùbá nation yìí ó sọ pé Yorùbá nation kẹ̀ pé ní yẹ́ ò lè ní ok bóyá máa wọ́kẹ̀ bí kò lè wọ́kẹ̀ tó dìgbà yẹn náà nígbà tó bá gbé ọba ìlú ẹlòmíì lọ tó gbé ọmọ ọba ẹ̀ tó kó gbogbo fámìlì wọn lọ tó wá mọ̀ pé yẹ káwọn support Yorùbá nation. Kẹ́rì kò tẹ́ nídìí kẹ́rì ìwọ̀n bá ní píríṣì mọ́ ń sìn ẹ̀ máa kan ní ó máa kan ẹlòmíì àkọ́ torí pé adákẹ́ àpíríṣì fún wọn ni. And the most of the problem ta ní nílùú igan is all these pastors ẹ pé fake ni wọn. Àwọn fún wa ní wàhálà. Gbogbo àwọn pastors tó yẹ àwọn dáadáa ní problem àwọn tó yẹ kó jẹ́ pé àwọn ọmọ olóyè kó máa sọ Yorùbá nation kó máa sọ̀rọ̀ bí. Ẹ lè rí pásítọ̀ kan tó máa sọ mo jẹ́ ìwé kó dá ìwé one or two pastors kan tó máa sọ bí. Àwọn pastors tó lórúkọ wọ́n fi sọ ìgbọ́n mi. Wọ́n ṣe tó máa sọ ọ̀rọ̀ olóṣèlú tó máa olóṣèlú máa bá ọ̀rọ̀ máa gbàdúrà fún olóṣèlú. Wọ́n mọ̀ pé olóṣèlú yẹn kówó jẹ́ o. Wọ́n mọ̀ pé kò ṣe ẹ̀gbọ́n tó ká o. Níbi olóṣèlú yẹn, ọmọ ẹgbẹ́ mélòó ló ní àǹfààní àti lọ bá àwọn pásọ̀ láyé? Ọmọ
ọmọ church jẹ́ mẹ́mbà àwọn mélòó ó ní àǹfààní sí pásọ̀ láti gbé wájú ẹ̀kọ́ máa bẹ̀rẹ̀ àdúrà fún un ṣùgbọ́n gómìnà máa wọlé wá àwa bá wọn òun ọ̀bẹ ó máa rírì ni sẹ́nitọ̀ máa wá ariwo directly ọ̀tẹ́ni tó jọ́ ọmọ ọ̀dọ́ tó jẹ́ pé ojoojúmọ́ ló fi kú sí church yẹn mélòó lórí orí ọ̀fẹ́ àti regional overseer church how many times. But àwọn leaders yẹn tó bá fẹ́ wá dìbò àwọn náà ló máa wá bá ágbà tó bá tún wọlé tàwọn náà lọ tún ṣì máa gbàgbọ́ àpò lówó náà dẹ́hùn tẹ́ bá tẹ́lẹ̀ ń gbé ikọ́ tẹ́ ìṣe yóò dá. Ẹ wo brọ́dà mi ọlọ́run wà lọ́wọ́ ṣe rí ilé ìtawà gbámú yìí ó ti ṣe é ṣe náà. Àwọn òbẹ́ níbọ̀dì máa bẹ́ẹ̀ ṣetán ṣe rí ẹni tí ò bá ti jọ ìsìn kó má jọ ẹlòmíì orí eré ló ti máa mú. Moving train ni. Ìgbà tí nínú Bible ìgbà tí kìíní tó sọ fún wọn gbà yẹn pé ẹ lọ máa wọnú ṣípò ìgbà tó ń délẹ̀ tó mímẹ̀ sí gbé gbogbo wọn lọ tó mi rúgbọ everybody wọn lọ nọ́mbẹ̀ sí pariwo ẹ̀ àgbà wọn gbà wọn bó ṣe máa rí náà nìyẹn. Àwọn tá ti ẹjẹ́ ká àwọn tá ti wọnú ṣípò yẹn orí ọ̀fẹ́ la rí gbà ẹjẹ́ ká àwọn yòókù yẹn ṣì wà lẹ́mẹ̀. ẹni tó bá gbọ́ gbogbo tí ẹ̀mí ń sọ ní ilé òkè ṣe pé bóyá ẹ̀hún force anybody. If you want to join this is time. Orí ta bá gbà tán gbogbo rẹ́kọ̀dù yẹn ló máa wà lẹ́fẹ̀ẹ́ everybody. Ẹ ṣé gan ni, thank you so much. Ẹ̀gbọ́n mi Àlàbá nìyẹn láti Èkè lọ́hùn láwọn ti pè. These are people that are, in their own little way, they are big men, but they could have become more bigger if only that contraction. Ẹ jẹ́ ká lọ according to bó ṣe pè ní ìyẹn mo ṣe ń try láti return. Gbogbo iná tẹ́tí pè náà lè máa ráyè wọlé. This is now your own time to also contribute. Mo kí gbogbo ẹ̀yin ti North Carolina, America lọ́hùn. Ẹ kàn bá máa mute ẹ bá ti ń pè. Ẹ mute background. Ẹ mute. Ẹ ti wọlé. Hello, sir. Ẹ káàárọ̀, ẹ tí ì sùn, ó yẹ kẹ́ máa sùn abẹ́ wà lẹ́nu iṣẹ́ ni, sir. Ẹ káàárọ̀, sir. Ẹ ṣé gan, thank you, sir. You're welcome. Mo ṣẹ̀ṣẹ̀ wọlé láìpẹ́ náà ni. Okay. And first time tí mo máa pè sórí program ni. Mo rí bẹ́ẹ̀ pé mo ní nọ́mbà yẹn rí. Thank you for the work that you are doing. Thank you, sir. You are doing a very great work. Thank you, sir. Yes, sir. Boston mo ti ń kọ́. Okay. Yes. First one ni question quick one tí mo fẹ́ béèrè ni pé mo ti send the share àwọn kíní petition tá a sign yẹn. Okay. So mo ti share rẹ̀ ní church in bíbá. Very good. Àwọn èèyàn dẹ̀ ti. Very good. Ní Brompton. So torí nǹkan tí mo tọ́ láti ṣe ni pé àwọn tí mo rí pé they are part of the executive ní church. Wow. So àwọn lè dílé pa wọ́n lè gbé lọ sísàlẹ̀ fún àwọn ọmọ ìjọ nísàlẹ̀. Very good. Yeah, so àwọn lè ìwẹ̀ church yẹn wọ́n lọ every day so wọ́n ṣe ń ṣe nìyẹn. Then mo try láti get in touch pẹ̀lú Redeem Church also. Wow. And then nípa ṣe but ní Nàìjíríà mo Okay. try láti wò pé àwọn tí mo ti bá sọ̀rọ̀ because I'm on network problem tí wọ́n ní Nàìjíríà. Definitely, yeah. So n tí wọ́n try láti ṣe ni pé kí wọ́n bóyá lè bá wọn filẹ̀ bí báyìí. Which is what we are doing already. Already so far, I can't remember the total number, but so every day làwọn èèyàn send ẹ̀ sí mi. Wọ́n dẹ̀ send sí other platform like that as well. So wọ́n máa ń kọ sínú paper. Kò bá jẹ́ 10 ni, kò bá jẹ́ 20 ni. Wọ́n á kọ bóde dáadáa orúkọ. Tó bá yẹ pé àwọn míì ní sáà ti mọ̀ pé Oǹdó náà wà tó wọn kọ́ Oǹdó ṣe àti mọ̀ pé Oǹdó ní gbogbo àwọn tó gẹ̀ẹ́tì yẹn wà. So wọ́n á fi state yẹn sílẹ̀ but wọ́n á kọ̀ sọ number, email address or necessary. Wọ́n á dẹ̀ sọ pé male or female. Wọ́n á kọ M àbí F. M stand for male. Wọ́n á dẹ̀ send picture yẹn sí wa. Wọ́n á dẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ aláwọn tó yẹ pé wọ́n filẹ̀ fún wa níbi ní London àti Scotland àti ní Germany àti èèyàn kan wà ní Georgia tó yẹ pé àwọn team tó wà ní behind ti Koiki tó yẹ pé ti bá ti kódà wọ́n bí mi lójoojúmọ́ pé ibo ló wà kí mo sì ní sí. So that's why we're sending people because àwọn tó wà nílé ìyẹn ní bàtí ní kí o gbọ́ ìbọn lọ ra paper báyìí ẹ máa kọ́ ẹ send ẹ̀ sáwọn kú tó ń sọ̀rọ̀ yìí nísìn àwọn á send ẹ̀ sáwa ẹ̀yin àwọn yẹn ọ̀tẹ̀ ní láti wọ́ọ̀rì ara yín torí ẹ̀yin náà busy ẹ lọ ṣiṣẹ́ ẹ̀rù lẹ́dẹ̀ ẹ̀kẹ́ máa ẹni tó wà lamẹ́ríkà náà yẹ kó máa sùn báyìí ni ẹ go ahead mo gbọ́ yín sà ẹ go ahead kò mo gbádùn ọ̀rọ̀ tẹ́yìn sọ́sà. yẹn mo dẹ̀ ń try láti inform wọn because mo mọ̀ rí pé mo ti ṣiṣẹ́ níbi tó jẹ́ pé I collect data. So rubbish iṣẹ́ effort wa. So I tell them immediately that I have submitted for you. If you are called at any point in time, that's it. You agree to sign this petition.
ẹ̀yin tẹ́ ń pè lẹ́ ń jẹ́ kí ní ẹ̀ máa kúrò lórí speaker. Mo ń gbọ́ yín sà. So bàjẹ́ sọ ni so bọ̀ lánàá mo tà láti fíìlì fún àwọn bíi mẹ́ta kan mo rí pé nǹkan tó ń gbé wá ní OTP cannot be verified or something. No, kò sí OTP no, that was about bódà ké wíìkì náà ni ọ̀rọ̀ OTP yẹn fi jáde nígbà yẹn. I think it was on a Monday. Lẹ́sẹ̀kẹsẹ̀ they don't rectify it. I think it was the beginning of this week. So you shouldn't ask for any OTP. Let me send my own link. See, if you send someone, it's the same thing to what you know. So can we try again? So can we try it? Ma send the scene. So can we click on it after tebati ba mi sọ̀rọ̀ tán. Mo ti share pẹ̀lú yín bá ó ti wà lọ́dọ̀ yín straight away bye. It shouldn't ask for any OTP. Email address is not compulsory, and then they shouldn't ask for any OTP. So bí a kẹ́ tó refresh browser yẹn, can try again. Okay. I can refresh browser. I've received it. Yeah. Thank you for the job Thank you that so you are much. doing. Thank you, Uncle. Nígbà tó bá máa ṣẹlẹ̀ tí a bá máa gborílẹ̀-èdè wa, ojú gbogbo wa ló máa ṣe. Lágbára Ọlọ́run, I'm very, very sure. Lágbára Ọlọ́run. I'm very, very sure it's going to happen. Definitely, people need to understand it will happen because 1991, this Macedonia town return celebrate lady nisin. 1991, lọ́sẹ̀ jáde, which is about 30-something years ago. Mélòó ni 30-something years? Èmi kan ti wà ní UK nisin 20-something. Ẹlòmíì ti wà ní America 30-something. So bó ṣe máa rí náà nìyẹn tá bá ti kúrò, ó máa di calm down ní bí a ti lọ. So and I really love that conversation. Thank you so much. Ẹ̀gbọ́n mi níbẹ̀ yẹn, Uncle. Thank you, sir. Ẹ try kẹ́ lọ sùn, ẹ wá wo program yẹn later. Ẹ ṣé God, thank you so much. Ẹ bá ń kí family. It's nice when we get people that are calling, especially when I know that they should be sleeping, because Americans should be sleeping. Ẹ jẹ́ kí n lọ sí Germany. I'm calling back based on how people have called. Mo pẹ́ ni tí ń pè látẹ̀ǹkan. Let's go and speak to them, ambassador. Kò ń ṣe ambassador Yoruba Nation lẹ́tọ̀, but ambassador làwọn náà ń jẹ́. Hello, good morning. Hello, bàbá. Ẹjọ́ mẹ́ta. Ẹjọ́ kan pẹ̀lú sir. Ẹ̀rà sà, àdẹ̀kù ẹ̀kú ètò náà, Ọlọ́run á máa dúró tì yín o. Àmín. Lágbára Ọlọ́run, and gbogbo wàhálà yín lọ́sàn-án lóru, gbogbo wàhálà òkú àwọn èèyàn wa lọ́sàn-án lóru àti àwa náà táwọn pàdé abẹ́rẹ́ náà lágbára Ọlọ́run àríre ń bẹ̀. Yorùbá nation wa onídàndàn lágbára Ọlọ́run aṣojú ẹ̀mí gbogbo wa lágbára Ọlọ́run. Ṣé rí ìfà àti nǹkan tó bani lọ́kàn jẹ́ ni pẹ̀lú báwọn especially àwọn politicians wa àti àwọn ọba wa máa ń sọ fáwọn ènìyàn pé ní kò sí bọ́rọ̀ àwọn ọba òṣèlú máa jáde. Kò sí bọ́rọ̀ àwọn pastors ni máa jáde because àwọn ló dàbí figurehead. Àwọn ni àwọn làwọn èèyàn wa ń wò ní ilé gẹ́gẹ́ bí olórí. Okay, for example ẹ wo irú Ọ̀ṣun state ní state mi. Mo wà ní Naija ní a month ago ní last month. Mo lè padà sí Europe ní last week. In fact, mo dé ibẹ̀ mo dẹ̀ sun ẹkún sí inú. Wọ́n mì mí dídí wọ́n mú mi lọ sínú fáàmù wa ní Ọ̀ṣun bẹ́ẹ̀. Ẹ lọ confirm. Ẹbí pé ní ilẹ̀ wa wọ́n ní wọ́n ti gbé fáwọn àwọn Chinese kí wọ́n máa wá góòdù bẹ́ẹ̀ ní Ọ̀ṣun. Wow. Pé kí wọ́n máa wá góòdù bẹ́ẹ̀ ní Ọ̀ṣun ní fáàmù níbi oko tó jókòó wa. Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Ìgbà tí mo sá lọ bá wọn ṣe wọ́n ní kò sí kan tán lè pé ní order from above ni. Wọ́n wá ní kí wọ́n máa fún wọn ní 200,000 àwọn tó bá ti ń gbalẹ̀ wọn. Òjijì ilẹ̀ tó ti wà ń bẹ̀ for 20 years. Ẹ wá ń fún ní kẹ́ wá máa fún wọn ní 200,000. Mo rí bẹ̀rẹ̀ mi gbé mi létí àwọn Chinese àtàwọn àbókí àwọn Fúlàní gbogbo àwọn tó dẹ̀ hẹ́ níbẹ̀ àwọn Fúlàní gbogbo wọn ò náà kọ́ wọn wá o. And which is gbogbo àwọn ọba yìí dẹ̀ wà ń bẹ̀ wọ́n dẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀. But wọn lè sọ̀rọ̀ nígbà tó ti gbowó gbogbo àwọn politicians yẹn irú ilé rádaràda tó sẹnu bí ẹnu kìnní tán pè ní Àrẹ̀gbẹ́ yẹn and it's there. So àwọn èèyàn ìtìtorí ẹ̀ ń sìn gbogbo àwọn tó súnmọ́ mi àwọn tí máa ń ṣẹ́dùn ó sí àwọn tí máa ń fún ní owó ńlé máa ń sọ fún wọn wọ́n tó bá ti sign tó bá ti belong to this Yorùbá nation don't even ask me anything. Ọlábùrò mi kan ní ìgbà tí mo dé ní last 2 weeks yìí ló padà pè mí ẹ̀gbọ́n oníkan kìnìkan mo ní
petition tí mo forward ẹ̀ so design ẹ̀ ẹ̀ kí n má bọ̀ sọ̀rọ̀ mo ní ẹ̀ kò sí wàhálà tí màá ti ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ náà má bá mi sọ̀rọ̀ pọ̀ ọ̀rọ̀ wò. O ti jáde, you are a graduate. O ti jáde for the for the past 6 years. Graduate. Ló ti jáde. He's a graduate. Kábíyèsí Ọlọ́run. Mo ní sọ fún ẹ sí mo ní wá lọ́kọ̀ wá sọ pé ní kíní ṣé ẹ rí tẹ́ mo dé fẹ́ rọ gbogbo àwọn àtàwọn ní diaspora pátápátá gan. Gbogbo àwọn anybody tá a bá ń sẹ́ǹdì owó sí BOU. Kì bá jẹ́ màmá wa, kì bá jẹ́ bàbá wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa, kékeré. Ẹni tí ò bá ti sign, tí ò bá ti support this thing, stop sending money to them. Stop sending money to them. Ẹni tí ò bá ti support. Because gbogbo ilé tá à ń sọ sí kò ń ṣe fún àǹfààní àwọn táwọn diaspora náà. But kí gbogbo ẹ̀ lè dá gbogbo ẹ̀ ń tẹ̀ wá ń lé everything lè dá gbogbo àkùdé ní fọkànbalẹ̀. Ṣé ẹ̀rọ àjọ àni mo gbà máa ń gbára àjọ àgbègbè ní wípé ní àwọn tó tẹ̀ já wọn lórí yẹn especially àwọn ọba yẹn tó tẹ̀ lọ́ máa wọlé kán lọ́ máa gbé wọn. Kán lọ́ máa gbé wọn, gbé family wọn, gbé ẹbí wọn. So orí wọn á lè pé lágbára Ọlọ́run á lè fún wa ṣe ní agbára Ọlọ́run. Èmi náà personally mo ń try mo ń sẹ́ǹdẹ̀ sáwọn èèyàn. Irú àwọn gúúpù tí mo wà sí mo ti ń sẹ́ǹdẹ̀ mo tẹ̀ ti sẹ́ǹdẹ̀ sí wọn. Àwọn tí mo bá lè bá fi mo lè fi ilẹ̀ fún wọn sí ìṣe. Then tó bá dẹ̀ ní àwọn tó bá ń sẹ́ǹdẹ̀ sí náà tó bá ní ìjà wọn láti máa fi ẹ̀rí máa sẹ́ǹdẹ̀ sí mi tí máa wà báyìí mo ti máa ṣe àwùjọ dáadáa. Thank you so much. Mo dẹ̀ kí gbogbo àwọn tó ń bá wa sign, so many of them here in UK, especially also in Dublin. We really appreciate our mothers that are doing so. We have a caller that is calling as well. Let me go back to that caller. I think either America or Canada, because more save number one, but I know it's a +1. Macedonia, òní mo fi ṣe àpèjúwe láàárọ̀ yìí, but àìtí parí lórí ẹ̀. Ibo ni passport wọn lọ? Ibo ni passport Nàìjíríà lọ? Lẹ́yìn kọ́là yìí, a sọ̀rọ̀ lé lórí. Hello caller. Gbọ́n yín o. Hello caller. Yes, good morning. Hello. Good morning. Good morning. Ẹ káàárọ̀. Hello, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ mọ̀. America làwọn ti ń pè. Ẹ káàárọ̀ mọ̀. Ẹ kúṣẹ́. Yes ma'am. I always like to watch your program. Tí n bá wà níbi iṣẹ́ gan-an, I don't like to miss your program. Thank you so much. Ẹ ṣé gan-an. Ma appreciate. Ẹ ṣé gan-an. God bless you. Amen. Ẹ ṣé gan-an. Ọmọ Yorùbá ni mí. Tẹ̀lé ṣe ń sọ̀rọ̀ petition yẹn. We have spent a lot lórí ọmọ Abẹ́òkúta for local government. Okay, wow. So. Mo láwọn tó ń ṣiṣẹ́ dáadáa nífọ̀ yẹn, tẹ bá need service wọn, aláwọn tó good dáadáa, tó jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n ní structure ni mo mean o, they are working very hard. Bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ lọ. Wow. Yeah. Torí àwọn tí mo ń pè, mo tó bá ti send 1,000 orúkọ fún mi, màá fún wọn 10,000. So tí mo ṣe. So àwọn tó bọ̀ tí o ti máa wá ti ṣe mo máa tẹ̀lé sí gúrùpù wa. Wá sáré olúkàlùkù sáré yìí wá sáré báyìí sílẹ̀. Very good. Bẹ́ẹ̀ni. So 2018 mo wá sí Naija. My father passed away. Ọmọ Ifọ̀ ni mí and tí n bá dárúkọ. Ẹ má dárúkọ. Ẹ má sọ̀rọ̀ lọ. Láti Ìkẹjà airport. Dé kíyàn fẹ́ dé sọ ibi tí tógèètì Ṣàngó wà yẹn níbi tí ọkọ̀ hòtẹ́ẹ̀lì kan sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ Gateway Hotel àárín ibẹ̀ yẹn ọ̀nà yẹn ti bàjẹ́ pátápátá ní 2018. Mo wá ń sọ fún dẹ́rẹ́bà tó wá gbé mi mo ní nígbà tí mo máa kúrò Nàìjíríà tí mo máa wá sí Amẹ́ríkà pẹ̀lú ọkọ mi. Mo ní ọ̀nà yìí kọ́ ni mo gbà kọjá tí ò sí wàhálà tí ò sí kankan tó jẹ́ pé mọ́tò kan ń lọ smoothly ni. Mo ní ó di ṣé ọ̀nà yìí lọ́sì ń ṣe dèní eléyìí tí lọ sẹ́gà ló ṣì wà ń bẹ́. Ọtí parí ẹ̀. Tí mo ṣe wọ Nàìjíríà tí mo tẹ̀ airport lèmi tètè ń rí tèmi bọ̀ ní Awúsá kan bí mi ó ní kí ló dé orúkọ mi kí ló dé mo ṣe lo Nigerian passport tó wọ Nàìjíríà tó jẹ́ American passport mo fi wọ̀ mo ní kí ni ìṣòro ayé ẹ bẹ̀ kí ni ìṣòro ayé mi ló ní kí n bọ́ síbà ló fẹ́ gba passport mi lọ́wọ́ mi mo ní o kàn rí pé mo ti pẹ́ l'Amẹ́ríkà mo ní
bó ṣe kù lára ó ti bá kí ẹ mọ́lẹ̀ báyìí màá sọ fún ẹ pé ọmọ Abẹ́òkúta gidi ni mí màá lù ẹ pẹ̀lú yúnífọ̀mù ẹ̀kọ́ tó bá máa jà fún ìbò màá gbé sórí social media wá ó ti bíbi tó ti ń jàjà gbogbo rí wúmà kan tó wá wà lẹ́yìn mi wọ́n ti rí pé wúmà yẹn àsìkò àwẹ̀ ni wúmà yẹn òun náà wọlé pẹ̀lú Nigerian passport ó wọlé pẹ̀lú American passport ẹ̀ ṣe mọ̀ pé ó rí pé wúmà yẹn wà ní àwẹ̀ ó wà so quiet tájọjú kù sínú Delta Airline ni ṣe mọ̀ pé ọlọ́ wúmà yẹn ń gbowó lọ́wọ́ ẹ̀ wọ́n gba $200 lọ́gbà lọ́wọ́ ẹ̀ so nígbà tá a fẹ́ bọ́ sórí láì tá a fẹ́ máa gbé ẹrù wa ni wúmà yẹn wá ní àbúrò ṣùmọ pọgbà $200 lọ ilẹ̀ fẹ́ fún wọn mà kábíyèsí Ọlọ́run ilẹ̀ fẹ́ fún wọn mẹ́rin ilẹ̀ fẹ́ fún wọn tó rántí di pé ẹwà ní àwẹ̀ ẹ̀jẹ̀ borí ẹwà ní àwẹ̀ owó tó ní àkáǹtì. mo ní wọn sọ fún Hausa yẹn mo ti má tẹ máa fún yàn olówó kò ń ṣe wọ ẹ mo ní bàráwò bá ń sá yẹn mo ní kí ni fún ọ mo ní ó pè mí kí n bó síta kí n fún Yorùbá bábílà ńlá ju kí n fún ẹ lówó yẹn lọ do you know when I was coming back to Texas Hausa yẹn ni mo wá rí lí ẹ tún pàdé again. ó sá lọ ó wá ń sọ fún Igbo kan wípé ó ṣọ́ra pẹ̀lú mi o pé má dùn mà lélẹ́yìí o kó má gbóhùn sórí fídíò. wúmà yẹn wá ní fẹ́ máa ṣe kiri mo ní Hausa tó sọ fún ẹ pé kò ṣọ́ra pẹ̀lú mi ṣọ́ra pẹ̀lú òye náà fẹ́ ṣe ìṣọ́ ó fẹ́ ṣàdédé ẹ̀. tí mo ṣe wèrè fún ọ báyìí mo ní kò tí tàn ìlú ta kàn gbé ló ká wa kù mo nítorí pé kí ni wèrè táwa máa jọ ṣe ẹ̀ta táwa bá ṣe ní dùdú táwa gbé ó máa ní consequence. ó máa ní consequence. mo ní so jẹ́ ká jọ ṣe papọ̀ ó fẹ́ gba passport mo ní kò sí ìyáláyẹ tó lè gba blue passport lọ́wọ́ mi ẹ̀yin ò lè fún mi. ìtọ́ lè gbà tẹ́ ọ lè gbé mi lè yín lọ́wọ́ lẹ́sẹ̀ ẹ mọ̀ pé ìyá kan tó fẹ́ lọ tó wà Nàìjíríà báyìí ìyá yẹn passport yẹn báyìí wọ́n jí mọ́ lọ́wọ́ ni kí ìyá yẹn board plane báyìí wọ́n wá passport tì. bí ìgbẹ́lẹ̀ wọn lọ́wọ́ mo ṣe wèrè burúkú fún wọn mo ṣe wèrè nígbà tí mo ń padà bọ̀ náà wá ń wò mí àtàwọn ẹ̀gbọ́n mi báyìí ọwọ́ ń sá fún mi ẹ̀gbọ́n mi ní ọlákẹ́lódú ti ṣe fún wọn bí gbàgbọ́n ẹ̀sìn yẹn lẹ̀ ọ́ ti rí sáì mi pé ó sì kù lára ẹ gbàgbé pàtí wá létí pẹ́ mo ní ti má tẹ̀ máa fún yọ owó mo sọ fún Hausa mo ní bá máa fún ẹ lówó kò ń ṣe wọ ẹ mo ní ìlú àìbáráwò bá ń sá mo ṣe fún pé omi Abẹ́òkúta sí wà lára mo ṣe wèrè fún mo ní gbàgbé gbogbo ìta àtọ̀ sára yóò sì kù díẹ̀ ṣẹ́rí nígbà mo wá bọ́ sójú títì oṣù yẹn ti pọ̀ jù ìfáàtì ọ̀nà yẹn ò dáa ìyà ń jẹ wọ́n nílùú yẹn o. àwọn ọmọ pé yà ń jẹ wọ́n àwọn díẹ̀díẹ̀ ló mọ̀ pé yà ń jẹ wọ́n àwọn alámọ̀ pé yà ń jẹ wọ́n àwọn ọmọ pé yà ń jẹ wọ́n. ìyà ń jẹ wọ́n ní. ẹlòmíì kú lójoojúmọ́ ni nínú traffic ṣẹ́rí lifespan yìí ó ń lọ díẹ̀díẹ̀ ó ń reduce in that heavy traffic because inú ẹ̀ ní smoke oríṣiríṣi àwọn wọnú mọ́tò kò dẹ́ ṣe pé àwọn mọ́tò tó wà nínú air condition ni kò sí àfi àwọn díẹ̀díẹ̀ lẹ máa rí wọn tó wine náà tó wà nínú AC àwọn púpọ̀ majority inú downfo bus ni. ìyà ń jẹ wọ́n. we get there ẹ ṣé gan ni ìyá mi thank you so much ẹ ṣé gan ni. All right, ẹ ṣé gan ni. Thank you so much, and it's nice speaking to you. Thank you for giving me your time. You're welcome. We love our first-time caller, and likewise those at home, that are with us as well. Ẹ má yẹ kí èèyàn kan sọ fún yín pé kò ṣeé ṣe. Macedonia was just less than 31 years ago. 31 years ago ní Macedonia, àwọn náà ṣì wà nínú ìlú kan tó ń pè ní Yugoslavia. Hello, caller. Ṣé káàárọ̀ o. Ẹ káàbọ̀ sórí ètò sà. Àdúpẹ́ ṣé life ní sá. Life náà ni ẹ go ahead. Ẹ kú ètò èdè mo rí kódà tó ń múnú bí yín gan lẹ́ni. Mo tẹ̀ ti calm down wọ́n ti bá mi ṣe coffee mo ti calm down. Ẹjọ́ ẹ̀fọ́mi tútù sí àsìkò gba wáyé ànídìí bínú. Èmi kàn fẹ́ fi kún nípa ilé ìgbẹ́sán pé kí ni benefit tàbátà ìpàdé yẹn. Ṣẹ́ẹ̀rí ẹ jẹ́ ká kọ́kọ́ bíra wa náà. 1. Security. Security. A máa ní security tiwa. Nǹkan kí ni wọ́n pè ní security? Ẹ wo bá ṣe ń jẹ oúnjẹ tá à ń jẹ. Ṣé àmọ́ bọ́n ṣe gbé e? Ṣé àmọ́ nǹkan tí wọ́n fi sí? Ìyẹn lásán àkọ̀rẹ́ tiẹ̀. Nípa economy
kí ni wọ́n pè ní economy, kí ni wọ́n pè ní òwò. Àwa la ṣẹ́rí gbogbo United Nations àgbáyé wọ́n máa kọ́ nǹkan lọ́wọ́ Yorùbá ni. Exactly, because Yorùbá àti ìhó yẹn àdàbí United Nations ni. Ìjẹ̀ṣà wà ń bẹ̀, Ọ̀yọ́ wà ń bẹ̀, Èkìtì wà ń bẹ̀, Ẹ̀gbá wà ń bẹ̀. Bọ̀ nǹkan kan so wá pọ̀ tí ọmọ aráyé tí wọn mọ ìdí ẹ̀. Ó ní nǹkan tá bá láyé olóṣù wá pọ̀. Ọ̀gá bá ní ká wò nínú èdè United Nations ní Yorùbá àti ìhó. Therefore, gbogbo àgbáyé United Nations ẹ máa wá kọ́ nǹkan lọ́wọ́ wa níṣẹ́. Nǹkan tí wọ́n fẹ́ ká ṣe nìyẹn. Ẹgbà bẹ́ẹ̀, ẹ jẹ́ ká tútù wò nínú ẹ̀sìn. Ká wò bí Yorùbá ṣe ń ṣe nínú ẹ̀sìn. Ẹ wọ̀ wọn ìyá wa láyé àtijọ́. Ẹ rí bàbá ọkọ, ó lè jẹ́ ẹlẹ́sìn Ṣàngó ni. Ẹ rí ìyá, ó lè jẹ́ nídìílé wọn kan tó lọ fẹ́. Àwọn olómi ni Ọ̀ṣun. Wọ́n dẹ̀ máa wà pọ̀, wọ́n á dẹ̀ bí ọmọ. Àwọn ọmọ kan bá ti bí. Wọ́n lè má ṣe ẹ̀sìn àwọn bàbá àti ìyá yẹn o. Ìmí tí lè ṣe Christian, ìmí tí lè ṣe Muslim, wọ́n á dẹ̀ sùn wà pọ̀. Ó ṣò pé ẹ̀yà yìí gangan ni wọ́n ń pè ní United Nations. Àwọn nǹkan tí àgbáyé ò fẹ́ ta rí nìyẹn. Mo máa ń sọ fún èèyàn, mo ní Yorùbá Nation yìí, à ń bá Fúlàní jà ẹ̀yà nìyẹn. À ń bá ẹ̀sìn jà. Christian, wọ́n bínú sí nǹkan tá a fẹ́ gbà yìí. Muslim, wọ́n bínú fún nǹkan tá a fẹ́ gbà yìí. Because kí ló fà á? Kò ń ṣe àwọn prophet yẹn o. Bọ̀ ẹ̀sìn yẹn bọ́ ṣe kọ́fù ẹ̀ pé ẹ̀sìn yẹn àwọn ló ń bínú. Bọ̀ kò ń ṣe Jésù o, kò ń ṣe Muhammad. Bọ̀ ẹ̀sìn yẹn ni Yorùbá Nation yìí gangan ló máa tú àṣírí ẹ̀. Ṣẹ́rí ẹ jókòó, ẹ jẹ́ kí mi àti yín jọ jókòó láti bẹ̀rẹ̀ wa. Ẹ béèrè oríkì ilé èèyàn kankan yín kẹtùkà ẹni kí wọ́n kì í kẹ wò ó kẹ mú béèrè ìtumọ̀ kẹ fọ́ sí wẹ́wẹ́ lóyìnbó. Ṣẹ́rí ká bá ti wá gba Yorùbá Nation yẹn, a máa wá mọ ọ̀tá wa gangan. Báwo ni wọ́n ṣe ń wọlé sí wa lára? Ṣẹ́rí Nàìjíríà tá a wà yìí, òyìnbó mọ̀ ṣe ni. Wọ́n ti ṣe jàǹbá fún wa. Ìtàn ṣé mọ̀ pé ẹ má bínú ẹ̀gbọ́n mi ká kàn fi jọ máa ní ọ̀rọ̀ jọ sọ jù síra wọn ni. Ṣé mọ̀ pé mo tún lọ wo passport index wa. Ẹ̀gbọ́n mi kan sọ ní bíbá ní Simori níbẹ̀ grammar list dada Karoma. Ẹ̀gbọ́n mi Ọlátúnjí Awófẹ́sọ̀, I always call him and we speak a lot of time. Wọ́n ní Koiki, Macedonia is not a bad country anyway. The 6th poorest country in Europe. But at the end of the day, Nigeria is the #1 capital poverty of the world. Macedonia gan ó sì better wá ju Nigeria tá à ń sọ yẹn in a large population in that big space, in that geographical space. Ẹ wo àwòrán tí mo fi sẹ́yìn yẹn nísìnyí. These are youth tó ń wa wheelbarrow ní mile 12 tó yẹ kó wà nínú industry kó máa produce the cup, kó máa produce the this, kó máa produce the that. Ẹ̀gbọ́n sókè ẹ̀gbọ́n mi lẹ́ẹ̀kan sí i. Ṣẹ́rí ẹgbẹ́ bá ti wá wò káàbá tí wá gba Yorùbá Nation yẹn. Nǹkan ṣẹ́rí ká bá gba Yorùbá Nation yẹn. Àwọn nǹkan kan wà ní ilé ayé tí wọ́n ń lò ilé ayé tó jẹ́ pé àtọ̀dọ̀ wa ló ti ṣàn wá. Therefore, ó máa dàbí tourism fún wa ní gbogbo àgbáyé. So ká bá wà Yorùbá yẹn, ògbó ṣẹ́rí business máa in fact. Ó máa búùmù ni. Ṣẹ́rí ọ̀dọ̀ wa yẹn, many Yorùbá ò ní lè máa ṣiṣẹ́. Àlejò ló máa ṣiṣẹ́ fún wa. Ẹ̀gbọ́n mi mo pàtẹ́wọ́ kọ́rọ̀ yẹn. Ẹ wá bá mi ṣe rí bẹ́ẹ̀ ṣe rọra sọ yẹn. Ẹ kò bá mi ṣe analysis díẹ̀ lé lórí. Nítorí pọ̀pọ̀lọpọ̀ padà ẹgbẹ́gbẹ́nu get out. Kí ló dé káàrí ṣe nínú Nàìjíríà nísìnyí? Tó wá jẹ́ pé tá bá wọnú Yorùbá Nation la máa wá lọ ṣe tẹ̀sán because àwọn tó ń lọ sí Dubai lọ ṣiṣẹ́, ọmọ Dubai yóò ṣiṣẹ́ o. Àwọn kò jẹ́ overseer ni o. Ọmọ Dubai yóò ṣiṣẹ́, àwọn tó wà ní UAE ilé confirm ẹ o. Overseer làwọn ẹ̀gbọ́n sókè ẹ̀gbọ́n mi. Màá sọ fún yín, ẹ wo gbogbo tourism tàbí nílẹ̀ Yorùbá yẹn. Àti ẹ̀ tí ìbẹ̀rẹ̀ sí ń jẹ adùn ẹ̀ in terms of economy. Ẹ ṣe gan ni mọ́nú wa ní ṣáadá. Màá sọ fún yín ẹ̀gbọ́n mi. Ṣẹ́rí tó bá yẹ kí a ní Yorùbá Nation yẹn, ṣẹ́rí Ọ̀ṣun Òṣogbo yẹn.
Ọ̀ṣun Òṣogbo yẹn tó ṣe yẹn. Bàbá ẹ̀ tún mú mi lọ sí memory lane. Mo náà picture kan lọ́wọ́. Business lọ́jọ́ yẹn bẹ́ẹ̀. Mo ní picture kan lọ́wọ́. Ó ní ìyá wa kan. Ṣé táwọn èèyàn bá ń sọ̀rọ̀ ó máa. Bàbá mi ẹni ṣiṣẹ́ ẹ má lọ jìnnà. Ṣé rí ìyá wa tí gbogbo yín wò yìí lẹ́yìn? This was 2 years ago Ọ̀ṣun Òṣogbo táwọn ọmọ mi lọ. Ìyá ẹ̀ tẹ̀ ń wò yìí àwọn ọmọ mi wà àwọn grandma ẹ̀ has this one new eyesight issue. Kódà condition kan náà bá wọn nígbà Ọ̀ṣun Òṣogbo lélẹ́yìí o picture tẹ̀ ń wò lẹ́yìn mi during the Ọ̀ṣun Òṣogbo làwọn ọmọ mi lọ sí ilé ìyá yẹn kò ṣe máa ròyìn mélòó ẹgbẹ́ òsókè. Ṣẹ́tìrì ẹ ti wo ìkàngòsì ṣẹ́ni nígbà tí mo ṣiṣẹ́ ní UAC ní Nàìjíríà Àjàyí ni chairman UAC tàbí yẹn wọ́n wá ń build ìkàngòsì yẹn ìgbà yẹn ni section tẹ̀mí wà UAC wọ́n close down. Ẹ káàárọ̀ mọ́mí Grace Ọmọládé Dáramọ́lá welcome brothers ní Mari Bridge wọ́n close down so mo mọ bí ìkàngòsì yẹn bọ́n ṣe ṣe ẹ wo oríṣiríṣi tourism ní gbogbo ilẹ̀ Yorùbá ẹ̀yin náà ẹ wá wò. Mo ti take it easy nísìnyí mo ti mú kọ́pì lé ọ̀rọ̀ yẹn ẹ ṣe gan gbogbo yín thanks very much. Mo ń gbádùn yẹn má bínú ẹ̀gbọ́n mi mo ń gbádùn yín wá. Ṣèlú bá gba Yorùbá nation ní purọ́tọ̀ yìí ẹ̀kọ́ ayọ̀ lórúkọ mi jẹ́ mo fún wa ní 10 years. Ọlọ́run ọba mẹ́ni Yorùbá ò ní fẹ́ ṣiṣẹ́. Àlejò ló máa ṣiṣẹ́ wa. Wọ́n máa gbantán mo rí bẹ́ẹ̀ yá bàbá mi Timothy káàárọ̀ àwọn owó tá a fẹ́ kúta lọ́rùn. Ẹ jẹ́ ká jókòó ká wo. Ẹ̀gbọ́n mi ẹ jẹ́ kí n wá tún twist brain ní. Ẹ̀gbọ́n mi ẹ jẹ́ kí n tún burst brain ní. Ṣé mọ̀ pé a máa ní àwọn tó máa tún wá ṣiṣẹ́ níta. Àwa kọ́ lọ tó máa wà níta o. Ẹ mọ̀ pé mo lọ sí Dustin Market. Mo wo gbogbo àwọn tó ń tajà ní Dustin Market. Mo ní ṣe mọ̀ pé kò jẹ́ kẹ́yìn wà ní UK kẹ́ máa tajà yìí. Èyí ló yẹ kẹ́ jẹ́ the large distributor ní ilẹ̀ Yorùbá. Káwọn èyí tó fẹ́ wá rà máa wá rà á. Káwọn ọmọ ìlú mi máa tà ní. Àwa kó lè ká wà nínú òtútù Dustin Market ká máa ṣe à ń ṣe mákẹ́tì. Gbogbo mákẹ́tì ẹ̀ ń ṣe tẹ́ pé gbogbo size ṣọ́ọ̀pù yìí kò jù báyìí lọ. Bó tó bá yẹ pé ilẹ̀ Yorùbá ń ṣiṣẹ́ a máa ní large quantity èyí lè máa wá jẹ́ babalájé ìgbà yẹn náà máa pèèyàn ní ìyálájé kò ń ṣe ìyálájé tó kọ̀ rọra ní ṣọ́ọ̀bù kékeré kan ní Dustin tó ti wà níbẹ̀ tó ti dàgbà síbẹ̀. ẹjẹ wa já àwọn Nàìjíríà àwọn Yorùbá àwọn politician wá sí nǹkan kan ṣẹ́rí nígbà tí Awólọ́wọ̀ wà mo gbé ní north mo dẹ̀ kéré but mo wá study gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ ṣẹ́rí reason bí wọ́n ṣe gbé fún Awólọ́wọ̀. Good afternoon, Miss Gold. Ṣẹ́rí bá Yorùbá ṣe ń gbé bá ṣe máa ń live yẹ a máa máa gba àwọn ìlú wọn máa fẹ́ join wa ṣẹ́rí bá ṣe live yí bá ṣe máa ń gbé ó máa attract ìlú láti sọ́npò máa join yín. Ṣé nígbà tí Awólọ́wọ̀ ń campaign ní north gbogbo àwọn ibi tí àwọn Haúsá ò believe pé Awólọ́wọ̀ máa ti win the election Awo win ẹ̀ bẹ́ẹ̀ kí dẹ̀ ni Awo ò jalè kò jí nǹkan kan but ìṣesí wa bí Awo ṣe ń ṣe bí Yorùbá ṣe máa ń ṣe ó máa ń fẹ́ kí ó máa attract àwọn èèyàn láti darapọ̀ mọ́ wọn. Tìtorí ẹ̀ làwùsá ṣe bírèkì sísítẹ́ẹ̀mù region yẹn. Ìyá mi wà bẹ́ẹ̀ Esther Orotuga JP Mọ́ríyàmá ẹ̀ka ọ̀rọ̀ mọ́mí. A máa kó Haúsá ní ìtumọ̀ ẹ̀sìn. Ọ̀dẹ̀ ni àwọn olówó wọn ò fẹ́. Ọmọ tí wọ́n wá gò pẹ̀lú ìwé tí wọ́n kà. Ẹ jẹ́ àtúntò fún àwọn ẹlòmíràn láyé ẹ ṣe gan ni mo like analysis yìí. Ẹ jọ̀ọ́ Yorùbá ẹ jẹ́ ká sign petition yẹn. Ẹ jọ̀ọ́ mo fún àtọmọbẹ yìí. Thank you so much. Wọ́n ní forúkọ yín ṣe kankan. Àmín ẹ ṣe gan ni. Ẹ jẹ́ n sáré pé àwọn tó ti pè lórí the second number yẹn náà mo ti ń pè yín padà gbogbo yín náà ni mo rí gbogbo yín ni mo kí if I was a little bit angry this morning sometimes ẹ jẹ́ kí anger yẹn kó jáde ìwọ tó bá jáde èèyàn lè lọ ṣe nǹkan míì tí bá wà lórí mo ń bọ̀ ẹ̀gbọ́n mi tí mo mọ̀ tí mo like àwọn ọmọ mi tó ra wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀rọ̀ fọwọ́ kọ́ra yín báyìí ẹ bá máa kí wọn ẹ̀gbọ́n sókè ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá. ìyá mi nìyẹn. ẹ̀gbọ́n sókè ẹ káàbọ̀ once again. ẹ kú ètò nìyẹn. ẹ jẹ́ kí n kọ́kọ́ wọlé láti ọ̀dọ̀ àwọn tó ń sọ pé bóyá àwọn àáfàá báwọn pásítọ̀ wọn dá sí kínní. báwo la ìfẹ́ dá sí. ẹ jẹ́ ká ṣe wò. reason tó fi lè dá sí ni pé ká bá gba Yorùbá nation
ṣé ìwọ tó jẹ́ welder àbí ìwọ tó jẹ́ printer tíná wà tíṣẹ́ ti pọ̀ lọ́wọ́ ẹ̀ dáadáa báwa ló fẹ́ ráyè ó fẹ́ lọ jókòó sí mọ́ṣáláṣí àbí fẹ́ lọ jókòó sí church. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn lọ fẹ́ jẹ́ kó wá kù ṣé ẹ wò ìlú táwa ẹ̀ ẹnu ọ̀nà church ni mò ń gbé mi ò rí wọn wípé kọ́ wá sí church Sunday àfi téèyàn bá kú àbí tó bá ń ṣe wedding. Bills wà nílẹ̀ tó máa san náà. Gas bill dẹ̀ ti lọ sókè gas bill mi ti lọ sókè báyìí. Wọ́n tó bá lo mọ́tò o mọ̀ pé mọ́tò ẹ̀ second wife ni. Èmi ò tẹ̀ lo mọ́tò láti bí 2 years nísìnyí I just refuse to. Ẹni tó bá ní mọ́tò máa ní purpose tó fẹ́ lò fún ó wà expensive láti run. Máa san insurance Sunday ó wà expensive. Luxury ni mọ́tò àwọn tó wà nílé ò mọ̀ nítorí pé ẹ̀ san gbogbo tó yẹ kẹ́ san ní orí mọ́tò ni. Luxury ni ẹgbẹ́ òsókè mọ́ gbádùn ẹ̀gbọ́n mi. Tí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn bá kù báwo lọ sí fẹ́ pawó tó bá rí pé òkè ìwọ tó jẹ́ tó yẹ pé ìwọ lọ̀gá printing kìíní ẹ̀ tó yẹ pé o dẹ̀ ti gbáṣẹ́ ńlẹ̀ rẹpẹtẹ tó fẹ́ print nǹkan tó ìwọ ló máa supervise àwọn ọmọ tó wà lọ́ndẹ̀ náà tẹ̀lé nǹkan tí Kọ́lá tó sọ̀rọ̀ tó ń sì tó sọ pé àwọn èèyàn ló máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ ló ṣe máa rí. Mò ń bọ̀ mọ́mí Grace máa pè yẹn lẹ́yìn Kọ́lá wa jẹ́ pé Kọ́lá wa láì sọ dáadáa. Nǹkan táwa bá kó nígbà afẹ́ kó Nàìjíríà ìyẹn ò pé lánàá mo sọ pé mo lọ ilé ní last year. ẹ sọ bẹ́ẹ̀ ni mo rántí. Mo kàn pé pálí òṣì wọn tá a máa ń gbé káàkiri yẹn ó ti ẹ̀sùn àdúgbò tipa jẹ́ kí n rìn ní ìwọ̀n ẹ̀ o. Fúlàní lẹ máa bá ní kò yìí Fúlàní ló máa wà ń bẹ́ẹ̀. Ẹ má bá dẹ̀ dé bẹ́ẹ̀ o kí ni ó ṣẹlẹ̀ ó lè tètè yá ẹ̀kan ó kan ẹ̀kọ́ tẹ̀ ní 32 pages tọ́lẹ̀ kíní kan ló wà ẹ̀ ló lẹ fẹ́ gbà. Wọ́n ní 65k ok mo fún wọn 65k. nígbà tẹ láti padà wá sí UK. bẹ́ẹ̀ ni. ká bá gba Yorùbá wa àwọn Yorùbá kan náà wà ká máa dín. tẹ fi ẹ́ sílẹ̀ ṣe ní tó ṣẹlẹ̀ ni pé àwọn yẹn máa change ẹ mọ̀ wá ṣe rí ìgbà tèmi dé lu ní 1998 ẹ mọ̀ kí mo sọ fún yín pé mo gba professional driver license tó bá nígbà yẹn kò tẹ̀ tí lè tó yìí ẹ mọ̀ pé even it was just Nigerian birth certificate mo fi gbà àwọn tó dé lẹ́yìn wa wọ̀ jẹ́wọ́ fún wọn mọ́ the short one ni mo fi gbà mo máa sọ fáwọn èèyàn but ẹ mọ̀ pé system yẹn wọ́n bẹ̀rẹ̀ sí upgrade ẹ̀ ṣe mọ̀ pé àwọn èèyàn máa ra insurance nígbà yẹn wàá sọ pé ó ra insurance wàá cancel ẹ̀ wàá máa fi insurance yẹn tọ́lọ́pàá bá dẹ̀ dúró wàá nà sí ọlọ́pàá tọ́lọ́pàá bá ti rí báyà ní kó máa lọ but nísìnyí automated ni so ṣẹ́rí gbogbo ibi tí wọ́n ti ń jalè yẹn tó ti ń ṣe kíní yẹn orientation máa pọ̀ but definitely a lot of our civil servants tó ń ṣiṣẹ́ Yorùbá nísìnyí olè wà nù púpọ̀ nù ẹgbẹ́ òsókè. bẹ́ẹ̀ ni o bẹ́ẹ̀ ni. So mo sọ 65 Yorùbá yẹn tó gbó lọ́wọ́ mi o ó ní ó lè tètè jáde létà ó padà sọ fún mi pé 32 pages wa ok mo níṣe yẹn náà fún mi so mo dẹ̀ fún lówó onígbà ló máa jáde ó ní èwì ok ọdẹ ni ọkọ̀ọ̀kọ̀ bí ẹ̀nà yẹn wọn wèrè tó ń ṣe yẹn tó bá ṣe yẹn bàbá ní mo ṣe yẹn mo lọ jókòó kí n yà ọ ní ẹ̀nà yẹn ò tí drop kíní kan ò tí drop kíní kan ọ̀ṣà owó náà lọ tó fẹ́ gbà owó ni o. ló wàhálà mo ṣe mo bá dẹ̀ ń pe ẹ tí mo kówó fún ìgbà ó pálí mi fẹ́ jáde kí ló ń ṣẹlẹ̀ èmi máa padà. ẹ ti fẹ́ pa mí lu yín ọ̀rẹ́ bí ẹ jẹ́ kí n máa padà síbi tí mo ti wá kíní kan kọ̀ọ̀kan ó máa jáde lọ́la ó máa jáde lọ́túnla kíní kan pàtó èmi kọ́ gbọ́n pé mo kàn gbé ọmọ UK sẹ́gbẹ̀ẹ́ kan ní pé ẹ wà ṣẹ́ yá wèrè náà mo pè ní kí ló ṣẹlẹ̀ lọ́kọ̀. ẹ̀yin náà ẹ ṣe bí àwọn ọmọ mi wà tó pè láti Amẹ́ríkà. bá dẹ̀ ọba ní ẹ̀kín lọ bá ẹni tó jọ̀gà ọtún ní ẹ̀kín lọ bá mo ṣàdọ́dọ̀ ẹlẹ́ẹ̀kẹta tó ẹ̀gbìn wọn ní kíkó yìí bẹ́ẹ̀ ìyẹn jẹ́ Yorùbá ìyẹn ṣáà ní kìnìkan ìkìlọ̀ mú tíkẹ́ẹ̀tì wá kọ́lé iṣu mo ní nígbà wo Nàìjíríà di báyìí mo ní bọ̀ Yorùbá lẹ̀ ń sọ lẹ́nu náà ẹ pé kí n lọ mú tíkẹ́ẹ̀tì mi wá àti máa fi padà ní ok bá dé mú tíkẹ́ẹ̀tì mo fún wọn mo ṣe photocopy wọn mo fún wọn wọn tún ní ọwọ́ àtàrẹ ti lọ sí gbákejì yẹn wá jọ ọmọ Fúlàní wọn wọlé lọ bá yẹn wọn náà wọn. ìyẹn máa wà ní condition. pé kí ló ń ṣẹlẹ̀ mo ti sọ mí láti gbà mo ti yà láti gbà kí ló ń ṣẹlẹ̀ bá ní o máa ń gbowó èlé ló fẹ́ gbà. ọ̀bọ̀ ọlá pé kò mọ ibi tí bí mo ṣe jẹ́ ọ ti sọ fún pé 20k ló máa gbà bọ̀ kò mọ tí mo ṣe jẹ́ kò lè ó kàn ní èmi tẹ̀ mo kàn ló skill fún níbi àsáàmà lè gbà tí mo ti mọ̀ pé muslim ní títí ẹ̀ ló yẹn wọlé fún bọ́lá kémi ní sára wọn yẹn kò rí ní ìwẹ̀ kàn mi ẹ ti ẹyẹ kàn ní I don't have time to talk bla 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 kó òun ráyè àwọn tó ṣàjẹ́ rand ọmọọṣẹ́ ìpàdé gbogbo ọkọ̀ mi ti gbà ọ̀hún sáà kéré kan aláyé 20k ló máa gbà after
5,000 tí mo ti san o. Ìgbé 20k ó máa dẹ̀ máa gbà pé bọ́lá pé kò mọ bẹ́ẹ̀ ṣe jẹ́ ni. Mo kọ́ pé owó tó níye àbùkù kan mo ti kéde iṣẹ́ àtúnkò orí mi. Bẹ́ẹ̀ni ní àtẹni time constraint láti pọ̀. Mo fún ọ ní kárí mo fún ọ ní 20k níjọ́ Wednesday. Pálí ẹ̀ máa jáde. Níjọ́ Wednesday ni pálí mi jáde. Ó máa jáde. Ó wà lọ́wọ́ wọn kò ṣe pé ìkànnì ó wà lọ́wọ́ wọn. Ìkànnì. Alọ́ sọ fún mi ọlẹ́ àwọn ètò ìsáàfù àwọn ọmọ kọmíṣánná ó ti sọ fún mi wípé ọ̀rì ìsáàfù àwọn ètò wà lẹ̀ fáwọn ọmọ àwọn sínétọ̀ báyìí àwọn sínétọ̀ Abíọ́dún Olújìmí àwọn olè sínétọ̀ wọ́n pọ̀ bẹ́ẹ̀ káàkiri wọ́n pọ̀ bẹ́ẹ̀ ẹni tí bá rà wọ́n yá yìí nísìn kàkà kọ́ wọ́n pọ̀ bẹ́ẹ̀. We don't have enough now because we are printing this from Germany whatever the one we got now is from all the senators all the whatever. But they want 20k ìrọ̀lẹ́ yìí ní pálí. Ó máa jáde normal ni ó máa jáde láti jáde. Airport bẹ́ẹ̀ ti bá ti lọ́nà airport ọdọọdún la máa ń jà ẹ̀dùn rẹ̀ ti bá ti tẹ̀lé ọdọọdún mo máa ń bá wọn jà rẹpẹtẹ ń bẹ̀ ni. Ọ̀dà mi mọ̀ gidi máa ń bá wọn jà torí kọ́ bọ̀ tó bá lówó wọlé tì ní ẹwú tẹ́lí ojú yín lórí ètè yín ọwọ́ yóò nìkan èmi. Ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi ẹ ṣé gan ni thank you so much. Tẹ́lí Ọlọ́run máa fún wa ṣe a máa gbá ìgbà a máa gbà tí ò sí kankan tó máa ṣẹlẹ̀. Insurance ìlú big business ni. Tó bá bèrè lọ́wọ́ mi tí bá ti sọ fún ẹ pé ṣé o ti sign tó bá lò ti sign send kìíní ẹ̀ tí mo ti bá ti confirm ìdókò rẹ̀ bọ̀rọ̀ wa ń gbèrò lọ́wọ́ mi ò dé kìíní no kò sí nǹkan tó jọ mo kàn fẹ́ sọ fún advantage pọ̀ rẹpẹtẹ Ọlọ́run máa kárí nǹkan tó ṣẹlẹ̀ ní Ukraine yẹn Ọlọ́run máa kárí nǹkan tó ṣe gbá tí mo bá kọ́ sí mo kan náà sọ̀rọ̀ lálẹ́ àrùn tí mo ní ó ní ibà olùfẹ́ wa lẹ́nu ní wálé láti àṣìkò. Ló wà lé ìnáwó ló máa ń cost. Ó ní ṣe mọ̀ pé ẹ fẹ́ ṣe ìgbéyàwó kan. Where do I sign the petition? Edisu, you sign the petition by clicking on the link. Ẹ bá send the link and see Mr. Dayo. Tó bá lọ lọ́yìn ọlọ́ gbé kan ọ̀nà yìí sí. Ọjọ́ ìlú náà lè máa pè é dúpọ̀ lọ wá. Ṣùgbọ́n tó bá tẹ̀ gbé mi sí ó máa jẹrà síbẹ̀. Ẹ ṣe gan ẹ jẹ́ ká tó fẹ́ lómi láyé. Ẹ ṣe tó bá ti gba election ẹ̀yin lè máa ṣe kíní ká tó sàmì ẹ̀ ṣùgbọ́n òní ṣe nǹkan tí mo ní kó ṣe. Mo ní di volunteer nǹkan lọ wá ẹ má máa ṣe fine boy láàrin Èkó yìí fine boy tí ó tó wó lápò. Mo ní di volunteer tí mo dẹ̀ rẹ́dí láti fún ní kankan. Mo ní bẹ́ẹ̀ tó máa ṣiṣẹ́ bẹ́ẹ̀. Mo ní mi fún yín ní blue tó ẹ̀kọ́ kọ́kọ́ fún yín 200 people. Kébì náà tẹ̀wọ̀n pẹ́ serious. Màá dẹ̀ fún yín lówó màá fi èkó. Tọ́ba ṣàti send 200 ẹ̀bẹ̀ wà send ẹ̀ wà aláwọ̀ tó máa bá wa fílẹ̀ ẹ ṣé gan ni. Ọlọ́run á fún wa ṣe. Lágbára Ọlọ́run thank you so much. Tó many advantage la ní láti nílẹ̀ Yorùbá ẹ̀. Mo rántí pé àwọn ìgbà kan àti máa ń lọ sí Èrúwà àgbà tí mo ṣe wà nílé because àti nìkan wà lérúwà. Kò tún bìrì pé tó bá sá ẹ̀jẹ̀ tó bá sá gbogbo ẹ̀ ọmọ àníyàn fòrùn bẹ́ẹ̀ wá ní eléyìí o. Ẹ ṣé gan ni ìyá mi lórí ọmọ adé thanks so much. Láti ọlẹ́ni ọmọ àpò láti Èkó wípé because trailer kan bọ̀ àti trailer bá dẹ̀ ti kú àwọn gbọ́dọ̀ ṣe mí within 2 days because àwọn èèyàn ń bọ̀ láti bóyá Kaduna nǹkan ẹ ti mọ orúkọ bẹ́ẹ̀ máa dúró pé báwo ni ẹ ṣe ń ṣe kí ni wá ní kò sí gbogbo àwọn àgbẹ̀ làwọn ṣe oko làwọn ṣe ìgbà ẹ̀kẹ́ gbogbo ìgbà yẹn a máa sùn Èrúwà òní náà ọgbà a máa sùn níta Èrúwà òní náà a máa wà níta di 1 a.m. Èrúwà òní náà bọ àwọn èèyàn mọ̀ láti ìgbà yẹn náà ni mò ń sọ fún yẹn láti ìgbà yẹn Fúlàní ti ń dá ọ̀nà láti bí. Ẹni sọ̀rọ̀ mọ́mí Grace ẹni sọ̀rọ̀ fún 30 seconds ẹni sọ̀rọ̀ ẹ máa ti go further ẹni sọ̀rọ̀ sẹ̀ ẹni sọ̀rọ̀. Ẹ ṣé gan-an ẹ̀gbọ́n mi because of time thank you so much ẹ bá ń kí àwọn mọ́mí lẹ́gbẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ that was another good analysis there. We have another caller ẹ bá máa ṣe ní kíá so that we can get as many people in. Ẹ̀yin náà ní gbogbo yín náà lẹ́tọ̀ èmi kọ́ mo ní wọ́n gbọ́ yín ẹ go ahead. Mr. Koiki kú iṣẹ́ takuntakun o. Ọdún wa máa wà pẹ̀lú yín o. Kò ní rẹ̀ yín kàkà kó rẹ̀ yín ẹ̀mú rẹ̀ lòdù ẹ̀bí ẹ̀mọ ìjà lóore ni o. Àjẹ péré lọ́lọ́gọ́ ń jí o. Péré ilẹ̀ ó máa jí lórúkọ Jésù. Mo ní tọ́ number 1 mo wà lọ́lẹ́dẹ́ lábọ̀lànà. Tó bá ní abundance send to me so let me enter. Tó bá ní abundance send to at least mo ní 1 week holiday. Instead tí màá jókòó sílé kí n máa sáré ṣe yẹn nígbà tí n bá ṣe nǹkan kan. Number 2
mo fẹ́ sọ̀rọ̀ lórí tá a bá wọnú Odùduwà àtúnlẹ̀ náà bóyá mo ti sọ fún ẹ and mo fẹ́ kẹ́ ṣe program mo ti pè ọmọdúkà mo ti pè ọmọ kílẹ̀ ń pè at least kán lè ṣí àwọn ènìyàn wa níyè ẹ rántí àwọn ọmọ Israel Ọlọ́run sọ fún wọn wípé kí wọ́n má ṣe márì láàrin àwọn àjèjì ènìyàn kí wọ́n márì láàrin ara wọn nítorí bẹ́ẹ̀ ọ̀tá máa wọlé sí àárín àwọn ọmọ ọlọ́mọ tá à ń jà fún nísìnyí kalẹ̀ tí a bá lè ṣe é kó lè wà bẹ́ẹ̀ àtòrí tá a bá lọ fẹ́ àjèjì ènìyàn wo àárín yín gbogbo ilẹ̀ Yorùbá tóbi ta lè mú ìwọ Èkó lè fẹ́ Èkìtì ìwọ Èkìtì ò lè fẹ́ Ògùn ìwọ Ògùn ò lè fẹ́ Ọ̀yọ́ ìwọ Ọ̀yọ́ ò lè fẹ́ Ọ̀ṣun ìwọ Ọ̀ṣun ò lè fẹ́ Kwara tá a bá ṣe é bẹ̀ tá a bá lọ ń gba àwọn àjòjì ènìyàn wọ́n á kó wa lọ́rọ̀ lọ́wọ́ ẹ rántí Samson nínú Bible àwọn ẹbí ẹ sọ pé nínú àwọn ènìyàn rẹ ò rẹ́ nìkan kan fẹ́ ó ní Dẹ̀lílà ló fẹ́ Dẹ̀lílà ló ṣe kú pa o ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká máa ṣí wọn níyè náà lórí yẹn ìkẹta ẹ jọ̀ọ́ torí Ọlọ́run tẹ bá mọ àwọn tó ń ṣe constitution wa ẹ jẹ́ kí wọ́n mọ̀ at least for the first 10-20 years a fẹ́ private primary school secondary school a fẹ́ private hospital ẹ wò lùyìí tó bá jẹ́ kí wọ́n gba private hospital láàyè ni lérí kan tí NHS ń ṣe wọ́n á jí gbogbo kíní ẹ̀ lọ ni wọ́n bá jẹ́ kí wọ́n gba private school ni a ò ní rí the function of the public school kò ṣiṣẹ́ lónìí ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kó máa ró nínú etí wọn mo mọ̀ yìí pé nínú ilé ìtara wọlé pẹ̀lú 5 million Ọlọ́run ti gba ìlú wa fún wa ọ̀nà tá a máa gbé gbà ọ̀nà tí wọ́n máa ṣe Ọlọ́run á kó àwọn tó wà nídìí ẹ̀ tí mo ní kí n sọ ní àárọ̀ ènìyàn lórí petition láti ọ̀la lọ́mọ wa lé send sí mi àwọn tẹ́mi náà ń ṣe mò ń ṣe ní bíbá ṣùgbọ́n mo whatever we can do let's do it. God bless you. ẹ máa bẹ́ tó bọ̀. Well, thank you so much, everyone that have called so far. Let's come back again at exactly 19 minutes past 9 a.m. 25th. Akola Jimoh fún gbogbo àwa Mùsùlùmí. Bàbá mi àwọn tún fíjì sọ pé the speaker is right. The future Yoruba government should tap into tourism. Tourism is a big business. Ǹjẹ́ mọ̀ pé, okay, we have a new caller coming as well. Mọ́mí ẹ káàárọ̀ mà. Ẹ kú ètò nìyẹn mà. Olúwa fẹ̀tí fún wa ṣe ó tún máa tó kàn fáìn. Ẹ ṣé gan ni ìyá wa Mary ọmọdé. Mo láìkí kọ́là tí ó kọ̀ lẹ́ẹ̀kan yẹn. Okay. In fact, gbogbo àwọn private hospital, private school, private everything. Ẹ̀yin náà fọwọ́ sí. Ó fọwọ́ sí. Okay. Gbogbo ẹ̀ ní ilẹ̀ Yorùbá máa pay wọ́n off. A máa pay wọ́n off ni Ọlọ́run máa fún wa ṣe. Àmín. Ìmọ̀ràn tí mo tún fẹ́ gba àwọn tó ń gbọ́ mi. Wọ́n gbọ́ yín mà. Ètò mi ti ṣe ni o. Okay. Mo ti ṣe. Mo dẹ̀ ṣì máa tún ṣe. Tí bá tún rí àwọn villages káàkiri. Tàbá rẹ̀ ni tí ó ní village, àwọn village abúlé. Okay. Tẹ bá lórí ọ̀fẹ́ 5,000 naira. Okay. Tẹ bá ní. Ẹ fún ẹni tẹ bá mọ̀ nínú village yẹn. Okay. Kó fi ra data. Kó lọ collate nọ́mbà wá fún wa. Kó lọ máa register petition kó máa kọ orúkọ wọn sílẹ̀. Wọ́n ní di telephone number àwọn arúgbó ò ní telephone. Ẹ ṣáà fi orúkọ wọn sí àti date of birth. Okay. Àti ìpínlẹ̀ state. Because ìgbà tí mo bá àwọn ará Èkó sọ̀rọ̀ wọ́n ní wọ́n bèèrè detail wọn. Mo ní for Christ's sake. Èèyàn mélòó ni Buhari àti gọ́ọ̀mẹ̀ntì fẹ́ wá? Ṣé Buhari tẹ̀ so that's the question. Àwọn ní táìmù gbogbo ohun táwọn ń ṣe yìí. Àwọn fẹ́ wá bó ṣe fẹ́ pọ̀ sọ́kàn ní 2023. Nobody can have access to this information tẹ́ ń fìlì. Politician kankan ò lè mọ̀ tẹ́ bá sign ẹ̀. Tẹ́ ń bẹ̀rù. Mo ti fún ìlú méjì ni mo ti fún sìn. Pé kọlọ àwọn ilé tí ẹ pé ìlú tèmi ò ju 1,000 lọ àdínkù 1,000. Ìlú kejì náà dẹ̀ pé 1,000. So ẹni tó bá ní ìlú tó mọ̀ pé òun lè fún àwọn èèyàn lówó bó tẹ̀ jẹ́ street bíi mẹ́ta mẹ́rin náà ṣe ara ẹ̀ náà lára ẹ̀. Ká encourage o. Àgbọ̀dẹ sọ fún wọn pé nígbà tá a bá gba ilẹ̀ wa pé 18 wọ́n bá wa sign kìíní. Wọ́n máa béèrè orúkọ àwọn pẹ́rẹ́ǹtì wọn ẹni tó bá fẹ́ gbé ìdìbò pé òun fẹ́ jẹ gọ́vnà òun fẹ́ jẹ kíní kan
they will ask for your family name. Okay. Part of your parents. Get in touch with me, Mr. Badejo Roland. If it's something that you want to come and discuss on on KOIKIMEDIA, contact me, info@koikimedia.com. Anybody bá ní nǹkan tí ẹ fẹ́ sọ pertaining Yoruba nation, ẹ fẹ́ fi gbé nǹkan gbé yín lọ́kàn, ẹ lè fẹ́ ká fún yín ní time, ẹ fẹ́ wá ṣe analysis ẹ̀. This is the platform. Cherry platform is there. Kódà èmi lè máa sùn kẹ́ máa sọ̀rọ̀ lọ. It's our platform for Yoruba nation. Because this is why we are here. So Komaro kò bí akó ìkíní kan ló láti máa jáde ẹni tó bá ní program pé bóyá ẹ fẹ́ lórí Yorùbá ẹ má gbọ́dọ̀ church àti mọ́ṣáláṣí kẹwàá ṣe àti láwọn kan tó ti pè mí lẹ́yìn bẹ́ẹ̀. Mo ti ní pastor kan tó ti pè mí fún òfin lo platform àfún KOIKIMEDIA fún mo ní passport olórúkọ ni o kí n kàn gbé yẹn sára ni o wàláì tàlá símọ́ bí láì mo ṣeré o passport olórúkọ ni o ní Nàìjíríà yẹn tí gbogbo yín máa ń wò ni o tí gbogbo yín máa ń wò nígbà tó tẹ̀ pé nọ́mbà mi ni talele ṣé KOIKIMEDIA mo níyẹn yìí ní alàgbà àwọn fẹ́ẹ́ fi platform wa máa ṣe ìjọ mo ní lórí KOIKIMEDIA mo ní èdè ohun tí mú mi débẹ̀ yẹn ọmọ Ìjẹ̀bú Òde mo ní alàgbà mo ní àkíńṣe advert lórí program wa àwọn yẹn àwọn kọ̀ọ̀kọ̀ bí àwọn ọmọ yín lè máa bá wa ṣe mo ní rọ onírọ̀ gbẹ̀rán máa ní Ìjẹ̀bú láìkò lọ́ ti ń pariwo orúkọ Koiki káàkiri gbogbo ẹ̀ náà nìsí ẹgbọ́n sọ kéjàre ìyá mi. Ìjẹ̀bú láti láìkò owó. àwa dẹ̀ la hold strong Britain ẹ lọ wo history Ìjẹ̀bú ló hold wọn sọ́run báyìí tó jẹ́ kó kọjá n ti máa fojú wọn rí ká tó gba Yorùbá nation Media mi máa fojú wọn rí àwọn kan ní nísìnyí. ẹgbọ́n sọ kéjàre ìyá mi. Ẹ jọ̀ọ́ gbogbo ẹni tó bá ń gbọ́ mi ẹ lọ ṣe bó tẹ̀ jẹ́ 1,000 naira lẹ́ni tó jẹ́ 2,000 naira ẹni tó bá wà lábúlé ẹ fún kọ́ lọ máa kọ orúkọ gbogbo àwọn tó wà lábúlé sílẹ̀ tó kọ́ sí ibi tí sọ fún colleagues yẹn pé o máa need mo máa tí bá délé gbogbo orúkọ àwọn pípọ̀ yẹn mo dẹ̀ máa lọ and I'm going to Nigeria this June. We need that name. Kódà bá tẹ̀ ti gba 5 billion gan ká ṣe máa fi lè lọ as long as abale as much as possible and it must not no me. Ọkọ̀ ilẹ̀ Yorùbá àwọn booklet yẹn àwọn ní kí wá ha ọ. Kèsì kí ló ti tọ́. Ṣẹ́rí mọ́mì wọ́n ti kó àwọn èèyàn láyà jẹ nílé kò ṣe kékeré. Ṣẹ́rí gbogbo tá kan ṣe tá à ń push àwọn èèyàn tá à ń encourage. Tẹ́bẹ́dẹ̀ lọ program mi ní 2 years ago mo sọ pé a máa láti gbé level àwọn tó wà nílé up to our level kí wọ́n lè ní boldness wọ́n dẹ̀ ti ní boldness ẹ̀mí sí tí bàbá Ìgbòho bá ṣe jáde báyìí chief ló tún wá ran gbogbo wa lọ́wọ́ chief ló fún a lot of people ní boldness àwọn ọmọ tẹ̀ ń rí yẹn ebi mi wà lé kọ́ọ̀lù lásán ni chief lásán ló jẹ́ kí boldness yẹn tún wá wà lára àwọn ọmọ yẹn gbogbo àtẹ̀mí tẹ̀ ní kọ́ jáde nígbà ìwọ̀n ọ̀dà mi lóhùn ìgbà tí chief yẹ mú gbọ́. ṣé mo pé tẹ bá ti sọ nǹkan síta báyìí tí mo bá ti olùgbà tí kinní jó apọ́gbọ̀n tí ẹ jù sórí kinní yìí kàn pé àwọn ẹbí mi lẹ́kọ̀ọ́ ni kó lẹ́wà apọ́gbọ̀n jó wọn ní èyí ti tún sáré gbọ́ yẹn mo ní KOIKIMEDIA ni tó bá ń lọ ó ní gbogbo ọmọ bàbá kiri Nàìjíríà. ṣé mọ̀ pé ẹ̀dínlẹ́tẹ̀ rán mi ṣé mọ̀ pé ẹ̀gbọ́n yẹn wà Nàìjíríà ó pè mí lálẹ́ àná kọ́lọ̀ bá ń tètè ṣe ọ̀rọ̀ ìwé wọn fún wọn láti padà lọ́lé ìkọ́ ní ìlú tó wà yẹn mọ̀ ní láti ọ̀nà máa padà lọ́lé ṣáà ní so he went back to Nigeria ó bá wọn jà láti airport ní ẹ̀mọ̀ fáwọn tó ti gbọ́ Koiki dáadáa ó kàn bínú sí gbogbo wọn ó náà wọ́n sáàmì kankan wọn ní wèrè wọn ṣáà máa lọ ilé olórí burúkú nígbà tí ẹ̀gbọ́n wa jáde síta ó máa ń bí àwọn Yorùbá tó wà ń bẹ bàbá 60 years wọn ṣe máa ń gbọ́ KOIKIMEDIA a máa ń gbọ́ kọ́lọ̀ ń jẹ́ ká ṣe ó ti ṣe é ṣe ni gbogbo wọn mọ̀ ọ̀nà bàbá ẹ̀ wá ní ọmọ mi rẹ̀ fún mi ní ẹ̀gbọ́n rẹ̀ òun ò fún yín ní kankan ẹ lọ máa pariwo Yorùbá nation èyí ló yẹ kẹ́ wà àwọn bàbá yẹn ló yẹ kó wà nínú airport àwọn wà níta wọn tọrọ 1,000 naira. bẹ́ẹ̀ni from airport ni o even my daughter ọmọ mi lọ sí Nàìjíríà fan tí mo fún ọmọ mi tí mo rà ní £20 ní Amazon àwọn immigration gbà lọ́wọ́ ọmọ mi nígbà tó mú padà. wọ́n lè ní kí ló fẹ́ lọ tún fi ṣe lọ́hùn. It's not my own. It's not my own. It's for my mom. Wọ́n ti rí pé ọmọ kékeré ni ọmọ tó bá ti halẹ̀ mọ́ ọmọ lóyìnbó kẹ́ ẹ̀ ó máa yọ mí lẹ́nu ayá fún wọn extort ọmọ kan náà bẹ́ẹ̀ tán ní ọmọ ẹ̀ pé wọ́n plane wọ́n dẹ̀ gba gbogbo owó tó wà lọ́wọ́ ẹ̀ ó gba gbogbo ìyẹ́ wa lọ sórí Twitter. Ẹ̀yin náà ọmọ yín náà ẹ̀tẹ̀ máa dúpẹ́ kó tẹ̀ lọ tó tún padà wá. Ṣé ráwọn ọmọ wa dẹ̀ fi lọ́lé ẹ̀ẹ́dẹ̀ lè máa monitor àwọn ìyẹn mi ṣe sọ fáwọn tó wà lábroad
a lè máa ní tàwọn ọmọ wa tẹ́ bá tẹ̀ ní kọ́ máa lọ́lé ó lè ra tíkẹ̀ kó lọ́lé fún rẹ̀ ọlọ́mọ ẹ̀ka bí kò ṣe dáadáa so that is why we need to. mo ń gbọ́. Nàìjíríà ó lọ Ghana. tó ń ṣe iṣẹ́ mídíà ní BBC àwọn ló máa sanwó tíkẹ̀tì. ọmọ mi sọ fún mi pé I'm thinking of buying house in Ghana. Wow. Estate. Ní mo rò pé tíkẹ̀tì ra àwọn estate ní Lẹ́kì. Mo ti ra lẹ̀ ní Edron. Mo ti ra fún àwọn ọmọ mi mo ti gbọ́. ọkọ̀ ilé ìwé lọ́fẹ̀ẹ́ kọ́. They know. Everybody knows. They know. Change. I'm not investing in Nigeria. Hey, when you moro go tí mo ti rà sílẹ̀ ṣe gbogbo létí àti kọ́. Àìmọ̀ ilé tó wà. Ghana lọmọ mi fẹ́ lọ. Ghana ṣe ilẹ̀ Yorùbá. So ẹ̀yin èèyàn wa ẹjọ́ ẹ lọ sign. Mọ́mí ẹ bá mi advice àwọn èèyàn lórí petition yẹn kẹ́ tó lọ kẹ́dẹ̀ bá mi sọ one reason tá a ṣe láti lọ. Ẹ bá mi mò ń bọ̀ mọ́mí wa mò ń rí ẹ̀yà another good mother mi kan náà ń pè lọ́wọ́lọ́wọ́. Ẹ bá mi fún wọn ní ìdí tó ṣe láti sign petition àti one more reason tí a ṣe tá a bá dá dúró àǹfààní ẹ̀. Láti sign petition yìí tẹ́ bá fẹ́ ká kú sí oko ẹrú la wà ní ìlú location 419. Ẹ má jẹ́ kẹ́rù báyìí kò sí anybody tó lè mọ information yìí tí ẹ bá ń gbọ́ mi láti anywhere kò sí anybody tó lè mọ information yìí nípa petition. Àwọn Nàìjíríà ò ní time fún gbogbo tó fẹ́ máa wá yín. Ẹ sign petition yìí ẹ tún sign tàwọn ọmọ yín mo ti ṣe ti àwọn ọmọ mi tí mo mọ date of birth wọn tí mo mọ ní London mo ti ṣe gbogbo àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta mo ti kọ orúkọ wọn èyí tó wà Nàìjíríà mo ti kọ orúkọ ẹ̀ mo ti ṣe kọ́mọ púpọ̀ ní ṣe mo dẹ̀ sọ fún don't do it again. Ṣẹ́rí nǹkan tí ó máa tún ṣẹlẹ̀ ní pé tí mo tún fẹ́ kà sí àkíyèsí yín sí. Ṣé mo pé nígbà kan website yẹn ní problem. Bẹ́ẹ̀ni. Wọ́n wá tún ṣe. So torí mi ṣe ń gbà yẹn mo rí pé kò fún mi ní sign ni pé you have registered or something like that. Ẹ mọ̀ tẹ́ bá ṣe nísìn tẹ́ bá drop nísìn èyàn kàn fi details yìí sí á padà wá sọ pé data has been submitted and data already existed. Only your data have submitted. That's it. In case tí wọ́n bá sọ pé your data have submitted. Okay pé lókè yẹn tó máa ń show tẹ́lẹ̀ èyí tó máa ń show lókè tẹ́lẹ̀ yẹn àbí. pé kéèyàn máa ṣe it. Okay. Ẹ tó bá ṣe lẹ́ẹ̀mejì. Kò ní lọ ní. Àní kò tẹ̀ ní lọ lẹ́lẹ́kejì. I want to be sure because ìgbà tó ní problem mo ní ó láti orúkọ mi láti register. Mo jẹ́rìí. Ẹ ṣé gan ni ìyá mi. Èèyàn shit. Ẹ ṣé gan ni thank you so much. Ẹ jẹ́ kí mọ́mí Abíọ́lá náà máa gbọ́ mi lọ́wọ́. Ó dà. A máa tẹ̀ fún wọn gbogbo feedback náà là ń fún everybody à ń fún wọn ní feedback. Ó kàn máa wọlé. Ẹ ṣé gan ni mà. So ẹ jọ ẹ lọ sign petition yìí. Ẹ ṣé gan ni. Ẹ lọ sign petition yìí. Ẹ lọ sign petition yìí. Ẹ ṣé gan ni mà. Àti gba ilẹ̀ yìí. Lágbára Ọlọ́run ẹ ṣé gan ni lágbára Ọlọ́run ẹ ṣé gan ni mà. Thank you so much. Tí bá ń gbọ́n àwọn ìyá wa ó máa ń fún mi ní good spirit. Ẹ jẹ́ n tún lọ sọ́dọ̀ ìyá wa kan gbogbo iná lẹ máa dá sí àsìkò ṣì wà táìm dẹ̀ ṣì wà àfi tí ó rẹ òde ni ẹgbẹ́ òsókè ìyá wa ẹ káàárọ̀ mo mọ áńgù tẹ́ǹtì pé mo láàárọ̀ yìí bọ́ mo mọ̀ pé áńgù yín ó máa ń wà from another angle ni but ẹ jẹ́ ń jẹ́ kẹ́ gbóhùn sókè. Ẹ go ahead. You said what pé kí ni àwọn benefits a máa ní ìyẹn lèmi tẹ̀ fẹ́ sọ̀rọ̀ sí níbi láàárọ̀ kábà kúrò ní Nàìjíríà location 419. Àti Yorùbá ṣé ní ìjọ kan mò ń wo ṣe rí pé kò síbi tí ò sí ọmọ Yorùbá ní gbogbo ilẹ̀ àlàyé. Mò ń wo tẹlifíṣàn ìjọ kan mo rí ọmọ Yorùbá ní the coldest region of the whole world ní Siberia òun nìkan ló wà ń bẹ̀ wọ́n dárúkọ ó jọmọ Yorùbá mo ní kí ni ìwọ tó wà. Ó wà ní snow báyìí ó dà kébì náà rí fídíò yẹn. Ó wà ní snow tó ń ṣe gbogbo ẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀ lábí náà dédé ẹ mọ̀ pé ó tún dìgìlẹ̀ tí wọ́n ní tó bá fẹ́ mú mi àwọn fáàmù yẹn. Sri Lanka kí ni àwọn ọmọ Yorùbá wà lọ Sri Lanka. Ṣé mọ̀ pé ẹjẹ́ ń bust the brain yín mọ́ mi ṣé mọ̀ pé yàn kan send message sí mo ní kí n bá wọn fill information wọn gẹ́ọ̀ yẹn mọ́ àgbọ̀dúnmá ni gẹ́ọ̀ yẹn àwọn ìyá wa yẹn Iraq ló wà young Yoruba woman Iraq ni wọ́n wà Iraq kí wọ́n ń ṣe ní Iraq. Ṣé ń gbọ́ kò síbi tó sí wọ́n dẹ̀ lọ jìyà ni even níbi Britain tá a wà ibi England àwọn àtàṣe sọ pé kí ni àwọn àìgbọ́n mọ̀ nǹkan tó ju wá ṣe ń rí. So kí ló dé tí ọmọ ẹlẹ́ṣẹ̀ ọmọ ọlọ́ba máa máa rìn lẹ́lẹ̀ tọmọ ẹrú máa máa gẹ̀ẹ́sùn.
Why? So tá bá gba Yorùbá nation torí èmi ti lọ sí Dubai àti ọmọdé àwọn ọmọ Dubai ò kì í ṣiṣẹ́. Wọ́n bọ̀ máa wá àwọn obìnrin wọ́n bọ̀ máa wá nírọ̀lẹ́ wọ́n á wá sí shopping mall wọ́n á dẹ̀ tún padà sílé. Àwa owó Nàìjíríà owó Yorùbá wà lórí owó tó fi build Dubai. Dubai was a desert, very hot. Àwa dẹ̀ tún ṣì ní better climate. Kí ló dé tá à ń ṣe báyìí àwọn ọmọ Yorùbá? Why are we wasting away? Àwa ń sá kiri ọ̀pọ̀lọpọ̀ ló ti kú. Nínú bíbá ẹ̀gbọ́n gbàtà ìṣẹ̀lẹ̀ àwọn ìyá kan lọ ṣiṣẹ́ wọn ò lè open account wọn á di owó mọ́ pọ̀rọ̀. Ibẹ̀ ni ìyá yẹn kú sí. Ibi tó kú sí níbi tó ti lọ gbálẹ̀ ló ti tú pọ̀rọ̀ tó dídó gbogbo owó ibẹ̀ ló wà. Can we begin to imagine what we've been through? So Nàìjíríà táwọn ọmọ Yorùbá máa gbọ́n sí tá bá kọ́kọ́ gba Yorùbá àwọn èèyàn wa lè wálé ọkàn wọn á balẹ̀ àwọn náà lè gba owó tó bá ní pension wọn á fún wọn èyí tó bá ní disability wọn á fún èyí tó bá sì young wọn á support ẹ̀ bọ́n ṣe ń ṣe àwa náà a máa ní gbogbo yẹn. Then number 2 gbogbo àwọn resources wa mo kàn máa sọ̀rọ̀ lórí àwọn dam ta ní even ní gbogbo almost the state láti ní dam kò yẹ ká sọ́fà omi yẹ kó máa yọ ọ́nù ẹ̀rọ ẹ̀rin lè dam wà bẹ́ẹ̀. Ìkẹrẹ gọjú wà ń bẹ electricity and water and irrigation for our farmers wọ́n ti abandon ẹ̀ láti 19 whatever tó ń ṣe kankan àwọn èèyàn wá dẹ̀ ń jìyà àwọn farmers wá ń jìyà wọ́n gbogbo fertilizers lọ sí north ibẹ̀ ló ti support wọn tó ń ṣe artificial dam fún wọn kí lèèyàn ṣe máa wà tí ò ní sí equal tó jẹ́ pé nepotism ni wọ́n máa fi náà máa wò. Mo travel to Nigeria was it not about 6 months ago? Àwọn boys ọmọ mi gbé ẹrù mi. Mo wá sọ fún wọn pé ṣẹ́yìn ti gbọ́n pa Yorùbá nation. Àwọn ń gbọ́ mo ní so ẹ̀kọ́ ń gbọ́ ní sókè lẹ́ṣẹ̀. Àwọn ò rí ìkọ́ṣe mo ní àwọn omi ọ̀yẹ́mọ́ bíi tẹ́ máa jọ ẹ̀gbọ́n tí bàbá gbòó pariwo. Àwọn náà máa láti lọ́jọ́ ẹ̀ mo ní so bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ìwù yìí. Àwọn ọ̀gá yẹn wọ́n láwọn ọ̀gá wọn àwọn làwọn bá wọn fún kọ̀ǹpútà Fúlàní ni wọ́n mọ kọ̀ǹpútà lò. Tó náà wá fẹ́ ṣe ìkọ́lù kọ̀ǹpútà àwọn náà sì máa pè ẹ̀yìn dẹ̀ wá ní ẹ̀yìn ti trọ́lì. Àwọn tó yẹ kó máa ti trọ́lì àwọn náà ń jọ̀gá yín ẹ̀yin lè tún bá wọn ṣí fíìlì kọ̀ǹpútà tó máa fẹ́ kọ́ ẹ̀yin lè máa bá wọn kọ́ ẹ̀jẹ̀ jókòó síbẹ̀ ń gbọ́ Yorùbá nation àwọn làwọn ti gbọ́ bẹ́ẹ̀ mọ́mí àwọn ti gbọ́ àwọn náà wá wọn lọ àwọn náà lọ́wọ́ ó ní lùkàdà ìlú tí wù yẹn bá wà kò lè lọ síwájú tó bá gba Yorùbá nation kò ní sí ojúṣàjú kò ní sí èmi ni eléyìí gbogbo yẹn náà láti máa work lé lórí you understand me gbogbo àwọn Ọ̀yọ́ dam gbogbo kọ̀ọ̀jà ní láti láàpọ̀ omi electricity everything. So ìyẹn ni mo kàn fẹ́ sọ pẹ́rẹ́ láàárọ̀ Ìkẹrẹ gọ́ọ̀dì yẹn tí ó bá yẹ pé gómìnà Ọ̀yọ́ state túnṣe ó tó gbogbo wa láti fún electricity ní gbogbo àwọn Ṣakí Ọ̀yọ́ gbogbo àwọn Ọ̀yọ́ state lò látọ̀tọ̀ kó máa tó ẹ̀tún wo eléyìí tó wà ní Ọ̀ṣun state ìyẹn tó gbogbo ilẹ̀ Yorùbá láti fún lómi ẹ̀rìn òkè dam. Wọn gbogbo ẹ̀ náà abandon. So mo tún lọ nígbà tí mo lọ sí Lọ́kọ́jà I don't know whether Lọ́kọ́jà is part of Yorùbá land. Lọ́kọ́jà is Yorùbá land. Ṣèbí Lọ́kọ́jà náà ni Kogi àbóyàtọ̀ ni. Ó dà ń pọ́nà Kogi nìyẹn Lọ́kọ́jà is Kogi ilẹ̀ Yorùbá ni. Kogi ni Lọ́kọ́jà ni capital wọn. Èyí náà máa lọ extortion gidi gan kẹ ẹ bẹ̀rù. Tourism. A tún lè build hotel sórí ẹ̀ gbogbo ìsàlẹ̀ yẹn kí ni ibis àtàwọn ọmọ òyìnbó ń lọ. Kí ló fẹ́ ibẹ̀ yẹn ẹ wo nǹkan wà nílẹ̀ Yorùbá o ká bá jókòó ẹ má jẹ́ kí ìyàbá wa jókòó ẹni wọ́n ti sọ gbogbo àwọn èèyàn wa doníṣẹ́. Nǹkan wà nílẹ̀ Yorùbá ẹni tó bá ń gbọ́ kó tètè máa mérè pọ̀ sí gbogbo fámìlì ẹ̀. Tẹ bá débẹ̀ ẹgbẹ́ ìjọ tó bá ráyè lọ Nàìjíríà ṣe kó ti ṣe kí ń lọ sí ibẹ̀ yẹn. Ó wá kún orí òkè tó ní first radio station. A lè rán ọmọ wa lọ. Wọ́n wá wò ìsàlẹ̀ wọ́n máa wò mí yẹn. Òyìnbó ibẹ̀ yẹn owó tí ibẹ̀ yẹn máa fún wa. Anyway, I rest my case. Man like angle tí àwọn ọmọ mi wà máa ti mú tọ̀dọ̀ tí wọ́n wá. Ọ̀rọ̀ ṣùnùkùn láàárọ̀ yìí ọ̀rọ̀ ṣùnùkùn ni ẹ̀yin ọmọ Yorùbá ká tó tún gba ìpè míì mo sọ fún yín pé mò ń bọ̀ láti UAE mo mọ̀ pé UAE lẹ ti ń pè é fún mi ní 30 seconds ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ṣe rí Macedonia tí mo fi ń wọ̀n yìí ǹjẹ́ mọ̀ pé ẹ kàn mute background ẹ má wọrí ẹ mute background ẹ ti wọlé máa sọ pé tẹ máa sọ̀rọ̀ ó kù díẹ̀ ṣe rí tẹ bá wo pálí Macedonia tẹ́ ń wò yìí it's only 2 million ní population wọn ṣe mọ̀ pé passport wọn gbé wọn dé France wọ́n lè wà nínú France for 90 days visa free wọ́n lè dé Finland visa free ẹ wá wo Nigerian passport tó bá fẹ́ lọ France nísìn France á ní ká lọ gba visa ẹgbẹ́ òsókè láti UAE lókè lọ́hùn. Ẹ káàárọ̀. Ẹ káàbọ̀ sà.
ẹ kú iṣẹ́ o. Gbogbo àjọ ń ṣe náà ni àtẹni tó ń sọ àtẹni tó ń gbọ́. Olúwa ṣàgbára dọ̀tun. Àmín Ọlọ́run. Mo really appreciate all your Thank efforts. You so much. Thank you, sir. Màá kọ́ kí yín pé ẹ má relent. No, àyẹn ti léètì ní sí i. Yorùbá ní wọ́n fẹ́ push irú àwọn jáde ní ìbọn tí lọ́lọ́pàá kò ṣe níbi ẹ̀kan ṣe níbi tá a dé Kóìkì kò possible. Ẹ gbogbo yẹn fọkàn balẹ̀ tí bá kàn sọ pé a máa lọ iṣẹ́ la fi ṣe iṣẹ́ tá a máa ṣe náà la gbé dání kéékèèké tẹ̀ ń fún wa yẹn ó mú wa iná kò tó lóòótọ́ bọ̀ tá a dúpẹ́ fẹ́lẹ́ dùn máa rẹ̀ ìtàgbé ẹ máa rántí Kóìkì forever ni ẹ máa rántí ẹ ni ìtàgbéda mo sọ fún wa pé media war la ṣe ń jà lọ́wọ́ ẹgbọ́n sókè kí n má gbà sí kó tí ń jà rèé ẹgbọ́n ẹgbọ́n sókè ẹ̀yin lẹ lọ́rọ̀ tẹ́fẹ́ bá sọ ẹ̀jà gbọ́dọ̀ tí náà. À ń gbọ́ yín sá ẹgbọ́n sókè à ń gbọ́ yín. Gbogbo bẹ̀rẹ̀ náà like WhatsApp ọmọ láti tan VPN kan tó connect pẹ̀lú WhatsApp ènìyàn gbogbo àwọn yín bò nǹkan yẹn máa dẹ̀ ń lò but ẹ̀rí ó ti cut off. Gbogbo ọmọ yóò èyí àwọn olùjágbàjàgbà jẹ́ ìpín wọn lẹ́ẹ̀kan sí padà wọ́n máa láti connect mọ́ VPN kan tó join kìíní ẹ ṣé jàre ẹ̀gbọ́n mi gbogbo yín tẹ̀ ń pé Lọ́kọ́jà is part of Kogi state a máa rán àwọn ọmọ wa lọ kọ́ ṣeré lọ bọ̀ tẹ̀mí láti wà kí á pípọ̀ lọ́nà bẹ̀rẹ̀ kọ́ máa lọ kidnap torí mo tí ní 5 million tàbí sọ fún hello ṣe wà ń bẹ̀. Ẹ mú wa ń bẹ̀. Ó yẹ gbóhùn sókè. Ó ní jẹ́ ká lógun ọjọ́ mọ́ gbé. Ẹ rí ọ̀rọ̀ Nàìjíríà. Mo rí ń bẹ̀ ìyá mi gbé mi lékè. Ó yẹ ó ti dorí kodò. Kábíyèsí ẹ. Ó ti dorí kodò. Ẹ ṣì ká gbọ́. Tẹ́ bá máa wo ọ̀rọ̀ ìlú wa yìí. Èmi ti lọ sí some countries. Ṣé rí àwọn ìlú bíi Nàìjíríà tó ti jẹ́ wípé ìlú tó bá ti jẹ́ pé èdè kan náà kan ni wọ́n sọ pé èdè elédè ló jẹ́ èdè tí wọ́n jọ ń sọ papọ̀ wọ́n máa ní problem. Ẹ̀yin náà tún padà sórí èdè yẹn ṣáá ni. Wọ́n máa ní problem tó bá ti lè jẹ́ wípé èdè elédè ni wọ́n mú gẹ́gẹ́ bí general language tó ń ṣe pé èdè tó ní kálukú. A ní Haúsá, a ní Yíbò, a ní Yorùbá. Tí àwọn mẹ́ta bá jókòó tí wọ́n bá ṣe meeting papọ̀. Ẹ ṣe gan ni ẹni tó rẹ́gísítà 2000 yẹn ẹ túbọ̀ máa rẹ́gísítà ẹ máa rẹ́gísítà ẹ má bínú ẹ̀gbọ́n mi. Tó bá kúrò ń bẹ̀ wọ́n á tún wá lọ padà Yorùbá lọ ṣe meeting tí wọ́n lọ́tọ̀ Haúsá á lọ bá tiẹ̀ ṣe lọ́tọ̀ Ìgbò á lọ ṣe tiẹ̀ lọ́tọ̀ gbogbo àwa dàrú. Lọ́tún máa jọ sọ nǹkan tí Nàìjíríà ò ṣe lè dá ọ̀tí náà. Mo rí bẹ̀ yá mi ẹ̀bùn ẹ káàbọ̀ ẹni lọ ló bọ̀. Ṣé pé tó bá ṣèpàdé kan ní Àbújá ní ẹni sùn rẹ ní ẹ jẹ́ ká ṣe analysis ibẹ̀ yẹn ẹ má kánjú èyí tẹ̀ ń sọ nísìnyí pé bọ́ bá ṣèpàdé kan l'Àbújá l'Aso Rock nísìn gbogbo wọn bá ṣèpàdé Haúsá ṣẹ̀ tó wá padà lọ sí north àwọn aláwùsá tó wá ṣẹ̀ sọ tiwọn Yorùbá wá sí south wá sọ tiwọn Ìgbò wá sí east wá sọ tiwọn gbogbo ọ̀tún wá padà sí center mọ́. Bẹ́ẹ̀ni tọ́ba dẹ̀ tí wọ́n lọ padà sọ tiwọn yẹn àwọn ọmọ ìyá Haúsá ní rárá o ọ̀rọ̀ tẹ́jọ́ sọ yẹn kò lè rí bẹ́ẹ̀ o èdè wọn dẹ̀ lọ fi ń sọ Yorùbá ò gbọ́ nǹkan tí wọ́n ń sọ Ìgbò náà gbọ́ nǹkan tí wọ́n ń sọ àwa Yorùbá náà máa ní rárá o kò lè rí bẹ́ẹ̀ o ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀ nǹkan tí wọ́n sọ yẹn ọgbọ́n tí Ìgbò mú wá yẹn ẹ má yẹ ká tẹ̀lé ọgbọ́n táwùsá mú wá yẹn ẹ má yẹ ká tẹ̀lé ẹ jẹ́ káwa náà tẹ̀lé ọ̀tọ̀ Ìgbò náà sọ pé kò rí bẹ́ẹ̀ o àwọn náà tún sọ tiwọn lọ́tọ̀ so àwọn countries tèmi ti dé yẹn tí mo ti rí yẹn mo ti wí pé ìlú tó o bá ti lè sọ èdè kan náà papọ̀ èdè náà ṣáá ni Yorùbá ni wá Yorùbá ni gbogbo wa kò sábò sí ń bẹ̀ ọ̀rọ̀ tí n bá sọ sí tí mò ń sọ sí gbogbo ọmọ Yorùbá wọ́n ń gbọ́ tí bá bẹ̀rẹ̀ sí ń sọ Haúsá ní orí fóònù fún yín sìn àwọn kan máa gbọ́ tó jẹ́ Yorùbá àwọn kan máa wá Yorùbá yẹ́ra àgbọ̀kọ̀ tẹ́ni yìí sọ náà. Mr. Adekunle Aliu. Kí ni ẹni yìí sọ nǹkan tó ń sọ àgbọ̀ that's the reason why tí Nàìjíríà ò fi lè dá. Ìyẹn one. Ẹlẹ́ẹ̀kejì tó wà ń bẹ̀ kí n lè fẹ́ lómi náà láyé. Ẹ ṣe gan ni. Pẹ̀lú analysis mo fẹ́ ṣe ẹlẹ́ẹ̀kejì ni wípé Yorùbá nation tí à ń pariwo yìí. Bẹ́ẹ̀ni. Ọlá àjẹ́ kó bọ̀ sí pẹ̀lú Ọlọ́run. Lágbára Ọlọ́run tẹ̀ ti bọ́ sí mi. Lọ́lá àwọn tó ṣílẹ̀kùn jóni ó ti bọ̀ sí. Inshallah, inshallah. Nǹkan tí a mú àká náà ni wípé ẹ mọ̀ pé inú àwọn kan ò dùn sí Yorùbá lè ṣe. Wọ́pọ̀ o.
ẹnìkan bí mi torí ẹni yẹn rí pé mo fẹ́ fi kíní petition 5 million tá ń lọ. ẹni yẹn wá ní kí ni mo fi kíní fún pé ọ̀rọ̀ Yorùbá nation àwa jẹ́ pé a nífẹ̀ẹ́ ara wa. That nonsense statement yẹn tó máa ń sọ all the time is a nonsense statement. Nífẹ̀ẹ́ ara wa ti báwo. Ẹ má sọ lọ́jà rí. Mo ní kó fi yẹn sílẹ̀. Mo nígbà tí ó dà pé ẹni tí ó lọ sí school ni. Pé nígbà tí wọ́n bá ti bẹ̀rẹ̀ primary school kó tó di wípé ó lè gba BSc sí ọwọ́ ojú ẹ̀ ti rí. So tó bá gba BSc sọ́wọ́ yẹn torí gbogbo àwọn tó ti condemn ẹ̀ wípé ó jẹ́ fi school sílẹ̀ kó máa bọ̀ wá kọ́ṣẹ́ gbogbo ọlọ́mà padà bá a yọ̀. Analysis mo ṣe fẹ́ nìyẹn ni wípé tí a bá padà gba Yorùbá nation sórí àwọn tó ò nífẹ̀ẹ́ yẹn they'll come back. That's why we say we don't hate anybody whether you still believe in one Nigeria. Nípa hate you know we just know that at some point you will celebrate in Macedonia for win me see but only 2 million in Macedonia not Macedonia rather. So thank you Ezekiel Toba. Gbogbo àwọn tó sọ pé nífẹ̀ẹ́ ara wa yẹn àbí pé kíní gbogbo wọn ló máa padà join pátápátá. Títí mọ́ pé ilé ìfẹ́ lọ fún president ni ilé ìfẹ́ lọ fún president ni ilé ìfẹ́ gbogbo president gbogbo wọn ló máa padà join tá máa padà wá jókòó tá máa ṣòfin wa because 1999 constitution is a fraud. Who are the people that do 1999 constitution? Hausa Fulani. It's a military decree. Everybody knows that. Even Baba Femi Falana says so. The senior advocate of Nigeria, that is a military decree that we should not even have followed at all. It went that long. But Nigeria continue even based on that alone. But because we all change it. Eventually now and every time one mama sọ pé àwọn làwọn pọ̀ jù wá lọ which is another fraud that the British government created. Hausa mama sọ fún apá àwọn pọ̀ jù wá lọ. How can Hausa be telling us pé àwọn pọ̀ jù wá lọ? Hausa mama sọ fún apá àwọn pọ̀ jù wá lọ. Mo wá lé ní last year. Mo wá sí Nàìjíríà ní last year. Tó yà mí lẹ́nu jù o. Mo dẹ̀ dé Nàìjíríà. Ibi tí wọ́n ti fẹ́ stamp passport. Ẹ máa ní sùúrù ẹni tó ń pè ní síyan kí kọ́lá ìfi ṣe tán ẹ ní sùúrù ẹ má sọ̀rọ̀ ẹyẹ ẹgbọ́n sókè yìí ẹ má sọ tí ń lọ ẹni tó ń sọ̀rọ̀ la tẹ́lẹ̀. So mo wá dé ibi tó ti fẹ́ stamp passport. Èmi ò fẹ́ bá ẹni tó jẹ́ bí Hausa ní ìtẹ̀fẹ́ kó fọwọ́ kan passport ìdè passport òun náà passport rádaràdà ní passport useless passport ọtí useless everywhere. Ẹ wo ránkì ti passport Nàìjíríà tó wà ní 2022 báyìí. Àwọn náà ni mo fi ń wọ̀nyẹn ká lè gba the next call. So mo wá dúró ẹni tí ohun àwájọ ń sọ̀rọ̀ bọ̀ láti inú plane. Mo join ẹni yẹn ní Cairo torí connecting flight ni. So ẹni yẹn wá sọ pé ẹ bọ́ síwájú èmi ò fẹ́ kí Hausa yóò wá ní àpò tọ́ra mi. Orí gbogbo àwọn tí mo wo ìgbọ́ Hausa gbogbo wọn wá. Every one of them, and which is true. Gbàdémadé wájú ẹni yẹn tí mo ní Hausa náà mo lọ bọ́ síwájú ẹlòmíì. Hausa ni gbogbo immigration tó wà bẹ́ẹ̀ yẹn pátápátá. Mo wá wò báyìí kẹ́ kò sí Yorùbá kankan ní immigration. Ara iṣẹ́ tó máa wà fúnlẹ̀ Yorùbá nìyẹn a lè jẹ́ kẹ́lẹ́ mi wọlé yẹ. Ó wà wọ̀ fún wọn láyè ni. Even Nigeria embassy in UAE Hausa ló yẹ. Gbogbo wa tẹ̀tí mọ̀ yẹn tẹ́lẹ̀ everywhere ni. Hausa ló yẹ. Ẹ ṣé gan-an ẹ jẹ́ ká jẹ́ kí the next caller wọlé ẹ ṣé gan-an because I've already given about 7 minutes and if not àníráyè 7 minutes by the time taba multiply it by 20 calls ẹ rí i pé kò ní sáyè púpọ̀ and I want a lot of people to always add their value into my broadcast because àwọn èèyàn ló ń gbọ́ broadcast lẹ́yìn. Ìyàwó ẹgbọ́n sókè ẹ ti wọlé. Yes nǹkan tí mo fẹ́ dá sí ni ọ̀rọ̀ ti àwọn pásítọ̀. Ṣẹ́rí àwọn pásítọ̀ yẹn wọn lè dá sí Yorùbá nation because wọ́n mọ̀ nǹkan tí wọ́n rí bẹ̀. Òní ni Friday táwa máa ń lọ chọ́ọ̀chì ń bí sẹ́mi tí mo wà ń bí iṣẹ́ ni mo máa sọ pé mo rántí chọ́ọ̀chì pé mo fẹ́ lọ chọ́ọ̀chì. Àníṣe ó ní báwọn èèyàn ṣe ń tò tán dá ọ́fìn. Kí ló dé tó sọ pé káwọn èèyàn máa tò kọ́ máa kọ orúkọ wọn kọ́ máa kọ everything sílẹ̀ wọn lè ṣe é. Ẹnìkan tí mo tún fẹ́ sọ ni wípé ṣe rí àwọn èèyàn wa tí wọ́n fẹ́ àgbèjì èmi máa rọ̀ wọ́n tó kọ́ máa fẹ́ àgbèjì. I love that your comment honest. Ọmọ ẹ̀gbọ́n fẹ́ ọmọ àbúrò. Wọn kì í gbà kí ará ìta
kó wá kówó wọn lọ síta ọmọ ẹ̀gbọ́n máa fọ́ ọmọ cousin bọ́n ṣe ń fẹ́ra wọn nìyẹn ẹ̀ẹ́dẹ̀ ni pé wọ́n lè fún wọn máa ń fi àjòjì wọn lè fi àjòjì torí pé kí ni wọ́n fẹ́ kí owó wọn kó wà láàárín wọn kó má lọ síta kó má lọ sọ́dọ̀ fámìlì mi bí wọ́n ṣe ń bí nìyẹn. tèmi dẹ̀ máa rọ àwọn èèyàn wa kọ́ jọ nítorí ọlọ́run kan sign petition yẹn kan jẹ́ ká kúrò ní location confusion because ìlú èèyàn ń ṣèlú gbogbo àwọn politician tó ń sọ pé ẹ dìbò fún ẹ̀rọ ni gbogbo wọn ń pa olè ní gbogbo wọn àti Peter Obi àti Atiku all in power they are all 419 doesn't make any difference. wọ́n selfish they are 419 tábà tún ní nǹkan tá a tún lè fi àwọn politician Nàìjíríà tábà tún lè fi wé ó yẹ ká tún wọn wé ó lè ní gbogbo wọn káàtìkù jáde sí pé òun fẹ́ wá tún Nàìjíríà kò sí nǹkan kan tó fẹ́ tún ṣe olè ní. bàbá Ọbásanjọ́ sọ pé ó tí Àtíkù jí kó gbà tó jẹ́ vice president kó tó gbogbo Nàìjíríà tó fìdí gbogbo Nàìjíríà àwọn wèrè àwọn ìyá yẹn tó ń tẹ̀lé bá àwọn politician yẹn àwọn ìyá yẹn ó yẹ kó máa lẹ̀ kó pa àwọn ni because mi rí nǹkan táwọn ìyá yẹn tó ń rí gbà lọ́wọ́ olóṣèlú ló náà ń fún wọn wọ́n fún ní 500 wọ́n fún ní 1000 naira tó yẹ wá jẹ́ owó tó ń tẹ̀lé àwọn politician kí ni nǹkan táwọn politician kí ni nǹkan tó ti sọ fún wa kí ni nǹkan tá àti ìpèké gbọ́. ẹ ṣe gan nìyá mi. so kọ́nà olúwo tó lọ ń fẹ́ Haúsá tó lọ ń fẹ́ Fúlàní wọ́n fẹ́ ara ìtàsà wọ́n fẹ́ ara ìta ara wọn náà ń fẹ́ kí ni ìlú tí mo wáyé ni wọn ò ní jẹpo lọ. ìkan lára wọn tajọ sọ̀rọ̀ lánàá ó sọ fún mi ó ní àti èyí olóhùn òṣìṣẹ́ mo ní òṣìṣẹ́ ṣó gbà sálárì ó ní gíráduwétì ni mo ní ṣègbè ògbà sálárì ó lóun gba owó lóṣooṣù mo ní ojú ẹ máa dúpẹ́ lọ́wọ́ náà kó òṣìṣẹ́ òun gbowó mo ní káwa bá rírọ ẹ̀ ní ẹ́ wọn lákàá ìmọ̀ye gíráduwétì ta ní Nàìjíríà lọ́dún mo ní wọn ò ríṣẹ́ ṣe. orí pápá ọ ti fa gbó báyìí láàárọ̀ ní orí pápá báyìí orí pápá ló ti fa gbó báyìí ẹ ṣe gan nìyá wa ẹ ṣáà fún wa ní bọ́dí àdùnkàn padà ẹ má bínú call ti wá sórí àwọn nọ́mbà the second line wa and I need to return those calls quickly ẹ bá máa ṣe ní kíákíá. Honest people are saying that we Yorubas don't love ourselves, don't love one another. Does Hausa, Fulani love each other? Which is a very good point as well. Because I know a lot of people are still going to work and they're probably just listening. So let's take this next call coming on the first number. Hello, caller. Hello. Ekaro, sir. Ekaro. Ẹ káàbọ̀ sórí ètò àwa nìyẹn dáadé àǹkó ẹ káàbọ̀ báwo láti gbogbo yín lọ́hùn. adúpẹ́ fọlọ́run ọba ẹ ti wà lórí ètò òmìnira ilẹ̀ Yorùbá adúró lágbára Ọlọ́run láṣẹ ti Olódùmarè inṣàlá orúkọ Jésù Kristi. gbogbo àwọn èèyàn wa pátá wọn ò ní àǹfààní kankan tí wọ́n lè ṣe fún wa láwọn olórí nílẹ̀ Nàìjíríà yẹn. ẹ jẹ́ ká ṣe rẹ̀. wọn ò ní nǹkan kan tí wọ́n lè ṣe fún wa. A lot of Yoruba have died inside desert. Hey. A lot of Yoruba son and daughter have died inside the Mediterranean Sea. Hey. Every day by day, people are leaving the country to survive, and many are dying. Many are dying. Àwọn ìyá wà nílé, bàbá wà nílé. Tí wọ́n retí pé ọmọ mi ti lọ ṣáájú fẹ́ dé. Ó ti lọ. Kò lè rọ́mọ mọ́. Tọ́mọ ti kú. Kò dẹ̀ sẹ́ni tó fẹ́ sọ fún nílé. Ní country condition tí wọ́n gbé wá sí nìyẹn, wọ́n ti lé gbogbo wa jáde. Orílẹ̀-èdè tó bá ti já sí pé èdè elédè là ń sọ kò lè survive. Bá a ṣe máa bá a lọ́nà lè dé. Ó lè tẹ̀ náà ni pé káwọn èèyàn wá jọ kí wọ́n torí Ọlọ́run kólúkàlùkù máa sign petition. Èmi tí mo bá ń sọ̀rọ̀ I've done it for 30 people. You need more. At least most sọ pé everybody must do at least 500 each. Confirm everybody láti make effort pé 500 ibi kí o ti fẹ́ rí 500 yẹn kó lọ wá. 500 every single one of us. So we must be continue every day by day. Mélòó ni North Macedonia ìbọn náà làwọn òwájú mi 2 million ni wọ́n. That's it. North Macedonia just 2 million. Àwọn lọ́nà Italy ní football lánàá tó o bá ti gbọ́ football tí wọ́n play lánàá àwọn lọ́nà Italy òun lẹ̀ ń wò yìí Macedonia ló na Italy lánàá ní football tó gbá lánàá. Àwa jókòó tàtàràtàtà wọ́n ní ká lọ wá petition wa àkárí ẹ̀. We are a great nation. Everywhere tó ọmọ Yorùbá bá dé ọmọ àmọ̀ pé yes èèyàn wà ń bẹ̀. Let's go and look for it. If you are talking about intelligence, we have it. We have the education, everything, but we are not even people inside Nigeria. We are jobless all over the place. àrí nǹkan kan fi ṣe. Tẹ́ bá dẹ̀ fàyè sílẹ̀ Taliban ló ti close the school again lánàá nísìn ó ti wà lórí headline. The Taliban closed Afghan girls. The Taliban closes Afghan girls' school hours after reopening.
Backtracking by the Taliban means female students above 6th grade will not be able to attend school. Tó bá yá àwọn ọmọ yín ò ní lè lọ school mọ́ nílẹ̀ Yorùbá. Tí mò ń kankan. Ó dà ń pẹ́ ẹ̀mọ́ tó fi ṣe fún yín. Anyway, torí àsìkò ni ẹ jẹ́ ká tètè jẹ́kẹ́ lómi tún wọlé ẹ ṣé gan ni because mo ní láti lọ sí studio and the time is really now against us and I still need to take maybe 1 or 3 more calls. Number kan ti pè lórí the other line yẹn ẹ jẹ́ kí n return call yẹn as well. Tẹ́ bá wà níbẹ̀ mo ti ń pè yín padà ìyá wa. Mo kí gbogbo alẹ́ ẹ̀kan sí ẹ tó bá ti ń wọlé nísìn kíákíá ṣókúṣókú ni because I want to go now and prepare for the next program as well, which is the Star Radio UK. Ẹ ti wà lórí ètò ìgbóhùnsókè náà. Hello, brother mi Koiki. Ẹ̀bùn ló ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹni lọ ló bọ̀. Ẹni lọ ló bọ̀ ìyá mi ìgbóhùnsókè náà. Ẹ kú ijọ́ mẹ́ta ẹ wò ìfẹ́ àti kọ́ tí mo kàn fẹ́ bọ́ tẹ̀sí máa kọ́ tó pè láìpẹ́ yìí. Okay. Lórí èdè. Èdè yìí náà ni. Òun ni first born mi wà ní Canada right now. Okay. Ìgbà tó kọ́kọ́ débẹ̀ ó débẹ̀ ní December January àwọn so many things tàbí ẹni pé things are not really working for him. Ṣe ti understand so ṣe bọ̀ pé wọ́n láti ní àwọn group ọmọ máa discuss the studies. Yes. Unfortunately àwọn Indians. Okay. Àwọn gangan ni ó bá ló wà engage pẹ̀lú. Òun nìkan ní Nàìjíríà. Okay. Òun nìkan ní Nàìjíríà so ó ní táwọn bá ti wà lórí táwọn bá ti wà online táwọn bá ti ń discuss lọ ọlọ́fin sọ ni wọ́n á kàn switch sédè wọn ni. Kábíyèsí Ọlọ́run wọ́n ti gbàgbé pé ọmọ Nàìjíríà kan wà láàrin wọn. Wọ́n ní wọ́n kàn switch sédè wọn òun nígbà kan tán sọ òun ni ìjọ wo tí wọ́n wọ́n chance bus báyìí wọ́n lọ. So at the end of the day ó ṣáà try nígbà tó bá ti switch up wẹ́ẹ̀bà. Ṣé wàá lọ kọ́ èdè India nísìnyí ni ṣé máa tún wá lọ kọ́ èdè India. Ṣèkìní sọ nǹkan tí mo fẹ́ fàyọ láàrin yẹn òun ni pé èdè àwa tá à ń sọ èdè ara wa nìkan la lè understand ara wa better. Tó bá pọ̀ àwọn lára àwọn tó ń bá àwọn Indians wọ́n jẹ́ lára àwọn tó ń gbédè wọn ní ṣẹ́gun kò ní find it difficult along the line. Bẹ́ẹ̀ kò ní choice. So ibi tí fẹ́ fàyọ ni pé so ó bẹ́tà ká wà lórílẹ̀‐èdè wa ká gbọ́ èdè ara wa. Ní pé àwọn ìlú kan wà tẹ́ pé wọ́n ní lọ́wọ́ wọ́n débẹ̀ kò sí ìlú tí ò ní lọ́wọ́ tí ò sì mẹ́rù. Kò sí àti tá a bá ń sọra wa. Bẹ́tà bá débi sáà ń lọ à shaping so many things. Definitely. Ìyẹn ti certain. Definitely. Wow. Mo gbọ́ yín mo ṣe wà pẹ̀lú yín mo gbọ́ yín loud and clear loud and clear. So I shaping so many things ṣe ti understand so a lè máa fi yẹn discourage ara wa bí ká máa fi yẹn scared ara wa pé kí ló fẹ́ ṣẹlẹ̀. Àwọn tó máa àwọn ń gbọ́ ẹ máa sọ̀rọ̀ lọ́mọ ń gbọ́ yín. Nígbà tó ṣe kíní ẹ̀ fún like 2 weeks lórí pé kò work home because wọ́n ti máa switch wọ́n ti máa gbà pé kó wà ń bẹ̀ wọ́n máa switch off wọ́n ti máa gbà pé kó wà ń bẹ̀ so wọ́n láti kúrò lórí circle yẹn. Ó bẹ̀rẹ̀ sí concentrate ó bẹ̀rẹ̀ sí ṣe so many things on his own. Ṣe ti understand bẹ́ẹ̀ tó bá pàwọn tó gbèdé ẹ̀ ni tó bá tẹ̀ máa switch èdè tó gbọ́ náà máa switch sí. So tá a bá wo kinní yìí kò sí nǹkan tó dàbí ká gba orílẹ̀-èdè wa kò sí. So mo dẹ̀ believe pé pẹ̀lú gbogbo nǹkan tá à ń ṣe yìí so many people èmi náà ti ọmọ mi tó wà Nàìjíríà náà mo ti rán wọn káàkiri mo dẹ̀ mọ̀ pé a máa kẹ́tẹ̀ ó ti di dandan. Iṣẹ́ Ọlọ́run lélẹ̀ kò kì í ṣe tèmi tó bá jẹ́ pé èèyàn ló lè máa work. Ṣùgbọ́n nítorí Ọlọ́run gbọ̀ngàn ló ń ṣiṣẹ́ lọ́wọ́ ti dandan a máa délẹ̀ lérí wa lágbára Ọlọ́run. Mo dẹ̀ fẹ́ lo opportunity láti dúpẹ́ gidigidi because you have been a very great job. Thank you so much. Thank you so much, brother. I really appreciate everything about it. Thank you. God bless you and your household. Thank you. Thank you. Have a good day. Thank you. Ẹ bá ń kí ọmọ yín náà ní ibi tó wà tí Ọlọ́run ní ó ṣì wà níbẹ̀. Ọlọ́run á bá wa túbọ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo àwọn ọmọ wa all over the world àtẹ̀yìntẹ̀ wà nílé náà. I'm just trying to tabati return call me see eba machine kia so that we can that's if this person is still there. If not, we move on. We're going to come and take about 30 minutes, keep it prepared for studio. Let me return this other call as well. Okay, this call is coming through. Oh yeah, Egbon's okay. You only have about just a minute plus. Egbon's okay, yeah. How far nípa ti ọ̀tọ̀rọ̀ kéwà ní ti Ondo State àti Ọ̀ṣun? Well, so as soon as they have any information, they will tell us, and everybody will have to go there as well. According to what you saw, anytime the court case, but why I'm mobilized, let's say why you court here, and then our presence will be felt there as well. But I'll be giving us information as soon as I have any details on that. That's the worldwide of Ilano at the UK chapter. Yeah. All right.
That's number one. Then number two nípa ti àwọn èèyàn wa ẹ̀dọ̀ àwọn ìta bá lè ṣe bí à ń ṣe kí àwọn èèyàn wa kó túbọ̀ sensitize àwọn èèyàn nípa ti ọ̀rọ̀ this petition. Ìdí ni pé láàárọ̀ yìí ìkan lára àwọn civil servant tó kàn accessible sí mi ó wá sọ́dọ̀ mi. So ìgbà tájà wá jọ ń discuss. Ó sọ fún mi pé òun ló ṣe àwọn civil servant. Ó ní ògbó kankan. Ọlọ́run ní jẹ́ kó gbọ́. Ó wá ní now ó lóun wá take care up. Ó ní gbogbo àwọn civil servant ló ṣe ó lóun make sure wípé inú mi kí ẹ wá dùn mo ní máa inform àbúrò mi láàárọ̀. Oda, that's fine. All right, ẹ ṣé gan ni. Thank you so much. So nípa báyìí kíkẹ́ ọ̀pọ̀lọpọ̀ ní òkè òtí ìgbọ̀ kọ́njọ kan túbọ̀ kán jẹ́ kán mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ní òmò kán jẹ́ kán mọ̀. Ìyẹn náà la ṣe program lójoojúmọ́ 24/7. Ẹ ṣé gan ni. All right then, thank you so much. Right. We have a next caller on the second line. Go ahead, ẹ ti wọlé. Hello, brother. Ẹ kúṣẹ́. Okay, go ahead, Mr. Jide. Ọlọ́run àti òun máa fún okun àtagbára. Ìtẹ̀mí dẹ́ sọ nípa security wa. Okay. Security lèmi ń tẹnumọ́ ẹ̀ àtijọ́ ilé security ṣáà ní tèmi ṣá. Navy o, Army o, ọlọ́pàá o, soldier o, Air Force o. Bá ṣáà ṣe máa dì bá kúrò nínú òmìnira yìí, bá ṣe máa dì bẹ́ẹ̀ nílẹ̀ adẹ́tẹ̀. Ṣé bá gbé one step báyìí, iná máa mú ẹni. Kókò gbé ẹsẹ̀ kan èyí báyìí sórí ilẹ̀ Yorùbá, iná kélé gbé ẹ straight ni. Ẹ̀yìn tá a bá ti délẹ̀ kò sójú àánú mọ́ ọkọ̀ pé a ti ṣe tẹ́lẹ̀ yẹn kò sí ẹ̀ mọ́ kò sí ojú àánú kankan mọ́. Kókò gbé ẹsẹ̀ kan báyìí kò kọjá yẹ báyìí wáyà gbé ẹ straight ni kò sójú àánú. Yorùbá for Yorùbá ni. Owó jára ta gan ó jẹ̀ ní. Wípé wíwá máa sọ pé àfẹ́ dàbí Amẹ́ríkà ibi a máa gba àjòjì sí kò sí nǹkan tó jọ o. Kò sí nǹkan tó jọ because a ti fojú àánú náà ló bá adé ogun kọta ṣùgbọ́n sì bàbá gbalẹ̀ yẹn wa kò sójú àánú kankan mọ́. Ó ní ojú àfọ̀fọ̀tọ́ ìjà ló máa ń dálẹ̀. Tábà kúkú ti gbà ká kúkú sọ pé ká fọ́ ojú yẹn tán gidi ni. So àbá Ìgbò jà o àbá Hausa jà abẹ́ anybody lọ ṣùgbọ́n tó bá tẹ̀síwá sí ìṣì kan lásán báyìí kélé gbé ẹni. Thank you so much. That's a very good one and good observation there. I'm just returning some of the callers that I've called previously. If you're still there, that means you'll come through before we start winding down. Hello, topic it in Macedonia is just 2 million. They were part of Yugoslavia as far back as 1991. As we speak right now, Macedonia is now a nation of their own. They were in a football game between Italy of a 59 million population. Italy is and that means they are now going to play Portugal as well. We have a new caller, +60. Number you was saved, Lord Miri. I know it's either Thailand, Malaysia, area or Malaysia, I know that. Oh yeah, go ahead. Malaysia, Mawasa. Okay, I'm going. Okay. Yes, sir. I'm a change. Yes, I'll come in. Time will look on this. Okay. Sign necessary to family to Nigeria for sign. On the sign. Or I think most insane the country on the so I'm a back or change it. No matter how they try, no matter what they do, only you bad until not to survey. Inshallah. Thank you so much. That was a very good one, all the way from Malaysia. It shows that we have people that are watching all over the world. It goes okay, Mr. Saeed. Quickly. Ekaro Yawa. Etonie. Yeah. Lágbára Ọlọ́run. So, nǹkan tí mo fẹ́ contribute ni pé Ọlọ́run já tètè gba ilẹ̀ Yorùbá torí pé àti sọ́wọ́ ìdílé láti láwọ̀. Ibo lẹ́yìn wà? Ibo lẹ́nu ẹ̀wà yìí? Iraq lẹ́wà. Iraq. Bẹ́ẹ̀ ni Iraq. Kò sí ìsinmi iṣẹ́ yìí. Iṣẹ́ mi gbé la. Àwọn máa dìkó àwọn máa ṣiṣẹ́. Àárọ̀ ó jẹ́ àsìkò kò sí. So àjọ táwọn gbà nǹkan náà orílẹ̀-èdè yàrá tó tètè yọ wá kò ní nílà ilé rẹ̀. Lágbára Ọlọ́run. Ìyà ń jẹ wá púpọ̀ jù. Ìyà ń jẹ wá. Ọdún mélòó lẹ ti wà ní Iraq? How long lẹ ti wà ní Iraq? 2 years. Ọlọ́run bá ń dúró ti gbogbo yín tẹ wà lọ́hùn. Ọlọ́run á fi yín ní ìfọ̀kànbalẹ̀ kó tó di pé a máa débi tá à ń lọ. Èmi mọ̀ pé Ọlọ́run ọba tí kò ń ṣalábòsí. Mo sọ lánàá lórí ètò wọ́n ń pe kinní kan ní displaced. That means pé gbogbo wa ti wà all over the world. Àtàwọn táwà ní UK àtẹ̀yìn tẹ̀wà ní Iraq.
ìyà náà ni gbogbo wa ń jẹ o ìyàtọ̀ díẹ̀díẹ̀ ló kọ̀ wà ní ẹgbọ́n sókè mò ń gbọ́ ìyá wa. So kọ́lọ̀ kó ṣàánú wa torí kò sí ọjọ́ kan ká má rí ìdààmú bíbá yìí. So Nàìjíríà ó ti condemn. Kọ́lọ̀ ṣàánú ojoojúmọ́ ni mo máa ń gbàdọ̀ ẹ̀kọ́ ni mo máa ń sọ wọ́n náà jáfẹ́fẹ́ gba ilẹ̀ Yorùbá yìí. Torí kò yí ilé ọmọ 23 years old. Ọmọ 20 kí lẹ pera yín? How old lẹ pera yín ma? How old lẹ pera yín nísìnyí mọ́mì? 23 years 23 years old. 23 years old. Bẹ́ẹ̀ni, 23 years old lẹ́mí. So sísà mi ló wá bá mi wá sílé báyìí. So last month, orí sísà mi post nǹkan àwọn China. Wọ́n ní wọ́n wá kó àwọn ní Nàìjíríà ni wọ́n wá kó àwọn ọkùnrin. Ètò wọn wá wọn fẹ́ bá wọn ṣiṣẹ́. Ètò 500,000 ní owó tíkẹ́ẹ̀tì pé tó bá ti wá dé China ní ètò 250,000 ni wọ́n máa san fún mi. Mo ní China wọ́n tó wá kó wa ní gbogbo wàhálà tó ń kó wa. Wọ́n tún kó wa lọ China lọ ṣiṣẹ́. Wọ́n ní sọ èmi ò lọ́wọ́ sí ọ ọdún ni mo láwọn èyí tó fẹ́ lọ bọ̀ mi ò ní agbára táwọn gbàdúrà pé kọ́nà jábọ́ lára. Ẹ ń béèrè lọ́wọ́ ẹni tó fẹ́ kó ẹbí sùúrù jàre ìyá mi Àbíbá èèyàn kan béèrè pé why do you go there èèyàn gbéra ẹni tó wà nílé tó bá sọ fún pé ó ń lọ lóyìnbó mo ń gbọ́ yín. ní Nàìjíríà 2,000 per month ni wọ́n fún wa. Èló ló ń sọ fún yín ní per month ní Nàìjíríà? Mo lọ ṣiṣẹ́ ní pharmacy wọ́n fún mi ní 10,000 per month. Padà tó wọ ọ̀kadà 50 lọ́dẹ̀ náírà tó kọ̀. Kí lẹ́nu ẹ̀kọ́ yìí mo pick bẹ̀rẹ̀ dáadáa kí lẹ́nu ẹ̀kọ́? Chemist. Mo tún ṣiṣẹ́ ní pharmacy. Wow. Mo tún ṣiṣẹ́ ní pharmacy. Pharmacy ẹni wọ́n ń sọ 10,000 fún mi. Every month. Every month. Ibẹ̀ inú 10,000 máa ti jẹun, máa ti wọkọ̀, máa tún tẹ̀sí ara mi. Inú èrè wá dà máa gbó mọ́kà. Bẹ́ẹ̀ lọ. Ọlọ́run kó sí àmì ẹ̀wò mi ilé wéètì láti gba Yorùbá nation. Wà láì. 2023 báyìí lè yá ni. Ọlọ́run já ìfòyà sípò. Àmín. Ẹ ṣé gan ni. Thank you so much. Sherry, let me say this before we start winding down. Oríṣiríṣi reason làwọn ìṣẹ́ ń kúrò Nàìjíríà o. Not that people don't want to do something. And I think our tabad ní opportunity ta wà ní a country that is still a little bit lenient. Tí sister yìí náà bá gbé UK visa, a sọ fún yín pé London lòun ti ń pè, kò ní sọ pé Iraq. Ẹ ṣe máa sọ pé ẹni tó pè láti London pé kí ló ṣe ní London àbí kí ló ń ṣe ní UK. So let us be very, ọ̀rọ̀ tó ń dùn àwọn èèyàn. Ìkọ̀tẹ́ni ẹ bá karú comment ẹni sìn, they will have a bit of pé ṣé àwọn wa mọ táwọn ń ṣe ni. Téèyàn tó pè láti Amẹ́ríkà, àṣẹ máa bí wọ́n pé kí ló lọ ṣe l'Amẹ́ríkà. Ẹ mọ̀ fáwọn èèyàn kan pè wá lánàá ní rí program pé ọ̀rẹ́ àwọn kan kò ní ìwé wà l'Amẹ́ríkà. Àwọn ṣe padà lọ sí Nàìjíríà. Ṣèbí torí pé àwọn ní access láti dé Amẹ́ríkà nínú. Ẹ fi pé tí sister wa yìí pẹ̀lú ìtọ́nà òun kọ́ as a chemist, pharmacist ló ti ṣiṣẹ́. Àwọn tó ń dispense oògùn tó máa mọ pa oògùn. Ó ṣiṣẹ́ náà, wọ́n fún ní 10,000 naira. Ó wọ̀ ọ̀kadà níbẹ̀. Wàá tọ́jú ara wọn gẹ́gẹ́ bí obìnrin because obìnrin need a lot láti fi tọ́jú ara ẹ̀. I'm not going into too much details. So ẹ̀ka máa sọ pé jẹ́ orí pé èèyàn kan pè láti Iraq, wọ́n pè láti kí ló ń ṣe níbẹ̀, kí ló ń pè kí ló ń ṣe níbẹ̀. Wọ́n rí visa wọ Amẹ́ríkà ní Amẹ́ríkà fún yàn kan visa. UK wèrè tó dá problem sílẹ̀ wọ̀ fún yín ní visa. I have a lot of my family tí mo fẹ́ kọ́ wọ UK. Tọ́dẹ̀ ti make attempt off wọn ní visa. So tó bá wá ní access láti lọ ìlú mi. Ẹ má jẹ́ ká point finger now. Ẹ yẹ ká máa tẹ̀ wò pé tó yẹ ká wà níbẹ̀ ló yẹ ká máa sọ kò jẹ́ pé kí ló lọ ṣe níbẹ̀. Kí ló mí pé kí ló lọ ṣe níbẹ̀. Ẹni tó lọ síbẹ̀ kò wọ̀n òun náà. Ta ló wù kó lọ wà ní Georgia, mo mọ̀ èèyàn tó wà ní Georgia, mo mọ̀ èèyàn tó wà ní Afghanistan. Kò síbi tí kò sí ọmọ Yorùbá tí mo mọ̀. Because 2 years tí mo gbé kìíní ìdání, ó fún mi ní
inside deep of where all the Yorubas are. Tó bá jẹ́ pé Nàìjíríà ṣiṣẹ́ dáadáa ni irú ìyá yìí tó bá jẹ́ pé wọ́n wà Nàìjíríà ni politician kan bùtẹ̀ níyà àmì ìyá wa náà ni 23 years old wọ́n ti bá wọn sùn wọ́n ti ṣe so many nonsense pẹ̀lú wọn. Àbọ̀rọ̀ mi ò yé yín nísìnyí. So ẹ jẹ́ ká wà very very sensitive. I'm gonna be winding down anytime soon now. If this call comes through, you only have 1 minute and you have to push yourself to get whatever you want to say out quickly. Everyone's okay. And 1 minute. Ó ti bẹ̀rẹ̀ 1 minute ti bẹ̀rẹ̀. Everyone's okay. 1 minute in lọ. Ṣé ẹ mọ̀ yín pé ẹnìkan kọ́là kan nígbà tẹ́ ṣó máa kan lánàá tẹ́ ṣùtàn níbi tán ṣe program yẹn tẹ́ ṣe program lánàá yẹn àwọn most of àwọn tó wà ní UK àwọn ẹlòmíì ti dé UK wọn ò fẹ́ káwọn Nàìjíríà kan dájú kan kúrò nínú iṣẹ́ àwọn náà máa sọ pé àwọn support Yorùbá nation ẹ̀yin wà ní UK ẹ wà comfortable you are living so fine ẹ ṣì ń lo energy fún Yorùbá nation mi ò wá mọ báyìí tó jẹ́ pé àwọn ẹlòmíì tó wà ní diaspora wọn láìkí káwọn èèyàn ṣáà máa jẹyà kó nínú Nàìjíríà ṣé ó wà òkè ṣá mi ò mọ báwọn ẹlòmíì ṣe máa ronú o torí ẹ̀yin ṣiṣẹ́ takuntakun fún Yorùbá nation pé ókè orúkọ yóò ní parẹ́ ní orílẹ̀-èdè Yorùbá pé àwọn ọmọ Yorùbá ló ń ṣiṣẹ́ báyìí àwọn kan wà ní diaspora wọn ní it will not work wọn Nàìjíríà ṣé àwọn pé mo sọ pé bàbá tó ń sọ pé ẹ ṣó lánàá yẹn tó ń sọ pé Nàìjíríà bàbá yẹn bẹ̀rù bí a ó dẹ̀ pé tó o bá sọ tó yẹ kó òun sọ bí a kànìsì á fóun ní 5,000 naira. kó máa di pé wọ́n máa gbé òun. kò yín fún kò ń sọ̀rọ̀ yẹn kànìsì máa polówó tó bá ṣe tán yẹn ó lè fi nǹkan sápò bàbá yẹn tó bá gbé bàbá yẹn gba pension fún ní pension tó ń wá sàkáǹtẹ̀ kí á ló máa sọ pé Yorùbá lòun fẹ́. Ṣẹ́gun mo ní tá a bá ti gba Yorùbá nation competition máa wà tọ́rí pé àwọn Yorùbá ń túnlẹ̀ wọn ṣe ṣé àwọn Haúsá tó bá fẹ́ wá tóun náà bá rí i pé bọ́n ṣe ń ṣe ní Yorùbá land àwọn ti túnlẹ̀ wọn ṣe tó bá mú àwọn náà kán túnlẹ̀ wọn ṣe tó bá dẹ̀wù wọn kán máa jà kán máa para wọn tí Ìgbò náà bá rí i pé àwọn Yorùbá àwọn náà ti ń túnlẹ̀ wọn ṣe tó kí wá ní omi wọn tó sọ máa fẹ́ wà nínú Nàìjíríà fún tó jẹ́ pé à ń túnlẹ̀ wa kò lè pé 10 years tó máa fi tún gbogbo Yorùbá land ṣe kò ní pé ọdún mẹ́wàá torí mo mọ̀ pé tá a gbé dání iṣẹ́ yìí iṣẹ́ gidi ni. ẹ ṣé gan ni thank you so much. mo ti sign petition yẹn àti tìyàwó mi náà mo ti sign. àtẹ̀fẹ́ máa gbọ́ pé àwọn èèyàn ti sign petition ẹ lọ wá àwọn èèyàn mọ́ ni I have to let him go it's somebody I know very well as well. ẹ jẹ́ ká I think I have maybe 1 or 2 more and then I'm gonna say a very good morning. So kò wẹ́n tó wà ní Iraq kò wà ní Iraq wọ́n wà ní Oman wọ́n wà ní Saudi Arabia Saudi táwọn Muslim ń lọ yẹn èyí kàn lọ fún hajj ni ẹ̀gbọ́n sókè ẹ káàárọ̀ iṣẹ́ nìyẹn. mo ní àná tí pásítọ̀ kẹbí ọ̀rọ̀ ń sọ̀rọ̀ it's just that my battery was flat kò sí iná Nàìjíríà ó ká mi lára I want to come because I discussed the thing with him. ẹ máa sọ ètò àníṣe ẹ máa sọ̀rọ̀ lọ nísìnyí I'm sure I can deliver the message that you watch this later. Ìjẹ́ mọ̀ wípé ọmọ Yorùbá ó rule ní Rome. Okay, I didn't know that. You didn't know that? That is, the British were lying to the world since all these years. The only black man that ruled, that is emperor of Rome, is the firstborn of Obatala. Is the one that gave birth to him. His name is Seppo. That is the one that went to England and built the York City. York. He's the one that named that place York. Yes. He's the only black Roman emperor. He's a Yoruba man. They call him Septuagint. Èdè wọn náà fi pè ní Septuagint Seppo Ijan. A lot of people are now excavating research from Egypt, Europe, and Israel. Àṣírí àwọn òyìnbó ti ń tú
So Yorùbá láti mọra wọn wípé a ti ń jọba, a ti ń rúlù àgbáyé ti pẹ́. Now, when they came to West Africa and meet our forefathers here and begin to give them glass, give them wine to collect their people, they know what they are doing. They know that these people are different from other people. And they use our forefathers to build their land because that was what our forefathers did in the ancient time. It is that Septuagint that built that wall round the royal palace. Is the one that named that place York City. The York, that is why they notice us and call us Yoruba. The Yor was this old city where the ancestral father came from in Iraq. When you check the Bible, Abraham also left that place. They say Abraham left the Yor of the Chaldeans. Thank you. Let me not waste your time. Thank you so much. Later, when we are launching all those things, it will be out for people to read. Thank you. Bishop Adesina láti ìlú Èkó. I think there was a call from Nigeria, which I believe, because we went back to Nigeria, because you are part of us as well. Okay, okay, sir. Good morning, sir. Mr. Quick. Good morning, my brother. I'm calling from Lagos. Go ahead, this sir. This is Awa. Go ahead. I want to give you, let me say, an ICAS or something. Okay. I listened about this petitions or stuff. Okay. Most people are not aware of it. Okay. So I'm thinking of a way whereby we can advertise or create the awareness on radio and television. Okay. So I don't know if you have. Do you think that the Nigerian system will allow that? Sorry, I can't hear you. I said, do you think that you need to come out from the one Dano and they're doing the same thing here as well? There's a lot of noise at the background. Do you think that the Nigerian system will allow us to put those kind of adverts into their radio and TV and even the print paper? Apart from where our Punch at Sahara talked about the petition. Do you think so? That's why I'm asking you if it's possible for No, you are in Nigeria now. You are calling me from Lagos now. I'm even far away. You know the terrain. You know the situation. I'm asking you, do you think that they will allow it? Okay. Jericho, my difficult. My difficult. Yeah, my difficult because it's like where can I pay I don't know. Anyhow, even if it's a private one or definitely the government one is not going to take it because definitely it's like what we are doing, the government doesn't like it. Now to talk about trying to put even on Fresh FM, you cannot go on Fresh FM and say hello sign petition. Newscast warning, but it's not like something you can go and do a jingle and put it on that site on those radio stations. That's why we are using what we are using at the moment, while other things are still being worked underneath again, which I don't want to go into too much details. But we will shock them. So people that are not, Mumbo, go ahead. Because yesterday when I was talking about it with my dad, so it was like he supported it. So he started introducing me to some of his friends. But are you also engaging those within your own community? Because it's all about the engagement, whether they agree or not. Are you also, this country good, man. Exactly. I asked for their opinion before signing for them. No. I'm even saying that, in terms of the, awareness of discussion on Yoruba nation, then lead to the petition. Is this something that you engage people or you just try to keep it within yourself and your family as well? No, almost everybody in my compound, they are not calling me petition. Okay, wow, okay. So you've already dragged them into it. And that means that, that's the reaction. I want to say, even if they don't agree, they might still end up coming back to do it. Yeah.
I still did some this morning. How old are you, if I may ask? Because I believe you are part of the youth that we talk about all the time. How old are you? I'm 22 years. 22 years. Are you at the university, or you've already or you're still or you're a graduate? No, I finished my secondary level 3 years ago, so I'm still working to get myself together. Okay, so you have not get into the university at the moment since you left secondary school. Yes. But if a system was working, would you have loved to just go straight, or you probably want to do a technical, which university is not a compulsory. Let me say this to people. You could easily go into a work mode where you'll be trained and be paid, which is something they do here in UK for people like your age group. So would you have loved to, as you complete your secondary school, what was your real intention? If the system was working, not because the system is not working is why you're doing what you're doing now. I love technology. You love what technology? I love technology, Lord. Yeah, because I want to invest a lot of things whereby I just think within my head. Okay. I don't have the resources to do most of the things. So you would have loved to continue straight away to university to learn more if the system was available to support you? Yes. Okay, so I can understand. You don't have to go into what is going on within the family, but I can just try to gain what a lot of our people are going through. That's why I was asking those questions. And very good for you to give us a clear answer to that, and I appreciate that. Let's keep in touch. I believe I've not spoken to you before, but I can see that you're a well-talented person. Yeah, so let's talk after the program again, and I'm sure there will be a lot that we can do together, moving this forward quietly. Nobody even knows that you're there as well. Thank you so much for the call. Thank you so much. I appreciate it. We love you all. I love all the youth at home. Even if you're a member of APC, I love you. I should have gone now, but each time about to survey is like, wait, you don't want me all to go, and I have to be on the radio at 11 o'clock. So, another 1 minute plus. Go ahead. A mute background. There will be a lot of interference. Patrick, I just want to contribute. I've been watching for a long time. Go ahead, sir. Contribution meaning I've tried to contact people in Nigeria, the family, and I'm making sure everybody is signing up. Very good. And I'm going to be sending some people to churches, and I'm going to be paying for their data so that they can be able to sign people directly. Thank you. That's just my contribution for now. Thank you very much. Well, what more can I say? We have a lot of our uncles, aunties. They're doing very well. Financially they're okay. And when you're okay, even in Nigeria, they're doing very well. Well, on politics, but the problem is that the system has not allowed people to grow. So even if nobody cares, people like Lawal that called us, 22 years old, so just go ahead quickly, please. Hello, brother. Lórí nǹkan tí ẹni yẹn sọ lẹ́ẹ̀kan pé wọ́n sọ pé àwọn tó wà ní abroad wọn ò fẹ́ kí ẹlòmíì wá sí ibi iṣẹ́ rí wọ́n pọ̀ bẹ́ẹ̀ ní bíbá ẹ̀. Okay. Reason tó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé ọmọ yìí pé tí a lot of people gbogbo àwọn tó wà ní táwọn máa ń lọ sílé wọ́n máa ń nọ́ọ̀sẹ̀ wọ́n á ní àṣàkì lọ́ba mi ra oúnjẹ lọ́dọ̀ ìyá búkì Kọ́lá aṣọ tí wọ́n gbáṣọ mi lọ́dọ̀ dákínà wọ́n ti mọ̀ pé tí Yorùbá àdìsẹ́ bá ti dé gbogbo yẹn máa stop because oníkálùkù máa níṣẹ́ torí pé àwọn èèyàn oníṣẹ́ lọ́sọ̀ wá ń fọṣọ fún wọn àwọn èèyàn oníṣẹ́ lọ́sọ̀ wá ń gbá bàtà fún wọn àwọn èèyàn oníṣẹ́ lọ́sọ̀ wá ń ṣe everything fún wọn bọ̀ ọmọ ìpè ní Yorùbá ni because nílùú yìí ìlú tó dẹ̀ wá yìí àwọn tó dẹ̀ sọ pé àwọn ò fẹ́ Yorùbá nation ìlú tó wá yìí níbi iṣẹ́ àwọn ọgbọ́n náà máa ń tákù kọ́líìgì wọn jù àwọn náà máa claim right wọn pé ó ń cheat mi irú rubbish wo nìyẹn tó bá dẹ̀ dé Nàìjíríà àwọn dẹ̀ cheat ẹlòmíì lágbára Ọlọ́run tó máa dójú tì èmi náà mo ní wọn rẹpẹtẹ lẹ́gbọ̀n àwọn ẹ̀gbọ́n àwọn àbúrò àwọn ọ̀rẹ́ mo ní wọn rẹpẹtẹ ẹni kèrè wọ́ọ̀dù ní adẹ̀kọ́ rẹ́kọ̀dù wọn lẹ̀ rẹ́kọ̀dù gbogbo wọn wà ń lẹ̀ wọ́n ṣe wáyé oníkálukú gbogbo àwọn táwọn lórí platform àtàwọn táwọn mọ̀ tó bá ti ń súgbó ègé sí ẹ máa kọ rẹ́kọ̀dù wọn lẹ̀ tó bá dìgbà tá a bá débi tá à ń lọ ojú ogun wọn la máa fi wọn sọdà kó má dìgbà máa jáde pé àwọn fẹ́ jẹ ẹ̀rọ kan kò sí ọdún jọ sí ìtọ́ ẹgbẹ́ tó ti support ń gbà yẹn tá a bá ti débẹ̀ òní jẹ àǹfààní ẹ̀ náà ni. Thank you so much. Thank you very much, Jack Olushola. I love you so much, my brother there. We love you as well, my big auntie, all my sisters. Quietly sometimes they'll be forced to call. He has to call because you can tell. People are angry. They have the skills to have transformed their community back home in Nigeria, but they cannot even do it. So Ishegoni Iyawa Bukola Deoshu Baba Okiowo. Thank you so much, Mr. Michael.
Kẹ́hìndé tí bá fún ẹ̀gbọ́n ẹ̀ láyè nísìnyí ó máa sọ oríṣiríṣi ní Italy ni tó bá pè mí gbà mí gan máa ń wò kí n tó gbé kọ́ọ̀lù mi. He gets angry quickly just more than me. A lot of people are angry more than me, and sometimes when I come and you can see the anger. Let me vest that anger out, but I can control it as well. So each time tí bá rí pé mo react is because look at Lawal tó pè mí sí. It's only 22 years old. If he was in UK, Lawal, if you were in UK, oh my God, your potentials will be grabbed by the IT consultant. Right from that, you'll be given everything you want. But Lawal now would love to fix Nigeria as an IT student. But the Nigerian Hausa Fulani bastard is not going to give him opportunity. Lawal's father might not even know anybody. But look at the other people that know themselves. They're all connected. Nigeria is about the connection. Let's get out of this mess. So Lawal and the rest of you, the rest assured, we will break Nigeria on your behalf. Even if it's going to be painful, you will all enjoy it. Just as I have enjoyed living in this country for 20 years. Oh, but I have enjoyed everything that the British citizens are enjoying. Maybe a little bit, might not be there because they are already ahead of me. Because our parents were not teaching slavery and wanted to initiate up front. Let us fight for those kind of youth now that are calling us, our diaspora. Let's do everything to get the 5 million. Even if you have to spend money. British spent £100 million for adverts. We must continue to spend. Energy làwa náà ń lò. Energy kan làwa náà ń lò lójoojúmọ́ ẹ̀. Energy kan là ń lò. So ẹ má yẹ kí àwọn kan máa fúlù yín pé need owó. We must continue to spend. Tí màá sọ pé I need owó tí bá kọ̀ dákẹ́ is because tí bá sọ pé I need owó kò sí kankan tí bá bá ń lẹ́ anybody. Mo sọ pé mi ò ṣe blogger. Tí bá sì sọ pé mo need owó ẹni tó bá fẹ́ dá ẹni tó bá fẹ́ dá kọ́ má dá. Àwọn kan wà ní Kenya nísìnyí bí ṣe ń sọ̀rọ̀ nísìnyí wọ́n ti get stuck. We are all displaced all over the world. Wọ́n fi fóònù lé mi kiri látànù. Mo ní mọ̀ lọ́wọ́ wọ́n fi fóònù lé mi kiri just to support. Mélòó la fi máa ṣe? Àwárí Tinubu ló ń donate 1 billion fún Lagos State University àbí ibo ló ń donate owó sí. Wicked bastard. Ẹ lajú yín kalẹ̀ this time around ẹ̀ tẹ̀ wà nílé. Shine your eyes. They are all evil. Ìyàwó Buhari ń gbé ní Dubai. Do you understand what that means? Mẹ́kí Làtíkù fẹ́ ṣe. Ẹ mọ̀ pé port Làtíkù ti jí gbogbo owó. Ó tún wá lọ ṣe vice president. Lábẹ́ Ọbásanjọ́ ṣe ń ṣe tiẹ̀. Àtíkù náà ṣe tiẹ̀ nísàlẹ̀. They killed the whole system that should have worked. Wọ́n jáde ní San Fẹ́ra fix Nigeria. Peter Obi fẹ́ fix Nigeria. Délé mọ̀ iṣẹ́ tẹ̀ máa tẹ̀ ń pa mí lẹ́rìn. Ìyẹn tún lọ bá gún mi. Ó mọ̀ mí dáadáa gbogbo ọlọ́mọ mi. So ẹ̀yin tẹ́ wà nílé, right? Ẹ máa ṣe lábẹ́lẹ̀, ẹ máa bá àwọn èèyàn sọ̀rọ̀, ẹ máa whisper sí wọn létí. Ṣé o ti gbọ́ Kóìkì? Ṣé o ti gbọ́ Kóìkì? Lọ gbọ́ Kóìkì wèrè. Ẹ̀yin máa sọ pé wèrè ni mí, ẹ máa sọ bẹ́ẹ̀. Bàbá yẹn ya wèrè gan-an. Tó bá lọ wo program ẹ̀, but a mọ̀ pé kò ń ṣe wèrè. Because èmi nìkan mo lè sọ òtítọ́ fún yín. Ṣé wọn kí bá lóyè ò lè sọ òtítọ́ ni mo sọ fún yín? Ọ̀rẹ́ mi gidi ni mo ní nọ́mbẹ̀ lọ́wọ́. Ó lè máa wò mí báyìí. Because ó ti wà nínú system tí kò lè sọ. Tí ṣe wọn kí bá lóyè bá wà ní UK nísìn, ó lè sọ. Kí ni Jídé bàbá oníkùn bẹ̀m̀bẹ̀mù yẹn? Kí ló fẹ́ sọ? Wá jókòó síbi wá máa sọ nonsense. Everybody knows the problem. We are not one. We can never be one. It's as simple as that. Yoruba and Igbo is not one. Hausa and Yoruba, we are not one. Ẹ má yẹ kó campaign fún yín pé election ló máa solve problem. Ẹni tó ń bèrè link yẹn bá wa tètè ju link sẹ́ni yẹn. Ẹni tẹ́ bá ti ń rí tó bá ti ń bèrè link. Ẹni yẹn ṣẹ̀ darapọ̀ mọ́ wa ni. Ó ṣẹ̀ bá wa kúnjọ ni. Wọ́n ò mọ̀ ní pẹ̀tẹ́lẹ̀. Ẹ fún wọn ní link yẹn. Yorùbá máa lọ, a máa dá dúró. Lágbára Ọlọ́run. Kò sí nǹkan tó máa dá dúró. Nítorí pé Ọlọ́run bá mọ̀ pé ti tẹ̀jẹ̀ sílẹ̀. Ẹ̀yin politicians. Ẹ ti tẹ̀jẹ̀ sílẹ̀. Ẹ̀jẹ̀ yẹn ti pọ̀ jù. Ẹ̀jẹ̀ tó wà nínú Nàìjíríà ti pọ̀ jù kò ṣe máa a lè gbé òṣùwọ̀n ẹ̀jẹ̀ tó wà nínú Nàìjíríà. A lè gbé. Èèyàn kan náà Aisha Buhari they are divorced. Okay, Aisha ti ń jẹ pòrérò níbò mí nìyẹn. Àtẹ̀mọ́ tó wà nínú okun ẹ̀ bí oyún ló wà ń bẹ́ẹ̀ ni bí ó sick ni ẹ̀rí pé ó faṣọ bò báyìí. Ìtẹ̀ bá ń bò gbogbo yín pátápátá ẹ máa bo ẹ̀ tẹ́ ń gbé káàkiri tẹ́ ń pè ní Buhari. So
you know, ẹ ṣe gan ni ẹ̀gbọ́n mi Victor yẹn pilot ni wọ́n UK ń bẹ̀ lọ́wọ́ àmì sí pilot all over the world àwọn ẹ̀gbọ́n tí bá sọ pé àwọn ẹ̀gbọ́n mi inú máa ń bí wọn ní because they wanted to come and invest and bring ẹmọ tó ń pè pé kí wọ́n gbé investors wá sí Nàìjíríà even o lè gbé investor tó yẹ pé nǹkan báyìí lásán èèyàn kan ní she's pregnant ta ló wà fún lóyún báyìí torí Ọlọ́run ta ló fún ìbò ààrẹ lóyún. People want to bring investors to Nigeria. People wanted to make Nigeria work. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bínú sí Nigerians they wanted to make Nigeria work. Wọ́n fẹ́ ní kankan ṣe pẹ̀lú politics. But tó bá dé kò ní sìn tó bá lọ bá wọn ní ministry pé àfi wá ṣe nǹkan kan. Èmi sọ fún yín pé younger sister mi tó last born wa ó relocate lọ sí Nigeria to live there for 2 years. Masters lórí ní bíbá. Psychology lórí. Kí ló kàn fi ṣe láti kàn support the Lagos state system for 2 years ó sá padà ní ẹ̀rí ibi tíyàn relocate tó mú ọmọ ẹ̀dá ní lọ relocation younger sister mi ọ̀rẹ́ ẹ̀ 5 ló relocate kúrò nílùú yìí àwọn ọmọ tá a máa pè lọ́mọ ó wà shock pé ọmọ tó ń pè ní ọmọ ìlú òyìnbó. Maybe this is with the last caller tó bá wọlé. So ẹ fọkàn balẹ̀ ilẹ̀ Yorùbá ti dúró àwa ni ká lọ wá 5 million Macedonia is only 2 million and we will get it. Ẹ̀yin tẹ́ ń béèrè pé Bọ́lá dé nísìn ẹ má worry níbi tá dé. If we get 10 million tó pọ̀ jù ni. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan sí. I know I was a little bit up there this morning but like I said don't be angry. Tó bá jẹ́ pé bá ṣe ń sọ lẹ̀ like ẹ má worry. Ìtẹ́ bá like níbẹ̀ ẹ mú nínú ẹ̀. Orúkọ mi ò ní yí padà láṣẹ Èdùmàrè. Orúkọ yẹn á ṣì máa wà náà ni ẹ máa rántí ẹ forever ni pé bọ̀bọ́ yẹn náà gbìyànjú ilẹ̀ Yorùbá ti dúró òun ló wà níbẹ̀ yẹn self determination indigenous people yẹn mú bá ṣe báyìí ni indigenous peoples Yorùbá àwa ló ń pè ní indigenous have the right to self determination by the virtue of that right they are freely determine their political status freely pursue their own economy, social, cultural development. Don't let anybody fool you. Kì í ṣe mo ń gbọ́ bọ̀bọ̀ Arise TV yẹn lánàá tí ẹ̀gbọ́n mi tí ó wà ní Manchester send the link ẹ̀ sí mi. Ẹ bá send link sí mi máa wo àwọn videos yẹn but the new number ẹ má send ẹ má add it. It's just for call. Mr. Koiki afẹ́ yín sọ̀rọ̀ nǹkan kan ṣe rí old number tó wà lókè yẹn tó jẹ́ 979 ẹ má send gbogbo ẹ̀ síbẹ̀. The only time tí mo lè rí kan ni pé màá pa internet màá kà and then I'll respond. Only what delay. I have about over 2,400 messages on it as I speak right now, or thereabout. 2,251. Only take time. I will read the message, I will see it, and I will respond. Ẹlòmíì máa wonder wọ́n sì tóun ti send láti ní March 11 bọ̀bọ̀ iṣẹ́ rí ìgbà tí mo rí nìyẹn. I don't mọ̀ fojú pa anybody rẹ̀. Gbogbo yín náà lẹ ní value. Gbogbo wa náà la ní value. So value wa kẹ̀rẹ́ Ọlọ́run ní jẹ́ kó já sí ibi tí a fẹ́ gbogbo alamadélẹ̀ lérí yẹn lágbára Ọlọ́run àwọn tó bá ní àní débẹ̀ mi ò ní kó má débẹ̀ bọ̀ kí Ọlọ́run Elédùmarè kó ṣe wọ́n bí Nàìjíríà ṣe ń ṣe gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nínú Nàìjíríà tí kọ́ọ̀rì bá wọlé àwọn á jẹ́ the last one I have definitely if not kó má yẹ pé wọ́n ti sùn padà ọ̀dọ̀ America or Canada is ringing but they are not picking it and then tibati cut that means it is the final one. All right, that's it. Ó tún di ọ̀sán. I will be back again later on in the afternoon. The strength is there. Last week I was completely down because of some cold, but now atẹ́gùn ti àti padà sí energy wa. Mo kí gbogbo alẹ́ nǹkan sí ẹ fọkàn balẹ̀ ẹ lọ sign petition ká fún wọn ní 5 million. Yeah, àníwájà a máa jà ètò ẹ̀ka kọ́kọ́rí petition yẹn. So thank you so much every one of you. Without spending money, we ain't going anywhere. Jerry, bless you, Koiki. Thank you, Jacolushola. From the Instagram, quietly on the MixLR. I have about 3 people. They are listening there. They can't see me, but they can listen. I love you all. I appreciate you. I don't hate anybody. I don't hate Tinubu, but I just don't want him to be taking us to Nigeria for another 8 years, even if he's going to do it. That's all. We've done Nigeria enough. Let's leave Nigeria for something else. Have a very good morning, good afternoon, good day. Ilẹ̀ Yorùbá ti dúró. We will get there, and we're already in that process. We have the right.
Don't let anybody deceive you that we don't have the one. And on that note, I say bye for now. Enjoy this last music, well, not music, this intro. And then we will then say, I'll be back again. Poultry business. Wow. Do you understand that? Oh, they say poultry to ban 24 hours enough. Iná need and when the need. One need iná láti wà. Kó tó ṣe poultry business. Òfin náà mi, wà kọ́kọ́ lọ gba visa lọ́wọ́ UK. Tó bá ti ń dé embassy báyìí, tó fún ẹ ní visa, tó ra ticket, kò sọ fún mi pé Koiki, mo ń bọ̀ wá bẹ́ẹ̀, màá pàdé ní airport wà láì. Màá fẹ́ ṣe ṣégè fún èmi náà pàdé ilẹ̀. Sórí tó bá máa rí mi báyìí, ó máa hug mi ni pé ẹkùn ni yẹ́ bọ̀bọ̀ yìí. So bí UK ṣe rí lélẹ́yìn, mo rò pé immigration máa nà mí lẹ́gbàá ni wọ́n náà yan. Òyìnbó á máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ báyìí with due respect. Inú àwa máa dùn, àjọ máa fún wọn lépè àwọn politician yẹn. Ṣẹ́rẹ́ politician tẹ́ ń yọ wọlé, mo ì tí mọ̀ bí tẹ́ wà ní o. But etí mi ń gbọ́ pé àwọn kan rán yọ wọlé Koiki, ó ti sá lọ padà. Àwọn bá sọ, èyí tẹ́ bá ti gbọ́ tó bá ti dé, ẹ sọ fún mi ibi tó bá wà. Ilé kan ló dé sí ni màá wà níwájú ilé yẹn, màá jágbe mọ́ ẹ. Èmi ò ní kanlẹ̀kùn nílé yẹn. Hòtẹ́ẹ̀lì ló dé sí ni màá jágbe mọ́ ẹ. Ìtorí ẹlòmíì aláṣẹ́wó ló wá ṣe ní bíbà. Àwọn ìyá kan wà tó yẹ pé àwọn ló ń bá wọn sùn ní UK bíbà. Tó ń gbowó lọ́wọ́ wọn £500, £1,000. Àwọn ló ń ṣe wọ́n pé politician Nàìjíríà ń sanwó lé fáwọn ìyá wèrè kan nílùú yìí. Àwọn ìyá yẹn wọ́n wà báyìí, wọ́n wò mí báyìí. Àwọn ọmọ àkẹ́ ní mí. Gbogbo yín ni mò ń bọ̀ wá dì pẹ̀lú. Ẹ̀yin tẹ́ ń support APC, PDP, tẹ́ ń wò mí báyìí. Àjọ ń wòra wa báyìí. Àjọ ń fìgò wòra wa báyìí. Ó ń dé sí mi létí. But díẹ̀ ló kù. Bye for now. Mo rí ń bẹ̀, ìyàwó Grace Senior. Have a very good morning. Àsìkò náà ti dé, kò sì ní pẹ́ mọ́. Tí wọn yóò máa sọ fún wa kí àtọwọ́bọ ìwé Yorùbá fẹ́ dá dúró, èyí ń referendum ni wọ́n ń pè é. Gbogbo ọmọ Yorùbá ni yóò tọwọ́bọ ìwé Yorùbá ń fẹ́ òmìnira. Ohun tí àwọn tí à ń wí yìí fẹ́ gbọ́ ni wípé àwọn ọmọ Yorùbá tó fẹ́ kúrò lóko ẹrú ni wọ́n yóò tọwọ́bọ ìwé náà. Mo rọ gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi wípé tí a bá ti bẹ̀rẹ̀ referendum, gbogbo ọmọ Yorùbá ni kó tọwọ́bọ ìwé ìdádúró Yorùbá. Mo fi Elédùmarè ṣẹ̀rí, Yorùbá kò ní ja ogun. Àwọn ògo Yorùbá yóò jí dìde padà sípò. Ẹ kúrò nínú ọ̀jẹ̀lú ọmọ Yorùbá, ilé yá o. Ẹ̀yin rẹ́bẹ̀njẹ́ ọmọ Yorùbá tí ẹ sọ pé oko ẹrú Nàìjíríà ló wù yín, ẹ ṣe làákàyè tí ẹ ń jẹ́ kí àwọn olóṣèlú Yorùbá máa forí yín gba pààrọ̀ lọ́dọ̀ ìjọba arúmọjẹ Nàìjíríà. Ẹ gbọ́ mi ná, ká kàwé, ká má ríṣẹ́, ìfipábánisùn, ìjínigbé, ìpànìyàn, gbígba owó ìtanràn, ìfi màálù ìjẹnilóko owó gbọ́múlé láńtà. Hápà ọmọ Yorùbá ẹ jí kúrò nínú èdè tí ìsopọ̀ Nàìjíríà kó wa sí. Ẹ jí kúrò nínú èdè tí àwọn olóṣèlú fi ń tàn yín. Ẹ jẹ́ kí a jọ sowọ́pọ̀ ká fi ìmọ̀ ṣọ̀kan kúrò nínú oko ẹrú Nàìjíríà. Ṣé ẹ̀yin olóṣèlú Yorùbá fẹ́ sọ Yorùbá dẹrú ní ilẹ̀ wa ni? Ṣé ẹ fẹ́ kí Yorùbá náà tún dàbí Haúsá ní ilẹ̀ ní wọn? Ètò àti ìfẹ́ Uthman Dan Fodio náà ló sì wà lọ́wọ́ tí ìjọba Nàìjíríà tó ń gbèrò àti mú wá sí ìmúṣẹ pé kí gbogbo ilẹ̀ Nàìjíríà jẹ́ tàwọn. Ṣé àwọn mẹ́yà tí aláwọ̀ tí ì mọ pariwo bẹ́ẹ̀? Ẹ̀yin ọmọ Yorùbá ẹ dìde ẹ ronú. Ẹ jẹ́ kí a jọ fọwọ́sowọ́pọ̀ ká jọ dé ilẹ̀ ògo wa. Nígbà tí àwọn Fúlàní gba ilẹ̀ àti ìlú àwọn Haúsá tán, ni wọ́n bá fi ara wọn jẹ olórí ìlú gbogbo. Àwọn ọmọ àti olùtẹ̀lé Dan Fodio ló sì ń lo ìgbàdòní ní ilẹ̀ Àrẹwà àti Nàìjíríà lápapọ̀. Láṣẹ ń ké tantan pé ilé tiwa ti tó lọ, àwa ń lọ. Ogun ti yí Yorùbá po. Ẹ̀yin gómìnà, chairman orí adé gbogbo, ẹ ò sì fúnra. Ewu ń bẹ nínú igbó Yorùbá gbogbo. Bẹ́ẹ̀ ni àwọn ọlọ́kadà tí ń bẹ ládùúgbò yín, irinṣẹ́ ogun ni wọ́n. Àwọn ṣúṣàìnà ń kọ́, irinṣẹ́ ogun ni wọ́n. Àwọn mẹ̀gáàdì yín gbogbo ọmọ Yorùbá, irinṣẹ́ ogun ni wọ́n. Bí 20 ọdún sẹ́yìn ni mo ti ń ké tantan fún Yorùbá. Ẹ̀yin ẹ lọ ra àwọn rẹ́kọ̀dù mi gbogbo. Orísun Yorùbá, ìkíní ìkejì, ìtànlú Ìlọrin, ìbínú Odùduwà, láti ẹnu Ìdòwú Adékọ̀gà Babárúmi. Yorùbá yóò ní orílẹ̀-èdè tuntun. Kódà yẹ̀kínì kan kò lè yẹ̀. Mo kí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ọkọ̀ Dídéolú. Mo kí Moshood Kásìmáwò Ọláwálé Abíọ́lá. Mo kí Cicero ti ìlú Ẹ̀sà Òkè, Ọ̀nkú Bọ́lá Ìgè. Mo kí ọmọ wọn ní Oǹdó Ẹ̀gì, Àbígání ọmọ Fáwàìmí. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, àsìkò náà ti dé. Yorùbá ọlọ́pọlọ pípé, ọ̀mọ̀wé ń bẹ, àgbẹ̀ ń bẹ, iṣẹ́ ọnà ń bẹ, kákó ni mọ́ra
Kápọ́nilé káyéni sí. Ká sọ̀rọ̀ tútù tó yọbi lápò. Òwe ìbáwí. Òwe ìkìlọ̀. Òwe ìwúrí. Lọ́rọ̀ bá sọnù. Òwe là fi wá. Àkàlò èdè ń kọ́. Ibi gíga. Ibi gíga gíga lọ́kọ̀ Yorùbá yóò máa lọ. Ibi gíga gíga lẹ́tí máa rọ́mọ Yorùbá. Ibi gíga gíga lẹ́tí máa rọ́mọ tuntun wá. Ẹ ò bèrè wá lẹ́lẹ́ ẹ̀jẹ̀, ẹ ò bèrè wá lẹ́yìn. Ibi gíga lọ́kọ̀ Yorùbá yóò máa lọ. Adéwálé fún wa ibi gíga dàmbọ́jọ́ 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 ibi gíga dàmbọ́sù. Bẹ́ẹ̀ ni o. Iwájú iwájú lójúkun ń gbé. Òkè níjọ́. Òkè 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 lẹ́yìn fún òkè. See
you.